July 2023. I'll bring the privilege of Dr. Chief Sunday Igboho tí gbogbo èèyàn mọ̀ sí Igboho ṣá kí wọ́n bá gbogbo wa sọ̀rọ̀ ní gbogbo bí tí streaming yìí ti ń lọ káàkiri ní gbogbo platform. Olóyè ilẹ̀ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ nísìnyí wọ́n ń gbọ́ yìí káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run ọba tó láyé tó lọ́run ọba tí ó dá wa sí mo lẹ́nu àkótópẹ́ lọ́wọ́ gbogbo bàbá mi ẹ̀yìn mọ́mọ́ mi látòrí bàbá bá jáde pé bàbá dáadáa lálùbárẹ́ta fọlọ́ ń jẹ́ mi yóò kún bàbá ayélujára wọ́n fi kí gbogbo ẹ̀yin bàbá pátápátá ẹ wà lórí programme yìí àtẹ̀yìn mọ́mọ́ mi pátápátá àtẹ̀yìn mídíà pátápátá àtẹ̀yìn àǹtí mi àtẹ̀yìn brọ́dà mi mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé pátápátá àtọmọdé àtàgbà mo kí pé ẹkú àdúró tì mí ọlọ́ọ̀bá tó láyé tó lọ́rùn lọ́ọ̀bá mi dúró tì tọmọtọmọ orí mi wú inú mi dùn ẹ̀tẹ̀ jẹ́ kí ọkàn mi balẹ̀ pé mo lọ́lọ́run mo dẹ̀ ní gbogbo ọmọ. mo lọ́lọ́run mo dẹ̀ ní gbogbo ọmọ Yorùbá ẹ̀jẹ̀ tí mo ṣe mi ò kábàámọ̀ mo sì nǹkan ṣe inú mi dùn gan ayọ̀ mi kún lọ́pọ̀lọpọ̀ ní pé ọ̀hún tẹ̀ sí ó wú mi lórí ó dọ̀ mí lójú kan pé ayé ṣe gbógun tọ́ta gbógun wọ́n ń wá gbogbo ọ̀nà kí àwọn sáà gbógun tí nǹkan bá ń ṣe pọ̀ ń kí mi láyà pé kí n fọkàn mi balẹ̀ Ọlọ́run bẹ lẹ́yìn ẹ̀ sì wà lẹ́yìn mi Ọlọ́run bá tó wà láyé tó lọ́run kò ní padà lẹ́yìn tọmọtọmọ kò ní padà lẹ́yìn tí Ọlọ́run nítorí mo mọ̀ pé wọ́n sọ ọmọ olóòkú bẹ́ẹ̀ ní àní símọ́ ya mo pé Yorùbá máa bọ́ gbogbo ẹrú láti Ọlọ́run nígbà tó ń bá ṣe tí bàbá wa bàbá bá ń jẹ́ àtúntò àtàwọn bàbá tí wọ́n wà lẹ́yìn wa tí wọ́n bá ń na fúláàgì Yorùbá nìṣàn lókè pé akókòlò Ọlọ́run tó fún wa lórí ìdí wa wọn ò ní wẹ́ẹ̀nì kọ̀ọ̀kan wa láti Ọlọ́run wọ́n ṣe pé mo fi kí Ọlọ́run mo fi tọrọ àforíjì fún àwọn bírọ́dà mi bàbá táyà àti ọmọ mi ayéjì pé kí Ọlọ́run bá tó láyé lọ́lọ́run tó bá mi ṣàforíjì fún wọn àti Ọlọ́run wọn fẹ́ gbogbo nǹkan tó yẹ fún ṣe láyé lórílẹ̀‐èdè Yorùbá tán orí ṣe Ọlọ́run bá tó láyé lọ́lọ́run tó bá ń fún àwọn ọmọ wọn àwọn ìyàwó wọn ṣe wọ́n sì dùn bẹ́ẹ̀ lọ. mo tọrọ fún àwọn tí wọ́n kó lọ́nu ilé náà láwọn tó dúró ṣinṣin wọn yẹsẹ̀ Ọlọ́run bá tó láyé lọ́lọ́run ní padà lẹ́yìn tó náà bí àìjẹ́ pé fún wọn láwọn tó dúró tó ètò tọkàntọkàn wọn fi di àyẹ wọn sì dúró tì sínú àwọn padà wọn ní jẹ́ alájẹgbé pátápátá gbogbo ẹgbẹ́ lọ́gbà ètò ìdí máa ní mọ dá ẹgbẹ́ mélòó mo fẹ́ dárúkọ gbogbo ọmọ Yorùbá àtọkùnrin àtọkùnrin tó náwó lé mi lórí láti lé dóko ó mà nà bọ̀ tẹ náwó tẹ náírà tẹ sí wàhálà tẹ jẹ kó rẹ tẹ jẹ kí n mọ̀ pé mo lọ́lọ́run mo sì léyìn ẹsẹ̀ ẹ ń bẹ lẹ́yìn àlọ́lọ́run rẹ padà lẹ́yìn gbogbo yìí Ọlọ́run pé nígbà táyé dúró tì mí èmi náà dúró ṣinṣin kì í dalẹ̀ gbogbo mi bá láyé mo dúró ẹsẹ̀ lóye mo gbà pé ní káàmì lọ débi tá a lọ bí ibi yẹsẹ̀ bí ẹni dalẹ̀ yìí láṣẹ Ọlọ́run ẹsẹ̀ mo sọ Ọlọ́run padà lẹ́yìn. Thank you. Yes. Thank you. Yes. Thank you. Ọgbọ́n sínú ẹ̀ẹ́dẹ́jà tó dàbí pé ikú fẹ́ dé àní agbára nǹkan tó máa gbé kúrò ń bẹ̀ àní agbára fẹ́ yìí àní gbogbo nǹkan wọ̀nyẹn. Ṣé ìjọ kan ò ní dé? Èyí àwa máa ń béèrè lọ́wọ́ bàbá wa tá jẹ́ ọ̀mọ̀wé tá a wà náà yàrá yẹn tá máa wà bàbá níyà ní ọ́fíìsì ni. Bàbá ṣé gbàtó bá yá ìjọ kan gbogbo kí wọ́n yẹn sọnù àwọn Yorùbá àní ní wọn má bàbá lóní ìjọ yẹn ò ní dé o. Because kì í ṣe èèyàn kan àbí méjì ní Olódùmarè fún ìjọ tó fọ́ọ̀lù fún wa gbogbo ẹ̀yà Yorùbá ló fún as an entity as a group. So ó wà lára wa láyé as long as Yorùbá nation bá wà lórílẹ̀‐èdè ayé agbára yẹn máa wà lọ́wọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ mìíràn tó jẹ́ pé àbí pé a fẹ́ gbàgbé ọmọ mìíràn sùn ọmọ tí ò tí
tiẹ̀ mọ kankan á sùn wá olódùmọ̀ rẹ̀ wá fi hàn á di tiẹ̀ tó bá jẹ́ àárọ̀ tó bá ṣe àgbà á jẹ́. That's our heritage before God. So heritage yẹn continue. Agbára yẹn continue. Nígbà tí a bá ní country wa ayé wonder wípé ó làwọn ará bíi ti wà. And all these modern times àgbúrò wọn tó jáwọn ló dẹ̀ wá lead lọ́tún lọ́sì báyìí. It will happen. It will happen. Ọmọ mi títí Abáyádé kò kó àwọn akẹ́lẹ́kà tí mo kọ́ ọ́ jọ wá dàbí ìwé kékeré. Òun pẹ̀ káàkiri báyìí. Afẹ́kẹ́ lọ wò ó kàtúyà tó wà nù ẹ̀ kàtà wa Yorùbá máa ṣe báyìí máa sọ ìlú wa ní ìlú àrà mọ̀ta lágbára gbogbo rẹ̀ lágbára Ọlọ́run tó dá wa. Ìjọba òkè gbogbo yẹn Sunday òkèlè o Sunday mi lógún kẹlẹ́ o. Daddy, what were me telling them? I saw you one boy inside. Okay, pẹ̀lẹ́ ológun Yorùbá. Ọlọ́run dá pé kó wá yẹ Yorùbá sí ni. Òun yẹ Yorùbá sí lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run adé yẹ ìwọ náà sí tọmọtọmọ láíláí. Bẹ́ẹ̀ wọ ọmọ mi, òkú iṣẹ́ náà ò dé ìta òkú díẹ̀ kó parí o. Èmi ń fọwọ́ sọ̀yà fún àwọn ọmọ Yorùbá bí òkú ìjọ Ọlọ́run kì í ṣe pé mo lè sọ pé ìjọ báyìí ló máa ṣẹlẹ̀. But mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà a máa ní country tiwa lọ́tọ̀. And then gbogbo àwa jókòó oríṣiríṣi àrà tí a bá lè dá development and progress and prosperity àwa máa ṣe àwa máa ya ayé lẹ́nu. Ọlọ́run á fún wa ṣe Ọlọ́run tiẹ̀ ti fún wa ṣe Ọlọ́run á bá wa ṣe òpin kó bọ́ sọ́wọ́ wa máa yọ. Ẹ kú iṣẹ́ o. Ok ọmọ mi títí ó kú iṣẹ́ o. I should say, Ok o. Dára pẹ̀lú ọmọ mi mo ní èdè tó tún wá wé lálẹ́ yóò wà gà. bẹ́ẹ̀ ni òòṣà ló sọ mí dì bẹ́ẹ̀ dádì mi. Ó dàbí owó Ẹ máa pọ̀ sí gbogbo ẹ̀ officers ti ISDM mo kì í yé o. Officers ẹ̀ gbogbo organization mo kì í yé o. Gbogbo àwọn officers náà. Ọjọ́ òní ọjọ́ tó lágbẹ̀rẹ̀ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá dàda. Orí ni ọmọ Adéyẹmọ ọba ti kú ọ̀tá ìbáyọ̀ ọ́. Wọ́n ní alákọ̀ọ́rí ọmọ ti lọ. Wò ó èyí tí wọ́n rò yí ẹ̀ tó lówó ọba ńlọ kúkú sẹ́. Sunday máa Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọ̀já máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkúri. Tó ọba ti tàbí wèrè mọ́tò òní ó tó pé ń kọ́ kí lọ mẹ́wàá láàrin àwọn ọmọ adarí mú gan. Tàbí tó ọba ti dàbí kí ọmọ láàrin ìgbẹ́ kí lọ máa ṣẹ̀dá òfin irọ́. Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́ ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ ò ìwọ náà fọ́ Olódùmarè ọba ní kí ọlá lùdẹ. Ẹ̀sìn wọn dúpẹ́ o. Sunday o. Jáwé máa gbọ́ ó ti gbogbo ọmọ Adéyẹmọ ó dé wọn mọ́lẹ̀ pákápáká wọn ò lè mí mọ́ ó ti kó wọn láyà jẹ́ kó lè sókè wọ́n ṣẹ̀rù bà wọ́n ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́ ó ti fi òkúdú lápọ̀ ìgbà òru ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ tó pọ̀ wọ́n bá tiẹ̀ ọmọ ọpọlọ ogun ọmọ àlè ìwọ náà bí bàbá dojú dé àsìkò bí ọba ṣe sí ẹja fọ kí ni bẹ nínú ọ̀gán ọmọ Adéyẹmọ ti dún mọ̀wúrú bí ọ̀pá ni kò pani bí ọba ní pani kó yé dún mọ̀wúrú. Sunday ọmọ Adéyẹmọ ó ti di bí àlọ́ yìí yé ẹjẹ́ ọgbẹ́ mú ewé kókò tó bá lè bí ọmọ bẹ́ẹ̀ tó bá fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà gbèrègbèrè sàǹgọ́rọ̀ máa fọ́ ẹni bá wọ bẹ́ẹ̀ ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà
ọmọ Yorùbá àtàtà ọmọ ọkọ ní ọ̀hún ṣeun bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe ìwọ lọ́pàá gàmbàrí nípa ìsìn Sunday ọmọ Adéyẹmọ ọ̀pá gàmbàrí nípa ìsìn ọ̀pá fúlàní náà ọ̀pá tó ya onítọ̀ ọmọ ẹ̀kọ́ wà fún wa. Jáde gbòòrò sà ọ̀pẹ̀lẹ̀ àbábà rẹ lọ òrò ọmọ kẹlá mo lẹ́nílé mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajá tó yẹn lẹ́yìn nígbà àbábà rẹ mo dé gbọ́dọ̀ àárín òde wọ́n di méjì tìbá rẹ̀ àná mo di méjì tìbá rẹ̀ àgàdà ó di méjì tìbá rẹ̀ gbẹ̀dínlógún ó kan ilà àárọ̀ bẹ́ẹ̀ ní gbogbo ilé ìwọ àgàdà nínú bí àwọn àrí ọmọ gbọ́dọ̀ olóko ilé ìṣòwò akọ̀ṣẹ́ olóko ilé sí ìgbàlẹ̀ ọmọ Adéyẹmọ Sunday òkú sàmà ogun ní nánilógún ogun ló nílé àárọ̀ ògùn ni wọ́n fi jagun tẹ́wọ́n jẹ́ bóògùn wọ̀nyí ẹjẹ́ nira wọn ló kù ná Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà ló ní ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni máa wá gbọ́ o àṣẹ ìlànà lọ́dúnmọ́lẹ̀ ni wọ́n máa lò ọmọ Adéyẹmọ dákun mọ́lù àwọn oníṣẹ́ ẹ̀tọ́ kálukú mọ́ fi dùn wọ́n orí kálukú ló gbé dépò tó dùn wọ́n máa gbọ́ o gbogbo ọmọ Yorùbá tàtà ẹ̀ sábà lóye ẹja fọwọ́pọ̀ àgbẹ̀ ẹni tó wá fi sẹ́ àgbẹ̀ lárugẹ gidi ni ẹni méjì wọ̀ wọn ò dùn ẹjọ́ òrodò lọ sí ibà méjì kó o ẹni tó wá fi sẹ́rán ọ̀gàtọ̀ sí ẹni tó fi ara wọn Sunday ọmọ Adéyẹmọ ìpàdé tiwa akọni tiwa akọni jagunjagun ọkùnrin tààrà gbọdọ̀kẹ́lẹ́ ọmọ Adéyẹmọ wọn máa gbọ́n fẹ́ sàgbà kan fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ àná wọn síra wọn wọ́n ní kàkọ́ máa sọ ìdúkú dànù ìmọ̀jọ́ ayọ́jẹ pọ̀ ní kú lọ́wọ́ ọmọ gbá kẹ́kẹ́rẹ́ tó kẹ́kọ̀ọ́ ìdáhùn ilé ọmọ gbẹ̀yìn agbẹ̀dẹ oṣù pẹ̀tàrí òní kúrò olùkọ́ tẹ̀ máa gbọ́ àwọn abábá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn àmọ́ fọwọ́ tí ọ̀gẹ̀gẹ̀ ni àwọn alágbá jagunjagun tí wọ́n ní jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọn mọ fi ọtí ọ̀gẹ̀gẹ̀ ni Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàgbẹ́tìlẹ̀ ẹ̀fọ́fọ̀fẹ́ nánàfọ́fúnná òun náà lẹ́rú ọmọdé kò ní ìjọba aborílá aborí kòkó alùpùpù àbúrò òkèdè gbé ẹgbẹ́ kúkúrú olè jẹ sàbó. máa gbọ́ lọ́sẹ̀ tó máa dé ẹ̀rọ nígbà sàbọ̀ tí wọ́n gùn láyà wáyé náà ọmọ Adéyẹmọ Ìgbòho sáńpọ̀ ló ti rí gbẹ̀tugbẹ̀tu tiẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ lárúkọ lọ́nù kọlọ̀ rẹ̀ jó ògùn láyà ọ̀sẹ̀ pọ̀ yẹn rí kẹ́ni máa ń dé bàbá rẹ lọ òrùka bàbá kẹ́ni máa ń dé bàbá rẹ lọ alárúgbó parúgbó Sunday ọmọ Adéyẹmọ ní oṣù olùkọ́ òde gbangba Sunday ọmọ Adéyẹmọ ó ti di gbogbo ọdún ó ti wà lókè ẹni bá ní ọjà kọ́kọ́ máa kú ni máa gbọ́ o tó orí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́ orí ní gbogbo fúrufúru labalábá tí wọ́n ń dìbò lẹ́kùn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà orí bí wọ́n ti ń wọṣọ àkísà máa gbọ́ o jẹ́ gbogbo ọmọ Yorùbá àtàtà bá lóye akọ́dà ayé ọgbọ́n ọmọ Adéyẹmọ ní ẹja fọwọ́tì yìí bẹ̀bí tó lápẹ̀rẹ̀ ẹja fọ tẹ́lẹ̀ èmi tún bẹ̀rù òdùmí kò lè gbé wa dé kankan pa akọ́dà ayé ọgbọ́n ẹja kọ́ ọ̀pọ̀ ká bí ẹni tó ń gbọ́ pàbísẹ́ ńlá rúgẹ́ ni ẹ máa gbọ́ wọn yé pé ẹni tó ń bá wọn ní igbó forí pọ̀ wọ́n dìgbẹ́ ẹ̀rín àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú déyìn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni Sunday ọmọ Adéyẹmọ yéé máa bá òótọ́ òní ọjọ́ burúkú tó lápẹ̀rẹ̀ ní ṣùgbọ́n àwọn tí wọ́n ṣerú wẹ̀ wọn ò lè mú jẹ́ wọ́n ṣe pé ṣùgbọ́n nù rẹ̀ gbogbo nǹkan ọba tó sọ ọdọ́gba ní àbọ̀ ìmọ̀lẹ̀ thank you àrò ọ̀rọ̀ mọ́ gbogbo nǹkan ọba tí àrò ọ̀rọ̀ mọ́ àwọn tó mú kọ́jọ́ ò náwó wáyé wọ́n ṣe pé o ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó pọ̀ gbogbo nǹkan ọba pátápátá àrò ní ọmọ àrò mọ́ àti wọ́n máa fèkìsè lọ́lé wa kì í ṣe é mọ̀ wọ́n lè fi ń lẹ́rìí wípé ìtàkùnrin ìwòsàn lápẹ̀rẹ̀ lágbájá ní tàmẹ́dọ́ní ìmọ̀lẹ́ akéwìrì ọmọ olóògùn mọ̀ṣọ́ àkílété mọ́bólúwa mi dúpẹ́ mọ́ kẹrù àṣà. tí mo tún máa fi rẹ́fẹ́rẹ́nsì sí lẹ́gbẹ̀ẹ́ a ṣì wà ní 1st of July 2023. I'll bring the privilege of Dr. Chief Sunday Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho ṣá kí wọ́n bá gbogbo wa sọ̀rọ̀ ní gbogbo ibi tí streaming ti ń lọ káàkiri ní gbogbo platform. Olóyè ẹ̀yin lẹ́ ń bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ nísìn wọ́n ń gbọ́ ìlú káàkiri gbogbo àgbáyé. Ó kí Ọlọ́run ọba tó láyé tó lọ́run ọba tí ó dá wa sí lọ́jọ́ ìlú ọba tó ní gbogbo
kan lọ́dọ̀ tó lágbára lọ́dọ̀ tó sálágbára kan ọlọ́run bá tó láyé tó lọ́run mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wọn lẹ́yìn náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo bàbá kan yìí mọ̀mọ́ mi látọ̀rí bàbá bá jáde pé bàbá dáadáa lábàárẹ̀ kan tó lọ́n jẹ́ mi yóò bàbá ayé lóde wọ́n fi kí gbogbo ẹ̀yin bàbá pátápátá ẹ wà lórí programme yà àtẹ̀yìn mọ̀mọ́ mi pátápátá àtẹ̀yìn mídíà pátápátá àtẹ̀yìn àti mi àtẹ̀yìn brọ́dà mi kí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé pátápátá àtọmọdé àtàgbà kí gbé gbogbo àdúró tì mí lọ́ba tó láyé tó lọ́rùn lọ́ba mi dúró tì tọmọtọmọ orí mi wú inú mi dùn ẹ̀jẹ̀ jẹ́ kí ọkàn mi balẹ̀ pé mo lọ́lọ́run mo tẹ̀ ní gbogbo ọmọ Yorùbá ẹ̀jẹ̀ tí mo sì mi ò kábàámọ̀ pé mo sì nǹkan sí dùn gan ayọ̀ mi kún lọ́pọ̀lọpọ̀ rí pé ọ̀run tẹ̀ sí ó wú mi lórí ó jọ mí lójú gan pé ayé ṣe gbógun tọ́ta gbógun wọ́n ń wá gbogbo ọ̀nà kí àwọn bá gbógun ti nǹkan tá à sí pọ̀ ẹ̀ ń kímẹ́láyà tó kí n fọkàn mi balẹ̀ ọlọ́run bẹ lẹ́yìn ẹ̀sùn wà lẹ́yìn mi ọlọ́run bá tó wà láyé tó lọ́run kò ní padà lẹ́yìn tọmọtọmọ kò ní padà lẹ́yìn nígbà tí ọlọ́run tí torí mo mọ̀ pé wọ́n sọ ọmọ olóòkú bẹ́ẹ̀ ni àní símọ̀ yá ẹ̀ wọ́n pé Yorùbá máa kọ́ gbogbo láṣì ọlọ́run nígbà tó lọ́ bá ń ṣe tí bàbá wa bàbá bá ń jẹ́ àgbẹ̀tọ́ àtàwọn bàbá tó wà lẹ́yìn wa tí wọ́n bá ń na fúláàgì Yorùbá nìṣàn lókè pé akópẹ́lú ọlọ́run tó fún wa lórí ìdè wa wọn ni wẹ́ẹ̀nì kọ̀ọ̀kan wa láti ọlọ́run pé mo fi kí ọlọ́run mo fi tọrọ àforíjì fún àwọn bírọ́dà mi bàbá táyà àti ọmọ mi ayéjì pé kí ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá mi ṣàforíjì fún ọ ọlọ́run mọ́ bẹ́ẹ̀ gbogbo nǹkan tó yẹ fún ṣe láyé orílẹ̀-èdè Yorùbá tán ò rí ṣe kí ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá ń fún àwọn ọmọ wọn àtàwọn ìyàwó wọn sí wọ́n sì jù bẹ́ẹ̀ lọ. Mo tọrọ fún àwọn tí wọ́n kó lọ́nu ilé náà láwọn tó dúró ṣinṣin ní wọn yẹsẹ̀ ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní padà lẹ́yìn tó náà kí àjẹpẹ́ fún wọn láwọn tó dúró tó tọkàntọkàn náà fi di àyẹ wọ́n sì dúró ṣinṣin náà wọn padà kò ní di àyẹ lájẹpẹ́ pátápátá àgbogbo ẹgbẹ́ lọ́gbà nítorí tí bá ní mo dá ẹgbẹ́ mi lè mọ̀ fẹ́ dárúkọ gbogbo ọmọ Yorùbá àtọkùnrin àtobìnrin tó náwó lé mi lórí láti lé dóko ó mà nà bọ̀ tẹ náwó tẹ náírà tẹ sí wàhálà tẹ jẹ kó rẹ̀ tẹ jẹ́ kí n mọ̀ pé mo lọ́lọ́run mo lè léyìn sí ẹgbẹ́ lẹ́yìn mi àlọ́lọ́run ní padà lẹ́yìn gbogbo yìí nígbà ẹ̀dẹ̀ ọlọ́run pé nígbà tẹ́yìn dúró tì mí èmi náà dúró sísìn ìdí dalẹ̀ gbogbo Yorùbá láyé mo dúró ẹsẹ̀ lóyè mo gbà pé ní títà àbíjọ dèbítà lọ bí ibi ẹsẹ̀ ìdẹ̀lẹ̀ dalẹ̀ yìí láṣẹ ọlọ́run ẹ̀sìn mo sọ ẹ̀gbà ọlọ́run padà lẹ́yìn. Thank you. Yes. Thank you. Mo kí gbogbo wa pé happy first Sunday of the month. Ọlọ́run ìṣẹ̀lẹ̀ ní àṣemọ́ àkó ìgbìyànjú. Ọlọ́run àkókò dé gbìyànjú aládé. Aṣíwà ní first. No, not this one. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Across the entire landscape of Yoruba land. His influence and impacts are felt beyond the African continent, despite his young age. Political actors in the British enclave named Nigeria have consistently demonstrated progressive incompetence and their exponentially increasing criminalities from one administration to the next. As a result, it is safe to say that some political office holders in Nigeria are as dangerous as the devil. Knowing these facts about Nigeria, Chief Dr. Sunday Adeyemo was still not intimidated to look the other way when his clansmen became subjected to extinction by lawless marauder killers. He refused to be conspired into silence by the murderous ethnic sympathizers in the corridors of power at great risks to his family, businesses, and his personal life. We can boldly affirm that the clamor for an independent sovereign Yoruba state became energized and got more intense
because of Chief Dr. Sunday Adeyemo's courageous act of bravery from Ikogan to Adoekiti. In an ill-mannered quest to prevent a planned peaceful rally in Lagos, his residence in Ibadan was attacked on July 1st, 2021, with brute force by brigades of armed military and the Department of State Services, DSS, personnel deployed by the federal government of Nigeria. Chief Dr. Sunday Igboho escaped with his life, despite the deadly destructions of his mansion and his belongings by these thugs. 2 people were killed in that assault by the operatives of the federal government. Today, Chief Sunday Adeyemo remains still alive, but away in neighboring Kotono in a republic. Despite unrelenting efforts by the federal government to have him repatriated with attendant uncertainty on his life. His bank savings have been frozen and his financial resources destroyed and better put, rendered useless. Little did the past administration realize that Igboho was being more popularized as a hero with all the injustices inflicted on him. In the unfair state of despair created by the Serious Crusader, the enemy hopes to get him to denounce his clamor for a free homeland for the Yoruba-speaking people of Nigeria. But Chief Dr. Sunday Adeyemo remains the more ardently committed to his ethical interest as he continues to stand on his conviction that misgovernance should be mitigated with all democratic demands. We understand the trials, tribulations, temptations, and the sorrows that Chief Adeyemo Igboho has been enduring for the past 2 years. We acknowledge the misunderstandings, betrayals, and the frustrations he continues to contend with for the past 2 years. We respect his courage and his unyielding determination in this struggle. It is therefore important that we let him know how dearly we hold him in our hearts and how dearly we share from his pains and how inestimable his sacrifices are to the Yorubas and to our destiny as a people. Chief Dr. Sunday Adeyemo has engraved his great name in the global books of history. We must appreciate him now, not only with our words, but also with our values. Please join me today in making generous donations to a great patriot and a true son of our common project, Oduduwa. We can promise him this truth, that we will never forget July 1st, 2021. That we will never forget what happened at Soka on that day. That we will never forget a gallant crusader who continues to sacrifice his freedom, his personal gains, and safety for free sovereign nation of peculiar people like ours, the Yorubas. Thank you all, and may God continue to bless Yoruba land. May God keep our patriots in this struggle. Thank you. mo kí gbogbo asálẹ̀ nǹkan sí ó kù díẹ̀ mo ṣe ni wọ́n mọ tí mo tún máa fi reference sí lẹ́gbẹ̀ẹ́ a ṣì wà ní 1st of July 2023. I'll bring the privilege of Dr. Chief Sunday Igboho tí gbogbo èèyàn mọ̀ sí Igboho ṣá kí wọ́n bá gbogbo wa sọ̀rọ̀ ní gbogbo bí tí streaming ti ń lọ káàkiri ní gbogbo platform. Olóyè ẹ̀yin lẹ́ ń bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ nísìnyí wọ́n ń gbọ́ yín káàkiri gbogbo àgbáyé. Mo kí Ọlọ́run ọba tó láyé tó lọ́run, ọba tí ó dá wa sí lọ́jọ́ èdè, ọba tó ní gbogbo lọ́dọ̀ tó lágbára lọ́dọ̀ tí ó sálágbára kan tó kù, Ọlọ́run ọba tó láyé tó lọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo lẹ́nu àwọn mo dúpẹ́ lọ́wọ́ gbogbo bàbá mi ẹ̀yìn mọ́mọ́ mi látòrí bàbá bá jáde pé bàbá dáadáa láwọn ìbáraẹ̀ta tó lọ́n jẹ́ mi yóò kù.
ayé lókè wọ́n fi kí gbogbo ẹ̀yin bàbá pátápátá ẹ wà lórí program yìí àtẹ̀yin màmá mi pátápátá àtẹ̀yin mídíà pátápátá àtẹ̀yin àǹtí mi àtẹ̀yin brọ́dà mi mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé pátápátá àtọmọdé àtàgbà mo kí pé ẹ̀kú àdúró tì mí ọlọ́ọ̀bà tó láyé tó lọ́rùn lọ́ọ̀bà mi dúró tì tọmọtọmọ orí mi wú inú mi dùn ẹ̀tẹ̀ jẹ́ kí ọkàn mi balẹ̀ pé mo lọ́lọ́run mo tẹ̀ ní gbogbo ọmọ Yorùbá nǹkan tí mo ṣe mi ò kábàámọ̀ pé mo sì nǹkan ṣe inú mi dùn gan ayọ̀ mi kún lọ́pọ̀lọpọ̀ torí pé ọ̀hún tẹ̀ sí ó wú mi lórí ó jọ mí lójú kan pé ayé ṣe gbógun tọ́ta gbógun wọ́n ń wá gbogbo ọ̀nà kí àwọn sáà gbógun ti nǹkan tá à ń ṣe bọ̀ ẹ̀ ń kí mi láyà pé kí n fọkàn mi balẹ̀ Ọlọ́run bẹ lẹ́yìn ẹ̀ sì wà lẹ́yìn mi Ọlọ́run bá tó wà láyé tọ́lọ́run kò ní padà lẹ́yìn tọmọtọmọ kò ní padà lẹ́yìn nígbà tí Ọlọ́run tí torí mo mọ̀ pé wọ́n sọ wọn lóòkú bẹ́ẹ̀ ni àní símọ́ ya ẹ̀ mo pé Yorùbá máa bọ́ gbogbo láṣì Ọlọ́run nígbà tó máa ń ṣe tí bàbá wa bàbá máa ń jẹ́ akíntó àtàwọn bàbá tí wọ́n wà lẹ́yìn wa tí wọ́n bá ń na fúláàgì Yorùbá nation sókè pé àtúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórílẹ̀ wa wọn ni wẹ́nu kọ̀ọ̀kan wa láṣì Ọlọ́run pé mo fi kí Ọlọ́run mo fi tọrọ àforíjì fún àwọn bírọ́dà mi bàbá táyà àti ọmọ mi ayéjì pé kí Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá mi ṣàforíjì fún ọ. Ọlọ́run mọ̀ pé gbogbo nǹkan tó yẹ fún ṣe láyé lórílẹ̀‐èdè Yorùbá tán ò rí ṣe kí Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá fún àwọn ọmọ wọn àwọn ìyàwó wọn sí wọ́n sì jù bẹ́ẹ̀ lọ. Mo tọrọ fún àwọn tí wọ́n kó lọ́nu ilé náà láwọn tó dúró sísìn wọn yẹsẹ̀ Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní para lẹ́yìn tó náà tí àjẹgbé fún ọ láwọn tó dúró tó ikú tọkàntọkàn náà fi di àyẹn wọ́n sì dúró tìsín náà wọ́n padà kò ní di àyẹn lájẹgbé pátápátá gbogbo ẹgbẹ́ lọ́gbà nítorí tí bá ní mo dá ẹgbẹ́ mi lè mo fẹ́ dárúkọ gbogbo ọmọ Yorùbá àtọkùnrin àtobìnrin tó náwó lé mi lórí láti lé dóko home and abroad tẹ náwó tẹ náírà tẹ sí wàhálà tẹ jẹ kó rẹ tẹ jẹ kí n mọ̀ pé mo lọ́lọ́run mo sì léyìn sẹ́yìn ẹ bẹ lẹ́yìn mi àlọ́lọ́run ní padà lẹ́yìn gbogbo yìí Ọlọ́run pé nígbà tẹ́yìn dúró tì mí èmi náà dúró sísìn ẹni dalẹ̀ gbogbo mi bá láyé mo dúró ẹsẹ̀ yìí mo gbà pé ní títí tá a fi jọ débi tá a lọ fi ní ẹsẹ̀ ìdẹ́ni dalẹ̀ yìí láṣẹ Ọlọ́run ẹsẹ̀ mo dúró Ọlọ́run ní padà lẹ́yìn. Wow, what a beautiful outing yesterday. Aki gbogbo káàárọ̀ oòjíire mo kí níbi tí lókàlókò. Now let's play my anthem and then Kako roll there a little bit. It's the first Sunday and we give thanks to Almighty tó tún jẹ́ ká rí ọjọ́ ìní torí for one reason or the other they are not able to do so, but we have to continue whether ti ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tó bá mọ̀ a gbọ́dọ̀ láti continue láti máa béèrè fún ẹ̀tọ́ wa. Ó yá ẹni tó bá mọ̀ kó máa kọ́ tẹ̀lé mi. Iṣẹ́ wà. Kagbéga. Ìgbàgbọ́. Bí a ti bí ẹrú. Ká ṣiṣẹ́ wà fún. Mo àwọn ìkójà. Tí bá ṣe tán. Bàbá àti ìrora. Ìṣèlú báyìí. Tẹ̀síwájú. Ọ̀pọ̀ ire. Àtòhun tó dára. Ẹ̀yin ọmọ Odùduwà.
ẹ jẹ́ ká bọ́ sípò. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ kí n ṣe gbòsà fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń bẹ nílé wàláì. Mo kí ẹ àbúrò mi àtàtà Rẹ̀mí official. Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa. Èmi wà ní age 40 plus, at least gbogbo ilẹ̀ mọ age mi kò ń ṣe ta fi ń bò nígbà tí mo ń ṣe Jagaban àbí ká má fa Jagaban sórí program kọ́ má ní Koiki kí ló tún dé báyìí fi Jagaban sílẹ̀ náà kí ni Jagaban ṣe fún ẹ. I'm just joking anyway. Mo kí wa, mo dúpẹ́ fún ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílé. Bó bá jẹ́ pé èmi náà wà nílé wàláì ó lè já àwọn ọmọ ní mọ́tò ní máa tẹ̀lé lẹ́yìn. Ó wá depend lórí ilé kọ̀ọ̀kan o. Torí ta bá ń sọ pé a wà labroad privilege ni. Ṣé o ń gbọ́ mi? Privilege ni. Ẹlòmíì ọ̀nà kan ọ̀nà méjì bá kan ó kọ̀ bá rẹ̀ labroad. Ọmọ mo ti dá abroad. Abroad dẹ̀ pọ̀ oríṣiríṣi kódà Kútọ̀nù abroad ni. Tó bá dé Kútọ̀nù ẹ̀yin ọ̀dọ́ ni mo bá sọ̀rọ̀ ẹ̀yin youth wa torí 40 plus lèmi so tó o bá ti dé age mi ìwọ ni mo ń reference sí láàárọ̀ ẹ̀ especially ẹ̀yin tẹ́ wà nílé. Ẹ má blame ara yín pé ọmọ báwo ni tiwa ṣe rí báyìí. Don't blame yourself. Bẹ́ẹ̀mi náà bá wà nílé ìyàtọ̀ tó kọ́ lè wà ní pé background olúkálukú wa background ibi tí wọ́n ti tọ́ wa ibi tó bí wa sí kò yé yín nísìn ó lè wá yàtọ̀. Ẹ mọ̀ pé lómi a ní ọmọ apáta dìde èmi ò ń ṣe ọmọ apáta dìde inú ọlá ló bí mi sí so ti bá wà Nàìjíríà náà kò tó wá mìn àìmọye àwọn ọmọ olówó tó ń fa kò yé yín àìmọye àwọn ọmọ olówó tó ti sọnù ṣebí gbogbo náà la máa ń rí wọn ṣé ọmọ olówó lè lè ṣá ó máa ń wá bẹ́ẹ̀ lẹ́ǹkọ̀ọ̀kan so ti bá wà ní position yín tí wọn náà bá wà ní position tèmi jẹ́ kọ́rọ̀ ìkójọ yémi àti ẹ láàárọ̀ yìí tí bá wà ní position tiẹ̀ tí wọ́n wà sórí position tó wà nísìn òun gọ̀kadà ni ọmọ wọn bọ́ Martins tí bá ti wálé ó máa kọ́ mi bọ́ ṣe ń gun ọ̀kadà tí bá ní kí lọ kọ́ ní UK nísìn owó ni wọ́n á ti ní kó lu ẹ̀ lọ́mọ owó kan wá nígbà tí Rẹ̀mí official lé ní ẹ̀gbọ́n mi bàbá ẹ bọ́ sórí ọ̀kadà tó bá máa fi ṣubú ẹ̀ mẹ́ta. Nigeria is a very beautiful place but kò fún wa ní beauty yẹn. It's a beautiful place tó bá ń jàmàlà àti gbẹ̀gìrì láwọn búkà yẹn pẹ̀lẹ́ ẹran ìgúnfẹ́ tó bá rówó jẹ́ ni o. Ẹ̀yin ọ̀dọ́ mo ṣe ń bá sọ̀rọ̀ ẹ̀yin tí ẹ wà ní below 40 ṣorí gbogbo àwọn táwa ní 40 àti lose opportunity torí pé àwọn tó wà ní 60 wọ́n tètè sọ fún wa kò yá àwọn náà ni torí everybody thought kájọ máa fix Nigeria kájọ build Nigeria kájọ build the structure yẹn ó dẹ̀ mọ̀ pé structure kéré mò ń wo òṣì ọmọlẹ̀ olè wògbà kó tó di gómìnà kó tó di senator ṣé kò ṣe pàṣẹ lórí ìwà nísìn mo lè move sí pálọ̀ kì í ṣe máa báṣẹ lọ ọ̀ṣẹ̀rẹ̀ àbọ̀rọ̀ mo yẹ nísìn tó bá lọ wo òṣì ọmọlẹ̀ kó tó di ó di gọ́fúnà lọ wo Ahmed Lawan kó lọ wo picture wọn wàá realize pé so báwọn náà ṣe gbé ní pẹ́pẹ́ owó ni tówó bá dé tán tówó yẹn bá dé tán mo ti fi sínú remote àdẹ́fún látànà àbọ̀rọ̀ mo yẹ yín nísìn so this ọmọ ayé mi mo ṣe ń kọ́ kadà mo ì tí fẹ́yàwó mo ì tí bímọ mo ò lówó lápò kò ń ṣe fọ́ọ̀tẹ́ kò má jẹ́ kí chọ́ọ̀chì kan àti mọ́ṣáláṣí kan àti àwọn oníṣẹ̀ṣẹ̀ àbáwọn tó máa ń rí vision àná Rẹ̀mí official mo rí vision ṣe actor ló fẹ́ dì musician ló fẹ́ dì ó lè dì ní irọ́ ni
is lies upon lies, irọ́ ni. Tó bá jẹ́ pé system wà tó lè lọ bá láàárọ̀ yìí pé mo ní script, mo fẹ́ ṣe movie, kó wá lọ sí ibi tó ti máa fún ẹ ní training, torí kò ń ṣe dandan ni kó mọ nǹkan kan, wọ́n lè lọ train ẹ. Ọ̀tọ̀ ni kíyàn ní built-in talent, àwọn kan lọ́n fún wọn ní ẹ̀bùn ní. A lè bẹ̀rù àwọn yẹn jà, bẹ̀rù àwọn atẹ́ pé òkú tùpẹ́ rẹ̀ kọ́ tó kọ ẹni 1+1 wàá nù ẹlẹ́gbàá bí ẹ̀mẹ́ta. Kò dìgbà tó bá lọ sí ilé kéwú, kò dìgbà tó bá lọ sí Sunday school service. Normally tó bá ṣì wà below 40 by now, ó yẹ kí o ti máa prepare future tiwọn náà. O wá rí future yẹn protect. O mọ̀ why? Nítorí pé society tó bá rẹ, entity kan tó ń pè ní Nàìjíríà tó bá rẹ, òun là kó bá dábà. Ṣé o mọ̀ pé tẹ́lẹ̀ a máa ní àkóbá àdábà ọlọ́mọ ajárí, àṣẹ Nàìjíríà gangan ní àkóbá àdábà wa. But àwọn tó jẹ́ àgbàlagbà, àwọn ò tètè sọ fún wa pé tó bá ní ọlọ́mọ ajárí àkóbá àdábà, ìlú tó ń pè ní Nàìjíríà òun ni àkóbá àti àdábà. Màá dẹ̀ fún ẹ example. Sórí nígbà tí àwa jáde làwọn náà wá rí pé so àwọn kan wà tó jẹ́ pé ọmọ 20 years old tó ṣe tán ní university ní by 21 ó pẹ́ jù, by 22 ó pẹ́ jù. Lákọ̀ọ́kọ́ ìkan tí wá wà ìyẹn ò tẹ̀ lọ university rárá. Mo wá lọ sí ibi iṣẹ́ kan, mo wá ní write your name, ó tún wá ń bi èmi pé kémi bá òun kọ́ mọ́ ní how old are you? Ó ní I am ló bá ń darúkọ rẹ̀, but kò lè kọ́ write John. Ó ní náà ṣé o mọ̀ pé nígbà táwa dúdú, especially our Nigerians tá dé UK, àwa la máa ń bá wọn kọ report. Wọ́n ò lè kọ report nítorí pé English tí kò ní da fẹ́ tó ní ká lọ kọ́ yìnbó. Sórí English yẹn tán ní kémi àti ẹ lọ kọ́, ìwọ mo ṣe ń bá sọ̀rọ̀, forget àwọn tó wà labroad, ẹ̀yin tẹ́ wà ń lé. Sórí ìwọ tó wà ń lé, ṣé o mọ̀ pé o lè kọ report ní Yorùbá tó bá ní kó kọ́, but tó bá ní kó kọ́ ní English ó máa dìjà. Nísìnyí la ṣe wá mọ̀ pé fraud ni. O mọ̀ wáyé nígbà tí mo dé, bèbí tí mo bá ṣiṣẹ́ tájọ wà lẹ́gbẹ̀ẹ́ tó bá ń sọ̀rọ̀ mo ń gbọ́n tó ń sọ. Kí ló ń sọ gangan? Ó gbọ́ English ni. English kò gbọ́ nítorí pé ìlú tó ti ń bọ̀ tó ń pè ní Spain. Girl kan mo bá ṣiṣẹ́, ó máa ń pè mí ní bad boy, chico malo. Tó bá lọ sédè Spanish, àwọn tó ń gbé ní Spain mọ̀ pé tó ń pè bẹ́ẹ̀ nìyẹn, chico malo. And you're a bad boy. Kò ń ṣe bad boy pé but ó mọ̀ ó kàn máa fi ń ṣàwàdà ni. Òyìnbó tó gbọ́ ṣó wá mọ̀ pé ara tèmi ló tún fi ń kọ́ òyìnbó. Wọ́n ní máa jẹ́ gbèsè. Àwọn tí ibi iṣẹ́ tó wá ti wá rí wọ́n nídìí wọn, especially sórí hospitality industry. Oríṣiríṣi ló máa bá pàdé. Ẹni tó gbọ́ English wà, but ó kàn mọ̀ pé wọ́n pe kíní kan ní civil service. Mo lè gbé abọ́ 4 tí bá gbélé báyìí, mo tún lè gbọ́ another 4 4. O lè ṣe tó bá ti lè ṣe, English yẹn kọ́ lọ need. So that means pé for years ẹ̀yin tẹ́ wà nílé, wọ́n ti fi irọ́ wọ́n ti fi project ayé wa, wọ́n wá ní Ọlọ́run má jàrí àkóbá àdábá. Tèmi náà bá wà nílé ọmọ, èmi náà lè máa jẹ owó oríta ọ tí àbóyá wèrè ni tó máa fẹ̀gẹ̀, gbogbo ara mi á ti di ègbò torí pé n tó máa fi mọ̀ pa alágbára yàn. Alágbára wọn mèrò Nàìjíríà ló ti máa rí. Àní sẹ́ni phase 2 any little thing báyìí wọ́n ti pàgò pátá, ìtorí ìyẹn ló máa fi mọ̀ pé alágbára ni. So tó bá ti mò ń wo fídíò bọ̀bọ̀ Dayo Israel yẹn, fídíò yẹn pop up náà, èèyàn kan fi sínú group, mo wá gbọ́ wọlé, ó wá gbé mi lọ sí nígbà tí wọ́n ń ṣe campaign. Ó wà nínú mọ́tò pẹ̀lú Tinubu, ẹ mọ̀ pé ọmọ Tinubu ni Dayo Israel. Òun ṣe live stream yẹn. Wọ́n wá ní mo wá follow comment video yẹn tó ń trend, ẹ mọ̀ pé Tinubu Dayo Israel ọmọ alágbára ọmọ Tinubu. Mo wá follow comment tó ń bọ̀ lórí thread, ẹ mọ̀ pé bọ́ọ̀sì yẹn dẹ̀ ń lọ inú convoy làwọn Tinubu wà. Wọ́n wá ń lọ. Bọ̀ kí mo fẹ́ fà ń bẹ̀ ni pé
ó náà pé MC ló dúró sẹ́gbẹ̀ẹ́ bọ́ọ̀sì yẹn èèyàn kan bí MC ni bí àṣẹ́gò ni ẹ mọ̀ pé mi ò dá gbogbo wọn mọ̀ but ìkan nù wọn ẹsẹ̀ ń dùn wọ́n wá ní pẹ̀lú bẹ́sẹ̀ ṣe ń dùn yẹn ó dúró pa sẹ́gbẹ̀ẹ́ ibi mọ́tò yẹn òun ló gáìdì ibi windscreen yẹn ọmọ tó bá yẹ pé èmi náà wà nílé ó ṣe èmi náà lè máa tẹ̀lé wọn yẹn kò ní dá fún yín bàbá ló ń bọ̀ yẹn Tinubu bàbá ó yá bàbá sórí gbogbo yẹn kò necessary in a society a lè fún Tinubu ní respect without pé ká lọ máa ṣe ẹ̀yà nítorí pé wọ́n provide wọ́n decide Spanish àwọn Spanish ò tẹ̀ like English so ṣùwárí nísìn tí àwa ń connect dot kí ló ń pè ní dot àwa ń wò pé ẹni sùúrù náà I am 30 years old mo sì ń gbé nínú ilé màmá mi ọmọ rà pé èdè ní bíbá yìí ó wá ń bínú sí rẹpẹtẹ it is not your fault kò ń ṣe fault àwọn ọmọ mi tiẹ̀ má bú mọ́ mi ẹ̀ má jẹ́ kí wòlíì kan ládùúgbò yín wòlíì tẹ̀bí ń pa àwọn àáfàá tẹ̀bí ń pa má jẹ́ kó fún ẹ ní impression pé inú ilé yín ni problem ti wà sórí gbogbo tí gbogbo wa ń face títí dé ní Nàìjíríà ni problem yẹn gbogbo tí everybody àti Igbo ni àtàwùsá ni àti Kano ni àti Ìjọ ni àti Niger Delta ni every one of us in that enclave nínú enclave tó kó wá sí problem yẹn gangan òun ní Nàìjíríà yìí tó ń ṣe wá gangan nìyẹn nítorí pé you wonder why for 60-something years Nigeria provide fún ìwọ tó bí ní 30 years ago nígbà tó tẹ provide fún ṣọ́ra àwọn bàbá wa kan wà àwọn tó wà nílé àwọn àgbàlagbà ìwọ náà máa wò wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí Sàràkí bá ní kó oúnjẹ lọ fún wọn wàá rí pé wọ́n ti kú tán kó tó rí pé wọ́n kó oúnjẹ yẹn dé wọ́n ti gbé oúnjẹ lọ fún wọn báyìí nísìn oúnjẹ ọdún olóyè òun ṣe olóyè tiwa ẹmọ kó olóyè náà lọ máa ń pè Sàràkí àwọn dynasty àti wà lórí Kogi báyìí láàárọ̀ ẹ̀ mo kí sísítà wa kan ọmọkùnrin wọn fídíò wọn máa wò tí bá lè play jáde torí pé nu fóònù tí mo fi ń stream ló wà mo kí gbogbo ẹ̀yin ará Kogi tẹjọ́ ọmọ Yorùbá níbẹ̀ inú Kogi State láti bọ́ sí látẹ̀ní òun la mo máa fi sọ̀rọ̀ lọ ẹ jẹ́ n kọ́kọ́ lọ wo local government mélòó ló wà kí n lè mọ bí ṣe máa fi máa reference ẹ̀ lọ díẹ̀díẹ̀ Kogi State ká kọ́kọ́ mú lọ láti Wikipedia kí ló sọ fún mi mo kí wa dáadáa ìwọ mo sì ń bá sọ̀rọ̀ nílé ìwọ máa sórí don't get high pé ọmọ Davido dey make am Asake dey make am Burna Boy dey make am ìwọ náà lè make ẹ̀ jù wọ́n lọ Wizkid ń bọ̀ ní London ní mọ́ǹtì ó máa play ní Tottenham ṣé o mọ̀ pé normally as a Nigerian ó yẹ kó a máa tẹ̀lé àwọn artist yẹn kára ticket pé Wizkid na London dey play Koiki shut up I go meet you for London pàdé mi ní Wizkid ká lọ́jọ́ wo Wizkid ṣé wàá mọ̀ pé those are just kind of distraction nítorí pé distraction tí mo mí ni pé àwọn tó wà lábroad gangan àwọn tó wà ní abroad àwọn ló máa fly wá láti other continent láti wá wo Wizkid àwa tá wá ń pera wa ní ọmọ Nàìjíríà pẹ̀lú Wizkid UK ò ní fún ẹ ní visa I mean okay ìwọ lọ sọ fún UK nísìnyí pé o fẹ́ wá wo concert Wizkid UK máa sọ fún ẹ pé jẹ́ kí Wizkid play ní tàfà UK mo like wọn bàjẹ́ UK tó bá tó bẹ́ẹ̀ lọ apply lẹ́nìí ó sì ní time ó dà pé in 2 weeks time ni Wizkid ń bọ̀ mo lè move sí kíní so Wizkid tó ń bọ̀ wá play ní London ní Tottenham ó ń bọ̀ ní àdúgbò kan tó ń pè ní Tottenham ṣé o mọ̀ pé normally as a Nigerian as you are you have the right as a citizen of Nigeria to fly to UK and also watch that event or concert. But do you know what the difference is? British government ò ní approve visa fún ẹ. British government kò ní approve visa
láti jẹ́ kó wá wo concert yẹn nítorí pé wọ́n ò rí ẹ as person. Ẹ fún mi ní few minutes, let's do some. While we're gonna be doing that, I'm going to play eléyìí tí à ń gbọ́ lọ lẹ́ẹ̀kan. Mo like bàbá tó kí òòṣà fún mi lánàá. Cha. Ẹ jẹ́ lọ mú ṣóun lé. No, kò ṣóun ni. Mo ń bọ̀. Jẹ́ sáré ó kí òòṣà, ó kí orí mi wú. Ẹ jẹ́ ká tún play lẹ́ẹ̀kan sí. And while we're doing that, there will be some movement. Kò díjú ẹni. So, mo ń bọ̀ kò wá sórí eléyìí. Ibo ló wà nísìnyí. So that ká gbọ́ yẹn kó tó di pé a máa continue ètò yẹn lọ. Ṣé mo send ẹ̀ sí mi? Ọjọ́ òní ọjọ́ tó lápẹ̀rẹ̀ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá dàda. Orí ni ọmọ Adéyẹmọ ọba ti kú ọ̀tá ìbáyọ̀. A ní alákọ̀ọ́rí ọmọ ti lọ. Wò èyí tí wọ́n rò yíyẹ tó lówó ọba ń ló kúkú sẹ́. Sáńtà máa gbé ọmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọ̀gá máa dúpẹ́ Olódùmarè ọba kúrò. Tó ọba ti tàbí orí fọ́jọ́ òní ó tó pẹ́ tọ́ kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ kárí mú gan. Tàbí tó ọba ti tàbí kí ọmọ láàrin kí lọ máa ń ṣe dá òkè. Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmá ọba tó fún dára tó fún. Ọmọ Adéyẹmọ ò ìwọ náà kọ́ Olódùmarè ọba ní kí ọ náà gbé. Sunday o, jáwọ́ jẹ́. Máa gbọ́ o ti gbogbo ọmọ Adéyẹmọ o dé wọn mọ́lẹ̀ pátápátá wọn ò lè mí mọ́ o ti kó wọn láyà tí kò lè sóge wọ́n ṣẹ̀rù bà wọ́n ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́ o ti fi ògbójú lẹ́fọ́ ipá ooru ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ pọ̀ wọ́n bá tiẹ̀ ọmọ ọpọlọ ogun ọmọ àlè ìwọ náà bí bàbá dojú dé àásù bí ọba ṣe é sí ẹja fọ kí ni ń bẹ nínú ọ̀gán ọmọ Adéyẹmọ ti dún mọ̀wúrú bí ọ̀pá ni kò pani bí ọba ní pani bóyá dún mọ̀wúrú. Sunday ọmọ Adéyẹmọ o ti di bí àná yìí yé ẹjẹ ọmọdé wọn wéwé kókò tó bá lè bí ọmọ bẹ́ẹ̀ tó bá fẹ́ fọyà kọ máa fọyà gbèrègbèrè sàǹgbà ọ̀rọ̀ máa fọkù ẹni bá wọ pé ọmọ Adéyẹmọ ti di bí àná yìí láti ẹwọ ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá yé orí ìyá pé ọmọ Yorùbá àtàtà ọmọ ọkọ ní ọwọ́ sẹwọn bẹ́ẹ̀ lọmọ bọ́ọ̀sì ìwọ lọ́pàá gàmbàrí nípa ìsìn Sunday ọmọ Adéyẹmọ ọ̀pá gàmbàrí nípa ìsìn ọ̀pá fúlàní ọgbẹ́ tó ya onítọ̀ ọmọ Sunday Ìgbòho ṣá gbọ́dọ̀ bàbá rẹ lọ òru ọmọ kẹlá mo lẹ́nilé mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajá yẹn lẹ́ sílẹ̀ bàbá rẹ mo dé gbọ́dọ̀ àárín òde wọ́n lè jẹ̀tì báyìí rẹ̀ ta àlọ́ ọmọdé méjì bá rẹ̀ gbàgẹ̀dà àárín ọdún méjì bá rẹ̀ pẹ̀lúlógún ó kan ìlà àárọ̀ bẹ́ẹ̀ ní gbogbo ilé ìwọ̀n ṣàgàdà nínú bí àwọn rẹ̀ ọmọ gbọ́dọ̀ ọlọ́kọ̀ iná ń sowó akọ̀yẹ́sọ ọlọ́kọ̀ iná sì gbàlẹ̀ ọmọ Adéyẹmọ Sunday ọ̀pọ̀ sàmà ogun ní nánilógún ogun ló lè lé àárọ̀ ogun ni wọ́n fi jagun dẹ́gbẹ́ jẹ́ bó gùn òyì ẹjẹ́ anẹ́ta wọn ló gùn ọ̀nà Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ló ní ilẹ̀ Yorùbá gbọ́ mẹ́rin dandan ni máa wá lọ ẹ̀ṣẹ́ lọ́dọọdọ yóò ìlànà Olódùmarè ni wọ́n lọ ọmọ Adéyẹmọ dákun mọ́rọ̀ làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n orí kálukú ló gbé ẹdẹ́kò tó dùn wọ́n á máa gbọ́ o gbogbo ọmọ Yorùbá tàtà ẹ̀ tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ àgbẹ̀ ẹni tó lùwọ́ fi sẹ́ àgbẹ̀ lálùbẹ̀ gidi ni ẹni méjì wọ̀ ń wọ́n òdù ẹjọ́ òròdù lọ sí ibà méjì kọ́ o ẹni tó lùwọ́ fi sẹ́rán ọ̀gátọ̀ sí ẹni tó fi ra wọn Sunday ọmọ Adéyẹmọ tó fi ra tiwa akọni jagunjagun ọkùnrin tààrà pọ̀dọ̀kẹ́lẹ́ ọmọ Adéyẹmọ wọn a máa gbọ́n fẹ́ sí pàkà fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ àwọn síra wọn wọ́n ní kàkọ́ máa ṣe àrèkúkú dànù ìmọ̀jọ́ ayọ́yẹ pọ̀ ní kú lọ́wọ́ ọmọ gbá kékeré tó kékeré ìdáhọ́ iná máa gbẹ̀yìn agbẹ̀dẹ òsì pàtàkì òní kúrò òdòkó tẹ̀ máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni àwọn alágbá jagun tí wọ́n ní jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọ́n máa fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Ajẹ́ngẹ́tìrẹ̀lẹ̀ ẹ̀fọ́fọ̀ fẹ́rí nánáfọ́kúta òmùlẹ̀ ẹ̀bẹ̀rù ọmọdékùnrin ìjọba aborílá. Máa gbọ́dọ̀ sí ọmọ
sambolo ti gbogbo ti ese obaru padaru lo nu ko lo ri jo kun laya o se pa yan ri kana man de baba re lo o ka tari baba kana man de baba re lo alaru gbo paru mo sanjo ma de ga mo ni osu ko di bangba sanjo ma de ga mo o ti di gogo du o ti wa loke yen ne ba ni oja koko ma ni ma gbo so ori ma beru o te ma o ri ni gbogbo furu la balaba ti won dibo le sanjo ma de ga ma igbo sa o ri ni wọ́n ti wọ́n sọ àkísà máa gbọ́ o yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà bá lóye àkọ́dà yìí ọgbọ́n ọmọ Adéyẹmọ ní ẹja fọwọ́ tì àti yìí débi tó lágbẹ̀rẹ̀ ẹja fọ tẹ́lẹ̀ èmi tún bẹ́ẹ̀wọ̀ òdùnmí kò lè gbé wa dédé kẹta pa àkọ́dà yìí ọgbọ́n ẹja gbọ́ ọ̀pọ̀ ká bí ẹni tó wọ́n pàṣẹ ńlá rúgẹ́ ni ẹ máa gbọ́ wọn ní ẹbọ ní sẹ́wọ́n lágbára igi igbó sórí pọ̀ wọ́n dìgbẹ́ ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú téèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni sábìdì ọmọ Adéyẹmọ yé máa bá òótọ́ òní ọjọ́ burúkú tó lápẹ̀rẹ̀ ní ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe rúrú ẹ̀ wọn ò lè mú jẹ́ má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ gbogbo tó ọba tó pátápátá rẹ̀ bọ̀ ìmọ̀lẹ̀ thank you àrò ọ̀rọ̀ mọ́ gbogbo tó ọba ti àrò ọ̀rọ̀ mọ́ àwọn tó mú kọ́jọ́ òná wáyé má ṣe pé o ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo gbogbo tó ọba pátápátá àrò ní ọmọ ọ̀rọ̀ mọ́ wọ́n máa fègísè lọ́lé wa kì í ṣe é mọ̀ wọ́n lè bí lẹ́rìí wípé ìdákọ̀pọ̀ ni ìwòsàn lápẹ̀rẹ̀ lápẹ̀jà ní tàmẹ̀dún ni ìmọ̀lẹ̀ akéwìrì ọmọ wọn lọ́gbọ̀n mọ̀ṣọ́ àjílété mọ́bọ́lúwa mi dúpẹ́ ọ̀kẹ́rù àgbà. And we're back again. Mokibubuakwe Ako, the first Sunday of the month, as we continue our campaign and the education and the reason why we are asking for one thing, the right to self-determination. Wait, don't get upset and don't blame yourself. Now, the reason Nigeria will prepare for every one of us is because there was never a country. What in Nigeria, what in play gambu, ni gbogbo àgbáyé. So it is now ni awan bẹ̀rẹ̀ sí ní understanding it bit by bit. Ẹ jẹ́ ká wọnú Kogi State. Tí bá ń sọ̀rọ̀ Kogi, mo ń replicate sí gbogbo àwọn states tó kù. A ti sọ nípa Kwara ní gbogbo last week. Ẹ jẹ́ ká mú Kogi State. Kogi State is the state in the north-central region of Nigeria, bordering to the west by the state of Ekiti and Kwara to the north by the Federal Capital Territory to the northeast by Nasarawa State. Tó bá ti ń dé Kogi, ó ti ń súnmọ́ Abuja. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé, ẹ má bínú pé I cannot be calling names one at a time. But mo kí gbogbo yín, happy Sunday in the 2nd July 2023 and exactly 35 minutes past 9 a.m. Tó bá ti ń wọnú Kogi, that means pé o ti ń go that end of pé o ti ń súnmọ́ north. Torí pé mo rántí pé at least ẹ̀ẹ̀mejì ni mo gba Kogi kọjá. I love Kogi State because tó bá ti ń débẹ̀ wàá máa rí mountains, beautiful mountains. But ọ̀nà ló ní time tí mo ń take àwọn risk yẹn. Kò ń ṣe pé kò tí sí activities tó ń lọ náà nísìn, but it's just that activities yẹn kò dàbí nítorí pé nísìn activities yẹn ó ti wá pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Àbọ̀rọ̀ mi ò yé nísìn activities kí ni mo mean activities máa jíyàn gbé. Má dé ṣàlàyé fún yín my trip to Abuja, because I left Nigeria like I always say in 1998. So hardly ni mo fi really tour Nigeria. So when I started coming to Nigeria in 2015, I wanted to go around. I just wanted to feel the ambience of different states, because ento benita to ti travel láàrin London sí Birmingham, Manchester, Scotland. I mean, kí ló wà ńbẹ̀ pé kíyàn wá sí ìlú ẹ̀ náà. That was in 2015, and then travel around. Nígbà tí mo wá fẹ́ lọ Abuja, mo á sọ fún àwọn tájọ máa lọ nílé pé a máa lọ Abuja. Ẹ mọ̀ àwọn máa kọ̀rọ̀ pé a kàn máa ra tíkẹ́ẹ̀tì ni. Mo ní a máa lọ́wọ́ bọ́ọ̀sì ni Òyìngbò. No, Jíbówú láti lọ́wọ́ bọ́ọ̀sì níjọ́ náà lọ́hùn. Èmi fẹ́ feel energy yẹn pé wọ́n náà máa jin gan mo ní ẹ̀ bá àwọn kan ló ń rìn.
àwọn tó ń rìn yẹn náà they are human being tí ọba dẹ̀ ní any other option if option kan tí wọn bá ní ló máa lò so ìwọ tó lówó ticket bí àwọn tó ń ra plane ticket tí coach ló máa wọ̀ bá ṣe lọ book bus nìyẹn àwọn luxurious buses àwọn ọmọ Ìgbò yẹn ní Jíbówú àṣàrà àjókòó nígbà tó dẹ̀ kún àwọn náà ẹ̀ journey yẹn bá bẹ̀rẹ̀ I love it to be honest because you will be able to see so many things the road were bad èmi ò tẹ̀ wọ́rí gbogbo yẹn anyway because mo ti calculate pé whatever but nígbà tá a dé Kogi ọ̀nà yẹn bad gan díẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀ ṣé wàá mọ̀ pé nígbà tí mo tún wá ń padà bọ̀ mo tún wá take another more bigger risk ẹ bí mi pé kí ni risk náà I've taken some risk ní bá ní mo fẹ́ wá by night coach àwọn wọn pe mọ́tò kan ní J5 yẹn láwọ̀ ó ń sa eré yẹn nígbà tó dé stage gan èmi gan sọ pé yes ó ràn pé kíní yìí risk ti pọ̀ jù ó ń sa eré yẹn eré tó ń sá kò sí street light ní gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ even gan ní UK náà tó bá lọ lórí motorway tó bá dá àwọn ibì kan they are likely ẹ ṣe gan ẹ̀gbọ́n mi one man to more ẹ káàárọ̀ mo lè kí gbogbo ẹni tó kù náà tí mo reference orúkọ yín tó bá ń travel nísìn mo ti drive ní bíbá náà débi pé tó bá dá àwọn kan tó bá ń lọ gbogbo náà ó máa kò ní síná lórí street light so most importantly tó bá jẹ́ pé ìgbà tó wá wà foggy they could be very dangerous tó bá wà tó bá lọ ṣẹ́jú pẹ́rẹ́ báyìí tó òun lọ gbé ẹ lọ wàá parẹ́ dànù ni lórí ní UK ni mo sọ and people have died as well for those kind of reasons but in tí mo wá realize ni pé nígbà tá a dé Kogi padà ní òru yẹn ẹ mọ̀ pé Kogi ni point tí gbogbo yẹn máa refill mọ́tò wọn mo wá rí àwọn ọmọ kéékèèké lóru yẹn nìkan bíi 1 o'clock wọ́n ta sweet ta omi ta this I couldn't record that much because Nigeria tó bá ti gbé phone jáde kò fẹ́ record tó ṣe ní tó bá tẹ̀ ṣe gan tó ń try láti èèyàn kan máa rẹ̀ pé kílẹ̀ dé tẹ̀ ṣe ń record that is the society who feel very comfortable pẹ̀lú phone Nigeria nìkan ló máa mú phone dání tó bá ti rí pé òun record wọ́n lè nà ẹ̀ṣẹ̀ léṣe torí pé society tó bad ni Kogi ni mò ń sọ̀rọ̀ nígbà tá a dé Kogi yẹn I felt very bad nígbà tí mo rán àwọn ọmọ kéékèèké ọ̀pọ̀ gan-an àwọn tó yẹ kó ti sùn wọ́n sì ń try láti tajà fún gbogbo àwọn onímọ́tò mo sì ń dúró lórí èyí tẹ́ wà ní lẹ́sẹ̀ pé Nàìjíríà gangan ni àkóbá àdábá tí kò prepare future fún gbogbo wa. When I got to Kogi in the afternoon tá à ń lọ ní the day before kó tó di pé mo padà lálẹ́ nígbà tá a dé Kogi mo bẹ̀rẹ̀ sí ń wo gbogbo mountain yẹn tabadẹ wo lọ wo bọ̀ ṣe mọ̀ pé Kogi òun ló yẹ kó jẹ́ another brain power Nàìjíríà má dẹ̀ sọ fún yín ìdí torí pé ibẹ̀ gangan ni ibi tó ń pè ní ẹ ti máa gbọ́ Ajaokuta a máa sọ̀rọ̀ nípa ẹ̀ ṣòwò tó ń wò mí ó jẹ́ kó jẹ́ bí àbí driver engineer whatever so within that Ajaokuta débi pé wàá máa make the same owó tèmi make ní UK equivalent to about maybe £1,500 a month wàláì ó yẹ kí Nàìjíríà lè san that kind of money fún wa because he has the money he has the resources bá ṣe ní epo a ní gas Nigeria ní the 9th gas reserve in the whole world gas tá máa ń tàn sínú ilé wa tó tutù bá dé gas tá fi ń dáná cooking gas wọ́n tẹ̀ sọ pé price ẹ̀ ti drop there ọmọ wa tó lọ sí tí mo ní kọ́ lọ ṣe àwọn short video ní ọjà lánàá wọ́n ní price of cooking gas ó drop there but ṣé mọ̀ pé all these things Ajaokuta was founded in 1979 à ń padà bọ̀ lórí Ajaokuta ẹ jẹ́ ká fún wa ní brief a little bit of Kogi State àti sọ bí tí ó connect lọ òun náà ló lọ sí south west ní Edo àti Ondo àwọn ará Edo ní àwọn kan ní àwọn ọmọ Yorùbá láwọn àwọn kan náà kì í ṣe ọmọ Yorùbá ṣé ní gbogbo yẹn is irrelevant Nigeria lè pín sí so many nations kò matter ó lè pín sí 8 nations ó lè pín sí 9 nations it does not matter the what matter is it is too big ìyẹn ni Gbajabiamila náà ṣe ń sọ pé báwo ló tẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn mo tẹ̀ rántí fídíò yẹn mọ́ ẹ ṣáà rántí Gbajabiamila tó sọ pé Nigeria this Nigeria it is mo mọ bó ṣe lo phrase anyway so let's move further it is the only state ìyẹn Kogi
Kogi State yẹn, it is the only state in Nigeria tó ní border mẹ́wàá tó surround it. It is the only state in Nigeria to border 10 other states. So tó bá ti dé Kogi State, ó connect lọ sí different places. Ṣé mọ̀ pé Kogi should have been like báwo kí ni mo fẹ́ fi Kogi wé ní UK? Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà níbo la lè sọ pé Kogi lè jẹ́ bí UK bí hub ṣe Birmingham, because tó bá dé Birmingham wàá mọ̀ kó ti dé hub of UK. Kogi State is meant to be like that. Òun ló yẹ kó máa fún wa ní feed. Ẹ mọ̀ pé nísìn bá ṣe ń ṣe program nísìn ó dàbí feed ni, you know, and feed ẹ̀ lọ sí different places. Kogi is like a confluence city because 10 states ló yíká. So that means pé nínú Kogi yẹn ó yẹ kó máa project the beam. Yeah, it's like Birmingham because mo rò náà bẹ́ẹ̀. Àbọ̀rọ̀ mo yẹ nísìn Kogi State ó yẹ kó dàbí Birmingham ní fáwọn tó bá mọ UK. Ẹlòmíì wà ní UK kò travel that inú south east wọn tó jókòó sí wọ́n káàkiri rárá, so wọ́n lè má ní understanding. Tẹ́ bá dẹ̀ rí pé ní UK wọ́n try láti sọ pé wọ́n ń ṣe rail link kan nísìn tó ti cost wọn ní owó rẹpẹtẹ, ó ti wà inflated, ó ti wà bloated, but wọ́n fẹ́ make sure pé tó bá ń gbé ní Birmingham o lè wọ London within òun ló ń pè ní cross rail. Gbàjàmí àwọn ilé sọ pé it is too big for an individual to carry Nigeria. Ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi daddy wa Mr. Fab ẹ̀gbọ́n mi kẹ̀ bàbá lẹ́jẹ́ fún wa. Wọ́n ń pe kinní kan ní cross rail. Cross rail yẹn, right, by the time tó bá parí ẹ̀ a ti wà lórí Kogi o ṣe orí ẹ̀yin tẹ́ wà with below 40 ni mò ń bá sọ̀rọ̀ kó lè mọ̀ pé àkóbá àdábá tá à ń sọ inú Nàìjíríà gangan ló wà. Cross rail, according to Inton Sofua, direct service into central section of the Elizabeth line. The line from Reading, Heathrow, Shenfield are now connected within the central tunnel. So if Kogi State is connected to 10 borders, just think about it, pé Kọ́wárí Ajaokuta yẹn ṣe tán délẹ̀. 1 year after tó bí mi ní 78 ni wọ́n bẹ̀rẹ̀ project Ajaokuta. Tó bá sọ fún ẹ pé ó ń ṣiṣẹ́ lé ní ọmọ sáà run. That is the problem of Nigeria. So kò ń ṣe pé Nigeria ò lè feed gbogbo wa, kò ń ṣe pé Nigeria ò ní owó láti tọ́jú gbogbo Nigerians. Àmì mélòó gan ni gbogbo wa náà tá à ń pariwo. Tó China now, we are less than 250 million. Tábàtẹ̀ ní pé a fẹ́ calculate pé kọ́ wá gbogbo data gbogbo everybody kọ́ ṣe gbogbo ẹ̀ dáadáa. We are less than 250 million. Kátẹ̀ tún gbà lọ pé we are 300 million. Every household ní Nigeria ó yẹ kó lè gbé ní ìgbé àlàáfíà tó jẹ́ pé the basic amenities máa wà nínú ilé yẹn, tí ilé máa wà. Ó jẹ́ kó ti máa kọ́ ilé rẹpẹtẹ kó tó dé stage. Kò ń ṣe pé nísìnyí láti wá ń wá owó láfi kọ́lé because rí owó yẹn mọ́. Wọ́n ta crude oil níjọ́ náà long to the close of almost $150 per barrel. Do you know that owó yẹn wà lára owó tí Babangida nígbà tó ń ja ogun kan, àwọn tó bá rántí, àní kàtẹ forget about pé gbogbo population wa nísìnyí pé kàtẹ estimate pé we are 300 million. Nigeria sì tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ láti tọ́jú gbogbo wa. Àwa máa fìdí ẹnìkankan wa, ìwọ tó fìdí yẹn o gbọ́dọ̀ máa serve Nigeria láti máa ṣiṣẹ́ láti máa jẹ́ kó expand. So irú Kogi State nísìnyí by now ó jẹ́ kí Kogi ti di ibi tí ó fẹ́ fún feed lọ sí gbogbo connection tó ní ó wà pẹ̀lú ẹ̀. Mo ń sọ̀rọ̀ nípa cross rail. Sórí cross rail yẹn mo kàn fi sọ project yẹn fún ẹni. That project alone, cross rail budget, kí ni wọ́n budget fún? The cross rail has cost UK. Yes, we can if properly managed. Bẹ́ẹ̀ ni dáàdi wa fab. Tó bá jẹ́ pé wọ́n manage in Nigeria láti 1960 títí di wákàtí tó manage dáadáa. Look, we will not be. Mo sọ fún ẹ pé wàá gbọ́ ó máa gbọ́ Wizkid wàá padà sí London wàá padà sí Nigeria ni because ó máa níṣẹ́ tó fẹ́ lọ láàárọ̀ la. Ó bá dé London níjọ́ Friday kó tẹ̀sọ́ pé ó dé ní Thursday pé ó ti gbàyè ní Friday pé ṣe bí mọ́mísì tàwa máa ń travel níjọ́ Friday nígbà tí mọ́mísì mi ń ṣiṣẹ́ ní Mobiloy as a secretary. Wọ́n máa bá Nigerian Airways lọ kúrò ní Nigeria ní alẹ́ Friday, wọ́n máa dé New York níjọ́ Saturday, wà láì by Sunday wọ́n tún padà sí Nigeria. Wọ́n ń pè kíní ẹ̀ ní U-turn.
ẹ̀yin ò máa yé kan táwọn kan ti jẹ́ àwọn kan jẹ ayé lóòótọ́ when Nigeria was prospering táwọn èèyàn rò pé ọmọ ìlú yìí ìyẹn ni kò fúnra àwọn màmá yẹn kọ́lọ́ bá ń dúró ti gbogbo àwọn màmá àgbàlagbà wa àwọn nígbà yẹn wọ́n feel pé bí nǹkan ṣe lọ yẹn náà ìyẹn ló ṣe máa ní ìgbà ọlọ́rẹ́rẹ́ mo mọ̀ bí a mo sọ Yorùbá yẹn dáadáa àsìkò ní gbogbo nǹkan ẹ jẹ́ ká kíyèsí ara because owó ń bẹ bukulu èmi sì máa wọ́ndà pé kí ló dé tó wá bí mi sí UK mọ̀ sí mi àní káwọn fẹ́ wá bí ẹ sí UK fún nígbà tí ó jẹ́ pé inú ọlá lọ bí ẹ sí ní Nàìjíríà kí ni difference because àwọn tó wà ní UK in the 70s in the 60s ìyà ń jẹ àwọn náà àwọn tó dẹ̀ máa ń wá nígbà àwọn máa kàwé náà máa padà because ìwé làwọn èèyàn wá kà U-turn ni mọ̀ sí mi máa ṣe tó bá ṣe tán níbi iṣẹ́ níjọ́ Friday nírọ̀lẹ́ from there láti ibi iṣẹ́ ló ń lọ straight lọ sí airport ó dẹ̀ máa board ó dẹ̀ máa dé America ní àárọ̀ Saturday gbogbo tó fẹ́ ṣe within that period of Saturday yẹn tó bá máa fi di alẹ́ Saturday wọ́n ti bọ́ sórí flight padà àjọ ń jẹ breakfast níjọ́ Sunday ni títí free kò sí pé olè kan máa tẹ̀lé wọn láti airport now all that have changed because Nigeria was not propelled to work wọ́n propel ẹ̀ díẹ̀ but wọ́n tètè já wálẹ̀ nítorí pé wọ́n mọ̀ pé ìran kan wà nínú ẹ̀ tó ń pè ní ìran Yorùbá tí a bá fún wọn láyè wọ́n máa expand wọ́n máa explode wọ́n máa di superpower yẹn ni wọ́n ò fẹ́ jẹ́ ká dì à ń gbọ́ superpower ok nígbà mélòó ni China fi di superpower Germany tó ń pariwo pé òun nìyẹn nígbà ogun ló di superpower France nìyẹn mo bẹ́ ìgbọ́n mi kan sọ̀rọ̀ mo kí gbogbo ẹ̀yin ti ìlànà ta America ẹ kú gbogbogbà ẹ kú àdúrótì even in the midst of the chaos àwọn ẹgbẹ́ kan dúró wọ́n ò jẹ́ kó fọ́mọ́ àwọn lọ́wọ́ nítorí pé we were infiltrated and that infiltration affected every part of organization to operate láti propel Yorùbá nation ìlànà US stood their ground tó bá dẹ̀ fi darapọ̀ mọ́ wọn rán contact mi màá connect mọ́ wọn wọ́n dúró tán látọdún mẹ́ta wọ́n sì ń ṣe every Sunday ló ń ṣe meeting 40 minutes mo fi bá kan ní wọn sọ̀rọ̀ lánàá WhatsApp group tí wọ́n ń lò lénìí èmi ni mo ṣí WhatsApp group yẹn bíyà ni mo tẹ̀ mọ́ tó ń ṣe níbẹ̀ mọ́ so táwọn kan bá wá sọ pé a ṣí WhatsApp mo tẹ̀ ká kinní kan lórí Twitter má bínú pé mo ń divert a little bit bọ̀bọ́ yẹn gbé ẹgbẹ́ ẹ̀ lọ sí court mo wà mọ̀lú tó jẹ́ ṣá torí mo ó gbé group ẹ̀ lọ sí court bí akẹ́yìn ni bí Namibia ni ó ní wọ́n yọ òun kúrò nínú group nínú WhatsApp group wọ́n wá fún ní court order pé kó dá padà sí nǹkan ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé yọ lọ́run very interesting time we are living mo ní tó bá fẹ́ gbọ́n tó ń lọ ní gbogbo àgbáyé ibi báyìí ní Colombia tó bá ti gbọ́ plane méjì kan wọ́n kọlura wọn fighter jet pilot kan kú ìkan eject àwa nísìn àwọn fighter jet wa bí a ló ń ṣiṣẹ́ dáadáa ó dìgbà tó gún bá ṣẹlẹ̀ pẹ̀lú Nàìjíríà àti ìlú kan ló máa mọ̀ pé ò ní country tẹ́lẹ̀ la máa ní Nàìjíríà is a superpower within Africa tí Africa kan bá gbá wa mú nísìn wá na ṣégè sí wa lára so kí ni mo fẹ́ padà sí ni pé when we are now here today tá à ń sọ fáwọn èèyàn wa pé this Yorùbá nation tá a fẹ́ yìí òun ni ká propel àwọn ará Kogi State àwọn ní no a fẹ́ Yorùbá nation Nàìjíríà la fẹ́ but gbogbo wọn they are smelly kò ń ṣe fault yín it is the fault of the system tó ń pè ní Nàìjíríà. Nigeria has destroyed every single one of us. Emma Benukwe, there's a bit of reflection light coming from outside, YouTube and the rest of you as well. Now, show me cross rail here. It is delayed by issues with safe testing, also by the flag sign command. Kokora ma show there no. Ma show ni there kankan. Oh, a delay. But on cost the UK government 18.8 billion pounds sterling. And by the time it's ready, let me just go to Reuters. Kini Reuters so London $24 billion. And why am I see dollar ni? But mo ti ṣe fún yín ní pounds. London, Kogi 20. And imagine we are talking about. To buy a Nigeria and ṣiṣẹ́ ni mo kàn reference ẹ pé it's just imagine you are hearing this staggering amount of. Do you know how many people are working on the Crossrail project? Àwọn kan wà expert, àwọn kan wà wọ́n ṣe expert. Wọ́n need so many people.
àwọn kan wà wọ́n máa sáré train wọn because they need the workforce to keep going on. Owó ti wà available. Government ti sọ pé àwọn fẹ́ ṣe project yẹn, but it is only Nigeria that wọ́n máa not bẹ̀rẹ̀ project. Tó bá padà lọ́wọ́ project yẹn within the next 3 years, wàá máa sunkún ni pé ṣé ìtẹ̀náwó fún lélẹ̀? Nigeria ni mo ti rí pé tó bá ń ṣe títì, àwọn ọmọ àdúgbò wàá kọ̀ fi wọ́n síbẹ̀, wàá máa ṣe bricklayer. Kò sí nǹkan tó wrong níbẹ̀, but the standard ó máa kó bá gbogbo yín nígbà tí omi bá wọdé, omi wọlé àgbàrá ya ṣọ́ọ̀pù ni. London, this was May 24, according to Paul Soudley, lórí router. London $24 billion cross-rail finally opens. London long delay and over-budget cross-rail finally opened to passengers on Tuesday, offering faster journey from London Heathrow Airport, lọ sí Berkshire into West Sussex in the east through a series of new and long tunnel under Britain capital. Ṣátẹ̀ ní tunnel ní Nàìjíríà ṣá? Do we have any tunnel? Ǹjẹ́ ní tunnel kankan tó operate láti inú Nàìjíríà? Bẹ́ẹ̀ni, no check and balances to any of the project tó run ní Nàìjíríà. Kò sí watchdog kankan tó máa lọ check ẹ̀. Let's go back. Mo sì fẹ́ focus more lórí Kogi State. Nígbà tá a ti ń bára Kogi lọ, it is the only state in Nigeria to border 10 other states. State mẹ́wàá lọ́nà kọjá ló connect mọ́ Kogi State. Named for the Hausa word for river, Kogi. Kogi State was formed from Shari, Nigeria. To watch it, they've destroyed Mr. Daddy Fab ní tunnel báwo. Ibo ló ti fi rí tunnel Koiki, wọ́n gan like wàhálà. Tunnel okay. Nigeria. Okay. Shari, Nigeria. Ṣé mọ̀ pé ó ti encroach a lot of our land. Ìyẹn kò ń ṣe ìjà tá a máa kọ́kọ́ fight fún nísìn. Wọ́n pe kinní kan ní encroach. Wọ́n jalè, wọ́n gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ gan. So gbogbo ibi tó jẹ́ ibi tí ẹ̀kalẹ̀ Yorùbá dé, àwọn òyìnbó ti destroy ẹ̀. Ìyẹn ni ọba Amsterdam, a máa sọ̀rọ̀ débẹ̀ láàárọ̀ yìí. Ó apologize for slavery. A máa sọ̀rọ̀ débẹ̀. Let's continue. It is the only state in Nigeria, ẹ má bínú pé mo tún padà sẹ́yìn díẹ̀ ni, to border 10 other states named for the Hausa word for river, Kogi. Kogi State was formed from part of Benue State, Niger State, and Kwara State. Gbogbo èjì Kogi State tó rí yẹn, 27th of August 1991 ni wọ́n dálẹ̀. Let's continue. The state is nicknamed, okay, Morite Gbomi kọ́lẹ̀ nǹkan, Conference State. Mo ní láti lọ wá mí nínú ẹ̀. Okay, mo ṣáà rí tẹ́ kọ́ conference lẹ́ǹkan, oríṣiríṣi la máa ń. Ibi báyìí, àwọn ọlọ́pọlọ ló jókòó síbí, ibi báyìí ò kì í ṣe jàgàjàgà. Because èmi náà rí conference yẹn lẹ́ǹkan tẹ́gbọ́n mi, ó dà pé Ṣẹ́gun ọ̀nà ló put it out there, but I didn't know until tí mo rí nísìn. So kí ló ń pè ní conference? Wow, interesting. Ọmọ, interesting. In geography, a conference, màá spell ẹ̀ fún ẹ, màá spell ẹ̀ ní ti Nigeria way, màá dẹ̀ spell ẹ̀ ní ti báwa ṣe spell nǹkan ní UK. Ẹ jẹ́ ká spell ẹ̀ ní ti Nigerian way. C for corn, O for orange, N for November, F for football, L for Lola, U for uniform, E for egg, N for November, C for cat, E for egg. But tá a bá máa pè níbí báyìí, àwa máa wà posh there. Charlie, Oscar, November, Freddy, Lima, uniform, Echo, November, Charlie, Echo. Ṣòrí pé ó yàtọ̀. Òyìnbó náà bastard. Mo mọ̀ tẹ́ máa pè ní Yorùbá. Wọ́n ní geography is a confluence occurs where two or more flowing bodies of water join to form a single channel. A confluence can occur in several configurations at the point where a tributary joins a larger river. So that means pé Kogi join ní àwọn river kọ̀ọ̀kan tó tóbi tó ní kẹ̀mù dára. We are just wasting our time in this contraction.
Do you think that Kogi State will be a better state after the first 4 years of Bola Tinubu? Máa mú yẹn dání sọ́wọ́. Má ti bá wa sọjọ́, má sọ 8 years. Kò tí ní kankan tó jẹ́ 8 years. 4 years ló ṣì ní. He only had 4 years. Mo ì tí fún yín ní kí ni local government tó ń bẹ nínú Kogi State. Àṣẹmẹ́yẹ débẹ̀ ní ó kù díẹ̀. Where two streams meet to become the source of the river or name in tó ṣe ń pè ní confluence. Ṣé geography lẹ ṣe ni? Bẹ́ẹ̀ ni, I like geography subject well. Èmi ò like geography. Like geography kẹ̀. So let's continue. Ẹ ṣe gan ni. Due to the fact that the confluence of the river Niger, ṣé àwọn pé river Niger yìí? Jẹ́ wọ́n pọ̀ wọ́n fi síbẹ̀ mọ́. River Niger, ẹ mọ̀ pé tẹ́lẹ̀ wọ́n máa ní Mongo Park ló find the river Niger. Kò ní dá fún àwọn pọ̀rípọ̀rí bàbá ńlá àwọn òyìnbó yìí. River Niger tó ti ń bẹ tó ń ṣe pé nígbà tí Mongo Park dé òun ló wá dá omi yẹn sílẹ̀ ló fi wá mọ̀ pé wà ń bẹ. Omi tó ti ń exist only thousands and thousands of years. Ṣé mọ̀ pé tí gbogbo wa fi dàgbà a máa ń gbọ́ pé Mongo Park òun ló found the River Niger. But I don't think they've put that anymore now. What it changed there? River Niger is the main river of the West Africa. Mokiya Omi, Ekabo Soreto. River Niger is the main river of the West Africa. Kí ló ń pè, ibo ló ń pè ní West Africa? Ibi táwa wà yẹn ló ń pè ní West Africa. Tó bá ti mú Benin, West Africa ni. Togo, West Africa ni. Ṣé Liberia, Sierra Leone, West Africa náà ni. Ghana, West Africa ni. So that kò lè ní understanding. Torí ẹlòmíì tó bá kàn gbọ́ West Africa go. East Africa àwọn side gbogbo ọ̀nà Ethiopia. Àwọn yẹn máa ń hit ibẹ̀ yẹn pọ̀ díẹ̀. Another history wà níbẹ̀ yẹn náà tí wọ́n ti change history yẹn mọ́ wọn lọ́wọ́. Ìyẹn Ethiopia. Wàá máa gbọ́ bọ̀bọ̀ kan wá pé kíní kan Salasílẹ̀. Mo máa pronunciation ẹ̀ dáadáa. Àwọn yẹn náà ní bàbá history yẹn pọ̀ kò ń ṣe kékeré. Mo kí gbogbo ilé nǹkan sí bẹ̀ ṣe wọlé lọ́tún lọ́sì. In area, it is the source is in Guinea Island in the southeastern Guinea near Sierra Leone border. It runs in the crescent through Mali. Ìyẹn ni àwọn ará Mali ṣe ń dà wá sọ́dọ̀ tiwa. Ṣé mọ̀ pé a ti find out láti Kwara State nígbà tá a ṣetán pẹ̀lú Kwara pé bàbá Olúṣọlá Sàràkí bàbá tó bí Sàràkí ọmọ Mali ni bàbá tí Olúṣọlá Sàràkí. Àwọn Sàràkí ò kì í ṣe ọmọ Yorùbá, pure Yorùbá, they are Fúlàní. Ẹ̀jẹ̀ Fúlàní ràn lára Sàràkí tẹ̀ rí yẹn. Bẹ́ẹ̀ni, torí bàbá tó bí Sàràkí ọmọ Yorùbá ló fẹ́ ní Ìsẹ́yìn. But how they became so powerful within the context of Yoruba land, that is another conversation for another day. So when we are sitting here, tá à ń sọ fún yín tẹ́ wà ń lé pé àwọn kan wà wọ́n ti sọ Nàìjíríà. Now, kí lẹ rò pé Sàràkí ń ṣe sí Mali? Directly or indirectly? I am sure he is doing some businesses there. Because as far as rí pé Sàràkí dá iléeṣẹ́ kankan sílẹ̀ ní Kwara State. Tó bá dá sílẹ̀ tí mo bá mọ̀, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, màá wá padà láàrin sọ fún gbogbo ọmọ Yorùbá. Sàràkí ni mo sọ pé tí Sàràkí bá dá iléeṣẹ́ búrẹ́dì sílẹ̀, kò ń ṣe ìtọ́ oníkọ́lọ́kọ̀ fún wọn ní bread, kọ́ fún wọn ní ìrẹsì, ẹ fún wọn lóróró, ẹ fún yẹn kọ́ ni mo sọ. Mo fẹ́ confirm lẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní Kwara State, tẹ́ bá ní information yẹn, ẹ jẹ́ kí n mọ̀ pé ibì kan wà Sàràkí ló ní. Mo ò dẹ̀ fẹ́ gbé hotel, torí hotel as far as I'm concerned ní Nàìjíríà, ibi tẹ́ ti lọ ń gúnra yín ni. Ẹ má sọ fún mi pé ó lé hotel. Mo fẹ́ gbọ́ pé ó ní factory tó ń produce nǹkan kan. Tí factory yẹn dẹ̀ ń ṣiṣẹ́ láti ìgbà tó ti fi governor sílẹ̀. So kí ni point pé wọ́n padà wá sí state, wọ́n fún yín ní peanut? All these are not going to make anything work. Irú system yẹn ò lè work. Irú system tá a fẹ́ kó ṣe ni pé kó create factory, even if it's 400 people, even if it's 200, kódà kó tẹ̀ jẹ́ 50 people péré ló bá employ is more than enough. Mo kí gbogbo ẹ̀yin yá wa bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́tún lọ́sì. Let's now go back again. So it's also River Niger and River Benue occurs next to its capital. Mokie
Aziz mo kíyà tó bí mi lọ́mọ I'm sure pé a ṣe máa sùn torí òru ni gbogbo a ṣe sùn of his capital Lọ́kọ́jà ní capital Kogi State lẹ́ẹ̀kan sí 1991 ni wọ́n dá Kogi sílẹ̀ ni wọ́n establish state yẹn. Of the 36 states of Nigeria and current governor yìí Yaya Bello bàbá fraudster gidi Gaima òun gbogbo kọ́ ló yẹ kó jẹ governor. Ibẹ̀ náà ni Dèjàdé yanjú ti wá ibẹ̀ náà ni Dino tẹ́ ń rí yẹn. They are all just opportune láti wọnú government on pé ní politics Nigerian politics kódà at the lowest level tó bá wà níbẹ̀ tó bá mọ tó ń ṣe wàá jí owó dáadáa wàá dẹ̀ wà okay. Ẹ wo Dino nísìn òun náà tún sáré kàn fi di governor tó bá lọ di governor mọ́ yín lọ́wọ́ nísìn a tún ṣe kíni a tún continue láti ṣe kíni kò ń ṣe kó máa ṣe anything no. It's just that kọ́ máa ra bag of rice àpò ẹ̀wà àpò gàrí kọ́ máa ha fún yín but they don't have any stable project to operate on the ground. Let's go further. Of the 36 states of Nigeria, Kogi is the 13th largest 13 in the area and the 20th most populous with an estimated population of about 4.5 million as at 2016. So Kogi don't grow. You know, by the time we go back and say in another 10, 20 years, 30 years, projection is okay. And we will no longer be in that contraction called Nigeria. Olukaluku ati ma ba tiẹ̀ lọ. Kí ló ṣe audio? Ta ló sọ pé audio? Mo kí gbogbo alẹ́ kan sí. Geographically, the state is within the tropical Guinea forest savanna mosaic ecoregion. Important geography features include the key rivers. The key rivers. Ṣé mọ̀ pé Kogi yẹ kó ní port tiẹ̀? Mo sọ fún yín pé Kogi fúnra rẹ̀ òun ló yẹ kó jẹ́ bí interchange. Interchange tí mo mọ̀ pé ó yẹ kí a lè máa land láti inú Kogi State kó dẹ̀ fi train dé Lagos. That's tó bá fẹ́ gba Lagos wọlé bí àwọn oníkankan tó fẹ́ ṣe ní Kogi wà land ní international airport. Mo kí ẹ wà látà èèyàn ti Koiki happy Sunday. Kogi State òun ló yẹ kó jẹ́ that connection nítorí pé apart from pé ó súnmọ́ 10 borders or 10 states ní Nigeria ó ní ọ̀pọ̀lọpọ̀ omi tó gbabẹ̀ kọjá. Ṣé rí omi tí à ń sọ yìí ó ní kò jẹ́ kí àwọn Fulani terrorists kó jẹ́ ká prosper. Ṣé rí that water that they have actually hijacked from us torí pé wọ́n ti hijack omi lọ́wọ́ wa wọ́n ti gba omi kúrò lọ́wọ́ wa àwa la lómi but a rí omi yẹn lò in a proper way bó ṣe jẹ́ ká lò wọ́n ti literally gba omi yẹn kúrò lọ́wọ́ wa ìyẹn ló ṣe ń fẹ́ ṣe waterway bill kíní kan bill because àwọn omi tó ń sọ yìí tí kò bá sí in control state mọ́ tó jẹ́ pé federal ló wà and I hope pé Tinubu is not gonna be stupid láti fún wọn ní access pé kí wọ́n gba omi kúrò lọ́wọ́ wa. Mo kí gbogbo GR1 mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan tó dá sí ètò tàná àti àwọn tó túbọ̀ mọ́ máa dá sí. Let's remain firm. Yoruba nation is not going back. Ètè mi ti dry so ẹ má bínú ẹ kò jẹ́ àbáwọn kámẹ́rà àwọn ilé òde sanwó fún mi so ọ̀tẹ̀ fi mi ṣe ambassador kí èmi náà máa jẹun lára wọn gbogbo tó ń wò yìí nísìn ara tí ó yẹ kí crude oil wa máa fún wa nìyẹn but Nàìjíríà a kàn ń gbé crude oil yẹn jáde but Dangote ti ní kẹ́ má wọrí òun náà fi jẹ ẹ̀yin tẹ́ ń rí Bill Gates mo pity yín ẹ̀ ń rí Bill Gates as a good guy àbí mo pity yín àwa tá a mọ̀ pé Bill Gates ò ń ṣe good guy à ń sọ fún yín pé we are all in trouble. Bẹ́ẹ̀ni, Yoruba nation is point of no return. We have been told by the Englishman the last rally we did in London that we have a long way to go if you have water in Yoruba land. Omi,
omi wà powerful gan ṣe rí torí pé ẹ̀yin ò ń follow in tó ń lọ ni ṣe mọ̀ pé mo fẹ́ divert there a little bit ṣe mọ̀ pé wọ́n pè bí kan ní Black Sea mo pray pé màá dé rí àyẹn very soon kò ń ṣe dandan ní kí n dé ibi tí because Black Sea yẹn beautiful place èmi ò débẹ̀ rí but láwọn tí wọ́n gbé ní àká ibẹ̀ tó ń sọ fún mi ṣe mọ̀ pé gbogbo ship tó ń lọ tó ń bọ̀ láti gbogbo ọ̀nà Russia yẹn gba gbogbo Ukraine yẹn nísìn there's a standstill lórí Black Sea ìyẹn làwọn America China ló ṣe ń push effort pé when it comes to ọ̀rọ̀ omi the water side bẹ́ẹ̀ ni Black Sea ní gbogbo side Turkey yẹn kọ́lọ̀ fún mi láyè kí n ní enough owó kíyàn ṣeré lọ sí gbogbo ọ̀nà ọbẹ̀ yẹn tí mo value nǹkan ta ní nílẹ̀ Yorùbá wọ́n wá ń contract papa mọ́ wa lọ́wọ́ wọ́n gbà papa mọ́ wa lọ́wọ́ àtẹ̀dúpẹ́ pé nísìn for now temporarily ní gbogbo tá a ṣe ń rí tí Tinubu ń ṣe o temporarily ní o he say Great Britain will not support the movement and breakup of Nigeria nítorí omi yẹn is a strategic place and we have it ní between Kogi State important geography ẹlòmíì ò mọ̀ tó ń pè ní geography tó bá mọ̀ tó ń pè ní geography pé omi ó ní a lot of impact tó máa ń ṣe ní gbogbo àgbáyé especially now that they can connect things quickly satellite ti wà ó lè monitor ship ìyẹn mọ yín nǹkan tó ń operate gan lábẹ́ omi yẹn I don't think àwọn Yorùbá we understand the magnitude of nǹkan tá à ń sọ pé ká gbà yìí yes Tinubu ti débẹ̀ temporary measure ni ó máa relieve nǹkan kan but kò lè relieve ẹ̀ délẹ̀ ṣé Tinubu lè fix Kogi State fún wa within 4 years kò possible so why are we living in denial why are we just individuals that believe that ìtorí pé government ń run lábẹ́ ìjọba tó jẹ́ ọmọ Yorùbá that automatically puts money in your pocket jẹ́ n fi wọ̀n mo fi sí ní sùúrù mo sì ní 1,500 èmi náà lówó díẹ̀ ẹ bá ń fa account síta yà gbowó ọjọ́ Sunday this is 1,000 naira ẹ má bínú ojú mi look dark nínú YouTube yẹn àbí I don't know why iPhone ó ti weak ó ti overwork ṣẹlẹ́wó tẹ̀ ń wò yìí ó rà pọ́n ní Instagram yẹn ó máa ń bad gan Instagram yẹn máa ń bad èèyàn kan ní Tinubu ti táyà tó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ má máa sọ̀sọ́kúsọ̀kẹ̀ ṣẹlẹ́wó tó ń wò yìí mo kí ẹ just reason mo kí ẹ gbọ́ ìyá wa tẹ́tí wọlé ẹ jẹ́ ká pray pé kí ẹ mọ̀ pé prayer náà la like ìjọ Sunday báyìí àdúrà ń lọ káàkiri gbogbo especially tó jẹ́ first Sunday ojú mi lẹ need àìṣe gan dáàdi fab wọn ní ojú mi làwọn ní wọn ní voice mi làwọn need àwọn need ojú mi ẹ ṣe gan ni mo máa ń gbádùn yín jàre bàbá mi fab ẹ ṣe gan ni bàbá àwọn dúró tì yín mo kí gbogbo yín káàkiri gbogbo ẹ̀yin bàbá wa níbikíbi tẹ mo tẹ tẹ ní Koiki ò ṣe tíì láàárọ̀ kí ló dé ẹ̀yin gan ṣèbẹ́ ẹ̀yin mo tíì nínú ilé yín ta ló mọ́gì láàárọ̀ ta ló wà Nàìjíríà tó mọ́gì ẹ̀yin mo ṣe bẹ́yìn yóò tún sọ̀rọ̀ gbogbo program tààrọ̀ ẹ̀yin tẹ wà below my age ni mò ń bá sọ̀rọ̀ pé Nigeria ò prepare fún wa and the line is open but studio number ni bẹ́ẹ̀ bá fẹ́ dá sí Golden Royal mo kí ẹ sórí owó yìí bá ń pin ẹ ibi tó máa fowó sí Money First Bank 309-680-8848 owó tèmi lélẹ́yìí kò ń ṣe owó ti gbowó èyí tẹ́ fẹ́ fún Ìgbòho wọ́n ní account number tó fi síta o ẹ má mix it together o voluntary lélẹ́yìí o kó má di pé Koiki owó tèmi ń gbà èmi náà mo ń gbowó lẹ̀ ní bíbà wàhálà ń láìkò ògì ń tiẹ̀ gbogbo ògì tọ́dẹ̀ gbé wá fún kò tẹ̀ ní Koiki wọ́n náà gba díẹ̀ náà lórí ẹbí wa dẹ̀ ní wàhálà tí bá dẹ̀ pé ní sáà máa bọ̀ ni bọ́ mo fi yọ lẹ́nu a máa tẹ̀ a ní láti ríra ní wíìkì so màá pẹ̀ lẹ́yìn ètò tó wà very very urgent bí a máa tẹ̀ ṣe mi tẹ̀ fi kí n tẹ̀ ṣeré wá sọ́fíìsì tó tójọ́ mẹ́ta bí a kì í ṣeré wá sọ ẹ̀gbọ́n mi tó ní ages ṣé ń káwọ́ sílẹ̀ kò ní bàjẹ́ fún bàbá yẹn mo fẹ́ go into too much details àwọn kan bínú tán àwọn kan ní Koiki ní tó bá fẹ́ ibi tó bá ń lọ òun làwa náà tẹ̀lé torí ìwọ ni last man standing
àní mídíà tó pọ̀ but lérí pé international policy ìbíbà ẹni tó bá ti ń fún Koiki lówó voluntary ni kò ń ṣòwò Yorùbá nation náà but ẹ bá ń sọ fún Tinubu bàbá Tinubu mò ń bẹ̀ yín owó yìí ti di 1,000 sí £1 àwọn ará ilé mi bó ní £1 wà ẹ fún mi £1 lé ẹjọ́ wọ́n tẹ̀ ti wà lókè wọ̀gbọ́n mi wọ́n ti fi mí sílẹ̀ sáàrin mi bíbáyìí ẹ bá ń sọ fún bàbá Tinubu owó Nàìjíríà yìí ó ti di £1 to 1,000 naira ǹjẹ́ owó yìí máa half ẹ̀yin tẹ́ wà ń lé àtẹ̀mí tí mo wà níbí àti gbogbo wa àtẹni tó ń ṣe Yorùbá nation àtẹni tó ń ṣe Nàìjíríà inú situation kan náà àjọ wà ní situation room kan náà ni we are both in the same situation room mo kí ẹ gbogbo ẹ̀yin tèkìtì ó ní suspected kidnappers on Saturday wọ́n ní wọ́n kidnap pastor kan ti Redeemed Christian Church of God RCCG and adopted 7 members during a night vigil in Ogun State ní àárọ̀ yìí mọ́jú ìyẹn lógun State we are in danger ó ṣe àwọn reporter wa nìyẹn on the ground official Martin Luther King media mo ní kó lọ sọ́jà lánàá gbogbo ilẹ̀ ti rí fídíò yẹn tomato tèmi gbà lọ́fẹ̀ẹ́ níbi iṣẹ́ ní skul àwọn ọmọ ìyàwó mi tẹ̀ ní kí ló dé tí mo bo potato tó pọ̀ sí ẹ bá wa sọ fún Tinubu bàbá kò ń ṣe tìjà owó Nàìjíríà yìí ó ń gùnkè sí ni o kò lọ́lẹ̀ o mo pray èmi náà máa ń pray mo pray pé by the end of the year kò ń ṣe pé méjèèjì la máa convert sí £1 o ẹ sì jẹ́ kó dúró ní 1,000 o ẹ má tún jẹ́ kó gùnkè sí o bó ṣe ń gùnkè sí gbogbo wa wà ní situation room Kogi State kò bá solve problem yìí ẹ bẹ̀rẹ̀ pé Koiki kí ló dé ẹni tó bá fẹ́ dá sí studio number nìkan ni o notepad mi wà ń bẹ́ẹ̀ mo dẹ̀ mọ number yẹn lórí Martins tẹ bá mọ studio number yẹn ẹ bá wa máa fi sínú comment section especially Facebook kò jẹ́ kí n comment wọ́n náà tó a ṣe ní few more days kódà backend tí mò ń gbà wọlé ìgan sef ó dà pé Facebook gan tó fẹ́ máa pa bọ̀bọ̀ yìí bá ti kí n má fi gbẹnu sọ̀rọ̀ sórí owó tó ń wò yìí náírà tó ń wò yìí ìyàwó mi lẹ́ǹkan kan ní òun pronounce owó yẹn dáadáa náírà tẹ̀ ń wò yìí Nàìjíríà yìí tẹ̀ máa ní ti gbogbo wa ni kò máa gbọ́dọ̀ bàjẹ́ ó ti bàjẹ́ 1,000 naira máì tí wo ti sàlẹ̀ mo kàn ń pray pé lágbára Jésù Kristi inshallah lágbára àwọn onílẹ̀ wa mo tún pè lẹ́ẹ̀kan sí lágbára àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá lágbára Jésù Kristi inshallah wa kudratullah lórúkọ Jésù Ọlọ́run má jẹ́ kówó yìí di 1,500 ká tó dé December ẹ bá ń ṣàmì àwọn èèyàn ṣàmì o àwọn èèyàn ṣàmì bí ẹ láìkàdúrà yẹn ṣé ẹ láìkàdúrà yẹn ni ó ń affect tèmi náà 10,000 naira tí mo ní kó fi raná sílé ó fún wọn ní 104 unit ẹ mọ̀ pé táwa bá ń rà láti ìjọ́ ta ti ń rà a máa ń screenshot ẹ̀ a máa take picture wàláì ó ń drop ni at some point 10,000 naira ó máa ń fún yín ní ẹ ṣe gan ni studio number yẹn ni +44 74 04 405 917 Kogi State la wà lórí ẹ̀ mo ní state kankan la máa mú mo ṣe ń bọ̀ lẹ́kìtì mo ń bọ̀ lóńdó mo ń bọ̀ ní gbogbo state yín in tó mọ̀ nípa state yẹn within 5 days wàá mọ̀ pé wow Koiki ṣé pé Kogi ní omi ó ní omi tó pọ̀ mo kí gbogbo ẹ̀yin yá wa àníṣe Ọlọ́run má jẹ́ kí owó yìí di 1,500 before the end of the year ó ti wà ní 1,000 lọ́wọ́lọ́wọ́ báyìí tó bá dẹ̀ ti ń di 1,000 sí pounds dollar is about 855 so wọ́n mú tó yẹ kó relieve pressure yìí just reasoning it is such a pity for the naira dropping to £1 to 1,000 inú àwọn kan dùn kò ní value nílé mọ́ the longer tówó yìí bá ṣì ń di pé Tinubu ò lè half èmi ò ní kó half straight away because ó ṣe débẹ̀ ni ó máa take time but ṣé Tinubu lè half owó yẹn within the next 4 years Buhari try ẹ̀ kàkà bẹ́ẹ̀ ẹ lọ béèrè pé ibo nígbà tí Buhari dé Buhari ṣe kí ni ó sọ fún wa pé owó yìí òun máa dá padà
ẹ jẹ́ ká gba call torí èmi náà mo ní káwọn èèyàn pé ẹ lè interject interactive platform ní Sunday báyìí tí bá náà tí gba call àgbà call bọ̀ nígbà tí mo náà gba call àti gba call ni ẹ ló kọ́là níbo ni mo mọ̀ pé bí ọ̀dọ̀ ń bẹ̀ ẹ ti ń pè ẹgbọ́n sókè happy Sunday and welcome to Koiki Media tẹ bá ti ń sọ̀rọ̀ lọ tẹ ní kí n lọ ṣe tíì àbí ṣé kí n lọ ṣe tíì kẹ́ máa sọ̀rọ̀ lọ àbí ṣó wà okay. Sáré lọ sí tí ẹ ṣe kọfí àwọn necessary Mr. èmi ò tẹ owó kọfí ni máa ń gbà bọ tíì ni máa ń mu ó yẹ máa sọ̀rọ̀ lọ mò ń gbádùn bàbá mi ẹ káàbọ̀ sórí ètò Koiki Media Live. Ẹ ṣe gan Mr. Koiki ẹ ṣàdúrà lẹ́ẹ̀kan wípé Ọlọ́run má jẹ́ kó wọ one pipe èpè kan Mr. Koiki to say the truth owó yẹn ó máa kọjá 1,000. yéè bàbá yẹn dẹ́rù bà mí o. honestly speaking and if care is not taken before December I will 1.5. ṣé ti rí àwọn ará ilé I don't know their problem. àwọn tó ti jí o ṣé ti rí àwọn tó ń sọ̀tọ̀ nípa àwọn ọlọ́pù Nàìjíríà oh my God ara orókun ara òredìyẹ ni. wọ́n ní àwọn ará ṣọ́ọ̀ṣì ẹ má bínú pé mo ìtajẹ́ díẹ̀díẹ̀ wọ́n ní àwọn ará ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí náà máa ń ní kí o fẹ́ràn ìlú ẹ̀ tọkàntọkàn. Oh my God. ṣé ti rí àwọn ṣọ́ọ̀ṣì àti àwọn religious organization yẹn kékeré ní gbogbo yẹn ṣé ti rí àwọn tó yẹ ká deal pẹ̀lú òun làwọn politicians àtàwọn ọba wa àwọn gbogbo ló ń gbà bọ̀dé fún wa sorry mi ò ṣe pé èyí ò kì í ṣe ọ̀rọ̀ kí ṣé ti rí táwọn politicians wa àtàwọn ọba tó bá ti sọ̀rọ̀ sókè kékeré làwọn citizen bẹ́ẹ̀ ni sir Mr. Koiki kékeré ni títí wọn I'm telling you the truth ọ̀rọ̀ wọn ṣe ti rí àwọn politician àtàwọn ọba wọ́n dàbí gbòǹgbò igi ní ìjàmbá gelulẹ̀ àwọn yòókù kékeré ní gbogbo yẹn. So yẹ yín sà. So you see the situation going on in Nigeria àwọn Nigeria mọ̀ wípé ó àbẹ̀tà wà ní ibi báyìí. àwọn citizens tó wà ní Nigeria máa ní I love Nigeria I love Nigeria and they are not getting anything from it. Behind the door ọmọ àmà pàwọ́ diaspora lẹ́yìn jọ ṣòní ṣòro ò jẹ́ fún mi ní change díẹ̀ ó jẹ́ fún mi ní yẹn díẹ̀ tábà fún ní 50k ọmọ nílò ló fún wa gan torí pé owó yẹn ò ká kọ̀ọ̀kan mọ́. kò ká kankan mọ́. and it cannot go kò ká kọ̀ọ̀kan mọ́ Mr. Koiki mo gbéyàn ní 50k ní last week ó dàbẹ̀ ni pé mo fún ní 5 naira ni to me myself. mo fún yàn 50k èmi tí mo fún ẹ lówó mo mọ̀ wípé ó dàbẹ̀ ni pé mo fún ẹ 5 naira because mo mọ̀ wípé kí lówó yẹn fẹ́ ká kí ló fẹ́ rà ní Nàìjíríà. pressure cooker. mo dẹ̀ lẹ́bi èmi náà lẹ́bi Nàìjíríà náà. ta ló lẹ́bi. ta lẹ́bi o ta ló wà lẹ́bi. àwọn náà tàdá wà nípa yìí honestly we are strong. inflation. mo gbé gbogbo ẹni tẹ́ ẹ̀ ń gbé tó ẹjọ́ torí ọ̀nà ẹ jẹ́ ká jí ká pín ìlú kó ní kálukú máa lọ. mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ níjọ́ Friday àbí Thursday ní some years ago bóyá about 3 to 4 years ó ní wọ́n fi visa UK lọ òun ó ní irú àwọn ọlọ́mọdé kó òun lọ òun ò tẹ̀lé travel òun lè ṣeré gbá Nàìjíríà ló máa ti ṣe oríire Mr. Koiki he's really crying ó wẹ̀rẹ̀ tó máa bọ̀ ní invitation sí. For you to know how worst the country is going into. Èpè kan mi ò ṣẹ́ ìpè o kí Nàìjíríà tó better as a country. Oh my God, kì í ṣe ayé ta wà nínú ẹ̀ yìí. Kì í ṣe ayé ta wà nínú ẹ̀ yìí. Ó máa from worst to worst and best to worst word or whatever. Ó máa worst sí ni. See, and we have a lot to deal with. We have a lot to deal with. Àṣìmáyọ̀ kọ̀ọ̀kan kúrò nínú ìrẹsì àwọn fúlàní tó di mísì mọ́ wa láti jọwọ́ kúrò. Sá. ẹ ń dẹ́rù bá pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. No, Mr. Koiki ọ̀rọ̀ ẹ̀rù kọ́ nílé ẹ̀díkà face reality ṣé òótọ́ ni kọ́ ni mò ń sọ ni I'm saying the truth. Táwọn Yorùbá lè sọ̀rọ̀ ẹ̀díkà bára wa sòótọ́ ọ̀rọ̀ ẹ̀rù kọ́ nílé yìí. Ṣé Nàìjíríà gbọ̀ngàn sí kò dẹ́rù bà wá ni? Ẹ máa wọ bí nǹkan ṣe ń lọ náà. Kò sí lọ́kọ̀ sómi kò sẹ́ni ìta ní fámìlì ìfẹ́ àwọn àtúnṣe owó èlò láàánú gbà mí báyìí ṣé kò dẹ́rù bà wá ni? Ẹ̀díkà sòótọ́ ká mú ká kọ́là ká kọ́ ìlà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Ìlú yẹn ò gbà ìlú yẹn ò lè dámọ́ láyé mo ó di ọ̀run alákejì kì í ṣe ayé ta ò kì í ṣe lè ta wà nínú ẹ̀ Nàìjíríà yóò lè bẹ́ tà mọ́. Honestly speaking ọkọ̀ wa ń dùn mí wípé
owó tó wá ń lọ lókè kò délẹ̀ mo ti mú eléyìí ò ṣe rí mọ́ ni o specimen lélẹ̀ táwọn ọmọ ẹ̀ máa fi ń ṣeré mú kọ́tẹ́ rẹ̀ láì máa tẹ̀ máa tọ́jú ẹ̀ nísìnyí tá a máa fi ṣe so now tó ṣe ń wo £5 yìí tó bá mú 1,000 naira wà wá yọ èlò la máa yọ nú ẹ̀yẹn nísìn with £5 5,000 naira so 5,000 naira ló mú dání so ẹ̀gbọ́n mi ǹjẹ́ kò ń ṣe pa lọ àwa gan máa lọ dọ́bù iṣẹ́ báyìí nísìn ǹjẹ́ mi gan ní lọ dọ́bù iṣẹ́ báyìí wàhálà máa ti dé báyìí wàhálà máa ti dé báyìí mo ti tọ́nà ẹ má wọrí ẹ̀yin lẹ́ máa sanwó náà yẹn mo ti tọ́nà kó lè bright. ẹ wo brother mi ẹ jẹ́ kí ẹ kú iṣẹ́ takuntakun ẹ ṣe gan ni àkópàdé àná àní ọlọ́ ẹ ṣe gan ni ẹ ṣe gan ni Ìgbòho ṣá àmì Jésù Kristi àmì. gbogbo yín táwọn wò níwájú gẹ́gẹ́ bí lídà wa àní bí ẹnì kọ́kọ́ ṣàwátì nínú ìlágbára Ọlọ́run àní ilẹ̀ lérí tá à ń wò yẹn bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ ẹ̀mí àwọn politician ọba tó bá fẹ́ lọ sí ni kó lọ sí àwọn ayé o Yorùbá nation must come to stay. Ó ti di dandan. Because you cannot continue like this. Ó ti di dandan. Thank you very much. Thank you so much. Ẹ ṣé gan ni. Happy Sunday. Tẹ́ bá fẹ́ pè mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń múra láti lọ sí church ẹ̀yin tẹ́ ń gbọ́ ní online èmi náà ní bàbá mi kan tí máa ń gbádùn program wọn mo fi dárúkọ wọn ni torí pé kọ́ máa ní Koiki wá wà bias àwọn tí wàá jẹ́ bàbá ẹ̀ ló tẹ̀lé mo kàn láìkì sermon ìkan náà dẹ̀ tí wọ́n ní what God cannot do does not exist. Orí ètò láti wà lórí Koiki Media Live níjọ́ Sunday so that means pé £5 tó ń wo specimen ni kò ń ṣe original màá máa lò nísìn màá tẹ̀ ní káwọn ọmọ yẹn ó dà pé £10 náà wà nǹkan tẹ̀ rántí pé mo rí specimen ẹ̀ nísìn àwọn ọmọ yẹn ló máa fi ń ṣeré so at least á wúlò fún mi nísìn so bó ṣe ń rí £5 yìí that's 5,000 naira as of today bí wọn náà bá fi dá sí nọ́mbà tó máa pè while we're still on the program is +44 74 04 405917 mo kí yín ẹ jẹ́ ká padà sórí mo ní Ajaokuta ẹ ti máa gbọ́ Ajaokuta should have given us the opportunity as Nigerians and I'm not joking at least every single one of us would have been given a kind of bó tẹ̀ ṣiṣẹ́ níbẹ̀ ó ṣe pé nǹkan kan tó máa rà ó máa ní láti Ajaokuta ló ti máa wá ẹ jẹ́ ká lọ gba history Ajaokuta yẹn díẹ̀ a ṣe ń padà sí Kogi State mo fẹ́ ká máa rántí pé mo ń sọ̀rọ̀ nípa cross rail according to bó ṣe sọ nínú routers ní May no you are not sitting here má lò no lọ gbé iPad ẹ no you can see pé I'm watching myself there I'm reading comment lọ gbé iPad tẹ lókè lọ gbé iPad ẹ lókè and then we're gonna play outside later tí bá ti ṣe tán. Ó sì gbóná ó gbóná ó tí lè mú nísìnyí tó bá ti tutù now kí ló ní cross rail fẹ́ ṣe cross rail should be replicated in Kogi State so that a tún jẹ́ kí journey yẹn kó wà faster the railway which has been renamed Elizabeth Line mo ti gbé débẹ̀ rí but màá tún lọ ṣe more program ó dà pé àwọn ọmọ mi wá kan mo tẹ̀rí wọn tó lọ nígbà kan àwọn ọmọ grandma bí a máa kọ́kọ́ àwọn grandma àjọ ṣeré lọ àwọn ní free ticket èmi nìkan ni kàn máa ra ticket so that àwọn grandma bí a máa pè yín ẹ̀yin grandma kọ̀ọ̀kan mo rí wọn tó lọ nígbà kan àwọn grandma wa kan àwọn mama wa wó níyì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti mọ́mí òjò so bí ajọ́ kan àpàdé máa meet up pẹ̀lú yín àkọ́ fi ṣe bí work àkọ́ lọ lórí line yẹn à record à sọ̀rọ̀ àwa documented ṣé ní gbogbo táwọn fẹ́ wọ̀nyí yẹn ó possible kí Nigeria náà ti ṣe it's just that Nigeria is not prepared for any one of us so don't blame yourself I'm talking to those below 40 now ṣe rí gbogbo àwa tí a wà above 40 tèmi náà bá wà Nigeria èmi náà wọ́n máa sọ̀rọ̀ sí èmi náà báyìí èmi náà ní gbọ́ torí wọ́n máa assume pé Nigeria is a country that works because a máa ní projection pé lágbára Ọlọ́run inshallah lórúkọ Jésù Kristi lórúkọ àwọn onílẹ̀ẹ́lẹ̀ Yorùbá àní but at the end of the day tó bá sick ní Kogi State tó bá sick tó bá tẹ̀ máa mu àgbo ṣé àgbo yẹn náà nìkan ló fi máa mu wọ́n ń pe kinní kan ní MRI scan ó yẹ kó lè tọ́jú yín
kó fún yín ní proper scan bó bá dẹ̀ wá kó fẹ́ lọ sí church náà pé ẹ bá wa gbàdúrà sí àìsàn yìí but ó kọ́kọ́ gbọ́dọ̀ lọ sí hospital a general hospital ní Kogi State. The railway ìyẹn ti UK is expected farabalẹ̀ mo ní kẹ́ máa note nǹkan kan tá a bá ń ṣe program is expected to carry 200 million ìyẹn population Nigeria quote and unquote people a year. It will increase London rail capacity by 10%. That is important of rail network. But kí ló dé tí Ajaokuta ò ṣiṣẹ́? Ajaokuta Steel Company Limited, popularly known as Ajaokuta Steel Mill, is a steel mill in Nigeria located in Ajaokuta in Kogi State. Ajaokuta ní Kogi State. So gbogbo ẹ̀yin tí ẹ tẹ̀ jọ ọmọ Kogi kò jẹ́ kí ìyà máa tẹ̀ jẹ́ yín rárá. Ẹ jẹ́ kí n mo fẹ́ máa reference local government mélòó ní Kogi State ní Kogi State. Àti mọ̀ pé mẹ́rìndínlógún ni ti local government. How many local government ló wà níbẹ̀? So you have 21 local government. Lára local government wọ́n ní Ìjùmú tí Tolúlọpẹ́ Arótilé, that brilliant naval officer tó ní mọ́tò reverse tó pa kọ́lọ̀ fọ́run kẹ́ 21 local government lẹ́ni ní Kogi State so ó ju mẹ́rìndínlógún tó wà ní Kwara State lọ because a mọ̀ pé Kwara State mo gbọ́dọ̀ ní new notepad mo fi lo eléyìí mọ́ so I gotta buy one today so because eléyìí tí mo ń lò ti full so that I bẹ̀rẹ̀ pẹ̀lú new one. Kwara ní 16 local government but Kogi ní 21. Kí làwọn local government náà wọ́n ń pè kan ní Adavi, Ajaokuta fúnra rẹ̀ ní local government so that means pé Ajaokuta ó jẹ́ kó fìdí gbogbo Kogi kó fìdí gbogbo other state but ẹ̀yin ará Kogi State lẹ́ni nísìn ẹ ní omi ẹ ní Ajaokuta ẹ ní the kílápò òyìnbó yẹn lẹ́ǹkan the confluence is a confluence state tí wọ́n dá sílẹ̀ ní 1991 títí di wákàtí a máa wo kí ni gbogbo àwọn tó ti ṣe ìjọba níbẹ̀ rí láti 1991 torí pé òun ò bẹ̀rẹ̀ pẹ̀lú conference state ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà Yàyà Bello 419 Gaiman òun ni present gómìnà yín but ẹ jẹ́ ká ka gbogbo local government tó kù tán lẹ́yìn Àjàòkúta wọ́n ń pè bí kan ní Ankapẹ́ ANKPA wọ́n ń pè bí kan ní Basa wọ́n ń pè bí kan ní Dakina Ìbájí Ìdá Ìgálámẹ́lá Òdúlú Ìjòmú Kàbàbùnú Kọ̀túnkáfá Lọ́kọ́jà Mọ́pámóró Òfú Ògìrì Màgógó Òkì Ọ̀kẹ́nẹ́ Ọlámabòrò Ọ̀málá ẹ bá kúkú pé lámàlà ẹ fi pè lọ́màlá yẹn ẹ bá yọ ó yẹ kẹ́ fi èsì. A ní Yàgbà East Yàgbà West ó dà ń pé mo wá mọ ìkan tó jẹ́nu méjèèjì ẹ mọ̀ pé bèbí kan wà mo rántí orúkọ ẹ̀ tó fẹ́ ṣe senator ó dà ń pé kan nù Yàgbà East ọ̀ Yàgbà West ló ti fẹ́ lọ contest sí Yàyà Bello lórí burúkú Yàyà Bello bomb bastard oníkọlọ wúlẹ̀ bèbí yẹn kí lórúkọ ẹ̀ náà akíní kan I can't remember her name bẹ́ẹ̀ tẹ́ bá rántí ẹ bá mi push it out kí n lè fi rántí lighting complexion bá ó máa ń bá wọn fà ó ń bá Yàyà Bello fà but mo rò pé ó padà jẹ senator ó máa ń bá even ẹ̀mí ẹ̀ gan ọlọ́run ló wà she's always pushing so much I think mo rí fídíò ẹ̀ nígbà ẹ̀ bí Yàgbà East àbí Yàgbà West so local government tó wà ní Kogi State is 21. Mo ń bí gbogbo ẹ̀yin ọmọ Kogi láàárọ̀ yìí àtẹ̀yìn tẹ́ fẹ́ àwọn ọmọ Kogi torí ọ̀tọ̀ ni pé kí èèyàn tún lọ fẹ́ èèyàn kan nínú state kan kò sí nǹkan kan tó rọ́ǹgì níbẹ̀ àwọn kan ọmọ Èkìtì ni wọ́n fẹ́ Jẹ̀bú àwọn kan Ìjẹ̀bú ni wọ́n àwọn ará Ọ̀ṣun ló fẹ́ there's nothing wrong in that but ìbéèrè tí mò ń bí láàárọ̀ yìí ni pé ǹjẹ́ gbogbo 21 local government yín ǹjẹ́ ń work ká tó padà sí Àjàòkúta Natasha Akapoti very very powerful Natasha very strong Natasha ó máa ń fáyà gidi gan ni Natasha
Akapoti. You know, Umba Fagidi, very light in complexion. Natasha Adiza Akapoti is a Nigerian barrister, social entrepreneur, and a politician. She ran for the post of a senator for Kogi Central District under the Social Democratic Party in 2019. She contested the 2019 Kogi State gubernatorial election. She was held on the 16th of November, and she's only 1979. Tó bá jẹ́ pé Nigeria ń ṣiṣẹ́, tó bá jẹ́ pé Nigeria is a country, she could have been a governor. She's Afro-Russian and Nigerian, yeah. But as usual, it is still the same problem because, you know, she's only 43. About 1979. But what theory as anything, nítorí pé Nigeria is ready for that kind of, you know, system. Seba pé mo wo Kemi Banoch, bèbí tó jẹ́ mo rí lórí Sky News, Kemi Badenoch. Ẹ má bínú pé mo lè show. Let me see if I can bring Kemi Badenoch. Kemi Badenoch would not have been given the same opportunity if she was in Kogi State. She would not. Because, Niri Value, Kemi Badenoch, I'll show you anything. She's the Secretary of State for Business, Energy, and Industrial Strategy of United Kingdom. This is her face. If she was in Nigeria, trust me, she would never be given an opportunity to be the Secretary of State. Nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn Thames Water ní last week pé Thames Water gbèsè tó wà lọ́rùn wọn bílò omi mi ó kàn lọ sókè ni gbogbo bí ṣe ń fọbọ́ lẹ́ẹ̀kan yẹn ẹ rò pé free ni kò free gbogbo bẹ́ẹ̀ ṣe rí mi tí mò ń fọbọ́ yẹn kò free tó bá ti ṣí omi òun rán ní bíìlì nìyẹn. That is why we are saying that, yes, I face the same thing in location 419, but it's possible. So, ẹ jẹ́ ká lọ wo Natasha, Google ọmọ àlè ni, ó ti mọ̀ pé the same IP address. Bí ṣe tap NA, so ó mọ̀ pé mo ti search fún lórí bíbá, lórí laptop, lẹ́sẹ̀kẹsẹ̀ ó gbé jáde. That is what they called technology. Ẹ jẹ́ ká wo kíni, ṣé mọ̀ pé age mate kan náà ni Natasha àti Kemi Olúwakẹ́mi ló ń jẹ́ Olúwafúntọ́ Banochi. She was also born, kódà Natasha dàgbà jùlọ. Ṣé rí reason tàṣí sọ fún ẹ̀tẹ̀ wà lé pé we are not in a system that is ripe enough. Ẹ má bínú ó máa ró wà lẹ́nu èmi mo fi lẹ́bẹ̀. Àbúrò mọ̀ yé nísìn. If Kemi Honorable here in UK, ma fún ní ẹjẹ́ kati Natasha, which mo tẹ̀tí kàtọ́ anyway. Natasha is well read as well. She went to University of Dundee in 2012, University of Abuja between 2002 to 2000 to 2004. Nationality Nigeria. So she's 43 years old. Mukin, Mr. Nikingeti. Ẹ bá worry. And tó bá fi wá mú mi mọ́lẹ̀ ní bíbá. British government gangan ní. Ṣé rí gbogbo àwọn tó fẹ́ attack láti ta. Tó bá ti lè attack wọnú ilé, MI5 mọ̀ nípa ẹ̀. Because iṣẹ́ MI5 ni pé kó protect every one of us. But I know that, you know, they are also monitoring what we are doing. I know I'm a high profile person. So, whether we like it or not, I live in a system where I understand their game. Tó bá tẹ̀ ṣe tẹ́ ń sọ yẹn náà, MI5 can still penetrate. Ẹ má joke pẹ̀lú MI5. Mo fẹ́ really expose intense tẹ́kọ̀ ẹ ní comment yẹn, mo kàn sọ ni. MI5 lẹ fi ń ṣeré yẹn. You know, as much as they say we are free people in this world, we are not free. Nobody is free. Nobody is free. Because àwọn kan fẹ́ control wa. So control yẹn no fún wa ní problem nísìn. Torí pé bá ṣe náà fẹ́ kúrò ní Nàìjíríà. Àwọn kan ní náà ẹ lè kúrò ní Nàìjíríà because àwọn làwọn control yín. It's all about control.
So yes, no, as much as we are praying and hoping that, whether we are high profile, we are non-profile, even an average person could be a target. Kushao, tuba ma waste sellotape yen. Tuba ma waste. So, ejeka kadie nipa profile Kemi no. She's a British politician, currently serving as the Secretary of State for Business and Trade since 2023. And she's also the president of the board of the Trade and Minister for Women and Equality since 2022. She previously held a series of junior ministerial positions under the former Prime Minister Boris Johnson from 2019 to 2022. She was born on the 2nd of January 1980. Now, ìwọ tó ń wò mí nísìn, mo mọ̀ kó wọn náà fẹ́ ṣe politician in Nigeria, but the politics of Nigeria is not giving you the opportunity. Why? Because o kọ́kọ́ láti lọ dọ̀bálẹ̀, o kọ́kọ́ láti lọ through àwọn rituals kan torí pé o fẹ́ serve àwọn èèyàn. Torí pé àwọn tó di òkè yẹn mú, wọ́n mọ̀ pé tí wọn náà bá ti wà láàárín wọn, ó máa láti sacrifice nǹkan kan. Torí pé o máa jẹ owó, o máa ní owó, o máa di èèyàn. And it's not a joke. Ẹ lọ wo Senator or former Senator Dino Malaye. You can tell that, within the space of 10 years, ó ti ní bàbá owó gidi. Tó bá dẹ̀ lówó lọ́wọ́, tó bá lè invest owó yẹn, before you know, ó máa grow ni. Téèyàn bá invest owó ni kò kí ń grow, but èèyàn lè invest in people. So, Dino kò invest in ẹ̀yin tẹ́mọ jẹ́jẹ́ mọ Kogi. In tó fẹ́ ṣe nísìn ni pé ìjọ Iléyá kọ́ fún yín ní ìrẹsì, ìjọ dùndú, ìjọ ẹ̀wà, ìjọ kúlíkúlí. But èyí tó yẹ kó train yín, kó sọ yín di èèyàn by training you as even a data analyst, even something as a farmer. But eventually, in tí gbogbo wọn ṣe ni pé wọ́n mọ̀ pé ẹ̀yin tí ẹ wà below 40, ẹ̀yin náà energy yìí ẹ ti fẹ́ tètè di politician. Somebody like Dayo Israel, ó kàn láti wọn káàkiri ni. I don't, he's a public figure, so I can call his name at any point in a reference to a program like this. Dayo Israel, in tó ń ṣe nísìn ni pé, yes, ó sacrifice lóòótọ́, ó brilliant, ó good. But projection Dayo Israel náà nísìn ni pé òun náà máa di governor níjọ́ kan ní Lagos State. Àbí ní state tó bá fi pé òun máa mú as his own state. Torí gbogbo wọn náà, wọ́n move around ni. Ẹni tó kúrò ní ọmọ Ogun State bí Yayi Olè tó wá ṣe kinní lọ́dọ̀ yín ní Àdìmọ̀ṣọ́. Ó tún sá padà lọ sí Ogun State. Yayi fi Àdìmọ̀ṣọ́ sílẹ̀, mò ń bọ̀ bàbá Dennis. Yayi jẹun títí nínú Àdìmọ̀ṣọ́. Ó rí owó, èmi délé ẹ̀ ní Ìkẹjà. Àbọ̀rọ̀ mọ̀ yé yín nísìn, ẹ jẹ́ kí n dẹnu dúró síbẹ̀ torí pa ti ní kọ̀ọ̀kan tó wà lórí line. Ẹgbọ́n sókè bàbá wa. Bàbá mi ẹ̀kọ́ ètò sọ̀rọ̀ káàrọ̀ sá. Ẹ káàbọ̀ sórí ètò. Akọ àṣeyẹ àná. Àwa ni ẹ. Gbọ́ ló máa parí ìrìnàjò náà, gbogbo tí ń jẹ́ tó náà bàbá. Ẹ ṣe Èdùmàrè, mú kí o wá ẹni tẹ́ wà lórí ètò. Ìmọ́lẹ̀ Yorùbá mú kí ẹ. Ṣé orí sọ? À ń gbọ́ yẹn máa sọ̀rọ̀ lọ. Ó wà ókè. Ókè sá, ó wà ókè gan. Ó yẹ kí ìran Yorùbá ká máa dúpẹ́ lórí àwọn kankan. Ṣé rí gbogbo industrialization àwọn industry tó wà nílẹ̀ Yorùbá tó pàdé lè tí federal government ò ṣe? Àwọn náà ò fẹ́ kí ìran Yorùbá parun ni. Àmín. Téèyàn bá fi ọ̀nà dáhùn wò ó. Olùfẹ́ Àjàkúta yìí látàrí Ọbásanjọ́ náà ti ń pariwo Àjàkúta gbogbo gọ́ọ̀mẹ̀ntì tó wá ló fi kówó lọ. I will appreciate some of you on the line in a minute. Mo ń gbádùn bàbá mi. Tí gbogbo kan yẹn bá ń ṣiṣẹ́, ẹ má jẹ́ àpẹẹrẹ wa tí tó wá fi gbalẹ̀ Yorùbá àdúgbò gbà yẹn because àá ní everything wọn kù gbogbo kan ṣiṣẹ́ everything wà ń kù. Láì rẹ̀ mọ̀ pé in 10 years time àdúgbò náà bàtà tó sọ pé 50 years. One, wọ́n ti gba èdè wa lọ. Èdè wọ́n ti gbà á lọ. Kọ́ṣọ̀ wa àwọn ọba tó yẹ kó pé kọ́ṣọ̀ wọn ga wọ́n ti báyé kọ́ṣọ̀ rẹ̀ jẹ́. Nígbà tí gọ́ọ̀mẹ̀ntì bá ti tẹjú bọnú kọ́ṣọ̀ tí wọ́n ti ń finish ẹ̀ sínú táwọn dá kọ́ọ̀kù wọn dá Europe wọ̀nyí wọ́n dẹ̀ ṣe kọ́ṣọ̀ tiwọn tí gọ́ọ̀mẹ̀ntì ò bá jẹ́.
so oríṣiríṣi ọ̀nà òun ni Yorùbá ti fẹ́ parun ṣùgbọ́n pé Ọlọ́run fi àwọn resources wọ̀nyí ó dá gbogbo ẹ̀rú mọ́ àwọn Nigeria government lójú òun ló fẹ́ fa ìran Yorùbá padà tó ti pọ̀lì báwọn òkè tí ń tá pariwo Yorùbá nation àsọpẹ́ ní ti láì mọ̀ pé n tó ń bọ̀ lẹ́yìn tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé ó dẹ̀ máa dá Nàìjíríà lónìí ká máa gbàdúrà even kí dọ́là kó bá lè wọ 2000 kó wọ̀ because bá ní everybody lára everybody has stand up ṣebí àwọn pẹ̀lú last 50 years tí wọ́n sọ pé kòkó nísìnyí ó sì ń ka everybody nígbà bá fi ra bag of rice ní 100,000 tẹ́ bá fi ra ìlú ní 50,000 tó o máa pa everybody ariwo máa dá láti inú ọjà ẹ̀mọ́jà máa wòran ní tó máa dá Nàìjíríà láàrin oṣù mẹ́fà sí ta ìkọ́nà ọ̀gbẹ́ dìde ní kíákíá tó ká fún wọn lọ ilé ẹ̀kọ́ ètò Eshigoni, thank you so much. Let me quickly appreciate some of you on the line because there's no point if we are talking, just some headline that I've been saying right now. Chinese warship arrived in Nigeria. Not sure what for that. Maybe they are coming to support Tinubu to help us tackle, the pirates, the crimes against the waterway. It's a new government. So that is on the headline there. Also, another headline, Kogi State in Yoruba land, gunmen stunned the RCCG, known as the Redeemed Christian Church of God, killed a pastor, adopted 7 of their members during a vigil. We hope that those 7 members will be found quickly as well. So now let's appreciate some of you, Tiewa Lori line. I'm going to mention all the names briefly. If I don't capture your name at this particular time, don't get angry at all. So let's go. Moria Jack Olushola, my brother, thank you so much. Keep safe. I don't want to go too much in details. All about showing pada like Mokinyi, Folorunsho Omola, Mokinyi Ekaro, happy Sunday. Ibrahim Akonji, Mokinyi Iyawa Sekinat Omawumi. 2 names I always love to appreciate all the time, whether they are like here or they are not here. Iwakpeluewa ati Yeoge. So Kenze Abiola, and also Umaru Diko is from Mali. Wow. Mokiba Bawa more Konshe Moa ti Tongpan Paru Oludare JP. Anybody JP means that they've traveled to Jerusalem. They've seen that, even though they are Christian, which is their right to go to Jerusalem, they also want to have a society and Christian where they are not allowed to become the governor. We talked about Kwara State. Kwara State never gave opportunity for anybody to become a governor as a Yoruba Christian. Throughout from the 1999, they've always been Muslim. Kwara State is not an Islamic state, just for record purpose. So Moki Prince Adebayo Yusuf, happy first Sunday. Adigun Sadiq, Prince Latif. When you hear the word prince, kò pet name, and what T1 ní lineage lọ sí ìran Yorùbá ni. And because Yoruba land is a big space, so I realized that because nígbà tí màá ti CSI, bá mi ò ṣàfùn rẹ̀, when we were traveling within some of these little towns, I realized that wow, àwọn bìkan wà tẹ́ pé baálẹ̀ ló wà níbẹ̀. So wọ́n lè bíyàn kan síbẹ̀ náà kó jẹ́ prince. So mo kí Prince Latif. Happy Sunday to you. Yoruba Nation no going back. Abiodun Lexi Mokinyi, Mr. Bankole Mokinyi, Ola Kayode Mokinyi, Adeni Ade Jubril. Good morning. Moki Eyiti Ilaro àti gbogbo borderline Olamilekun. Let's go straight to the next side. Let me appreciate Babawa Folorunsho Omola. I cite my brother Prince Eze Eyinacho. I'll be reading something out of what you put out there as well. Dennis Dayo Omitogun Babagbalagba. Mo kí yín níbi tí ẹ wà. Mo pé ẹ ti ń gbádùn summertime as well. Ọlọ́run bá ń dúró tì. Ẹni up Yoruba, up Oduduwa Republic, Yoruba Nation is a reality. Ó máa tó sọ àwọn tí wọ́n ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́. Let me just tell you again. When you have £5 today, you have 5,000 naira. Ó tẹ̀ dábẹ́, ó tẹ̀ máa easy láti máa. Where is the other one? The specimen. Imbelefisi. Do you have £10? And you have £50? Ọmọ ìlú ó yá lọ fún mi £10. Ìyá mi ní £10 lọ́wọ́ ẹ̀. Mo fi yáwó lọ́wọ́ ọmọ mi specimen ni. Àwọn ló fi ń ṣeré. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Mo kí gbogbo balẹ̀ Yorùbá o. Èmi ò ní ṣẹ̀yìn o. Mo mọ̀ pé bàbá wa Tinubu ti débẹ̀. Kò ń ṣe bàbá tèmi o. Ó lè jẹ́ bàbá tiyín. Èmi mọ bàbá mi. Ẹ bá wa bá sọ̀rọ̀. Mo gbọ́ tí
Tinubu sọ fún bàbá wa tí mo ṣí fìlà fún orí adé pé Àwùjalẹ̀ pé bàbá ẹ wá pè mí pé ẹ fi wá sí I think appointment, which is very good. It's our culture. I mean, I don't expect Tinubu to tell Àwùjalẹ̀ to come to Aso, Aso Rock, whatever. He traveled down there. That is who we are. Mo pe ngba te nba Tinubu sọ̀rọ̀ ẹ sọ sí létí pé Yoruba nation. Emma, tẹ́ bá ti ń pàdé Tinubu tó bá ti ń wá bá yín ní palace ọmọ ẹ fún mi lówó. Oh, I can keep this one. I can keep it. Thank you so much. Mo ti ní £10 láàárọ̀ yìí. £50. Owó ìyá ṣàlẹ̀. Ìjọ ọlọ́ máa yọ ìṣàlẹ̀. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà. Ṣé wọ́n sì ń ṣiṣẹ́ lé lórí? Ìjọ ọlọ́ máa bẹ̀rẹ̀ sí rí King Charles lórí ẹ̀. So àwọn ọmọ mi ti fún mi lówó báyìí nísìn. Tó bá ní £10 láàárọ̀ yìí tó fẹ́ fúnyàn ní owó nílé 10,000 naira nìyẹn. 1,000 naira to £1. À ń padà bọ̀ níbẹ̀. Mo kí bàbá wa Ọbánlá Ọlálẹ́yẹ Paul. Mo kí gbogbo yín Solomon Paul Akanni. Prince Eze, mo kí ẹ dáadáa. Èèyàn tiwa náà ni mo kí ẹ. And then thank you so much for the message below as well. Below is how our sub-animal reasoning and behavior started. We went totally against the natural order or never preferring the golden eggs to the geese that lay them. Mo sọ fún ilé nǹkan kó tó di pé mo tẹ̀ rí comment pé they want to control every one of us. Control one. Now, Ọba Amsterdam, I'm going to speak English a little bit. Àwọn sisters wa kọ̀ọ̀kan tó ń ṣe ọmọ Yorùbá, àwọn brothers wa, àtàwọn ọmọ wa kọ̀ọ̀kan tí mo fi máa ń carry along. Not because àwọn ọmọ pẹ̀lú àbá ń sọ English, we are torí àwọn Biafra ni no. Kò ń ṣe gbogbo àwọn ọmọ wa ló gbọ́ gbogbo Yorùbá tá à ń sọ tán. We will love them to hear the Yorùbá, but kò ń ṣe gbogbo wọn. Wọ́n dẹ̀ pọ̀ nílé kọ̀ọ̀kan. Ṣèbẹ́yìn náà ti bímọ nílé nísìnyí bí ọ̀sọ́ Yorùbá mọ́. If we are not careful, we will lose that language. So, when we talk about the world order, the new world order, the king of Amsterdam is now apologizing on behalf of it. So now, everything that was taken away during that period, are they going to return it back to the people of Congo? Belgium stole so much that Congo today, if they can get just quarter of what was taken away from Congo, that place will become another hotbed for every one of us. Do you know that if even other African country was stable, some of us will not live in Europe, we will go and live there. If it was a stable society, because the reason why we are living there, not that we are not paying bills, it's because we are here, because even some African countries is no longer safe for us, especially South Africa. Mukiba Bawa Arole 1010. His business was burnt down. He has to start all over again. So thank you so much, Prince Eze. Quite a long length article that you posted there. Advocate for humanity. Sulaiman Adewale. Igba olobi orere bẹ́ẹ̀ni ẹ ṣé gan fún Yorùbá yẹn igba olobi orere. We are here temporarily. I know sometimes we see people with their affluence, with their wealth. Look, tí wọ́n bá ti lè jẹun. Yes, it's good to admire. I mean, I love not Abacha show. I love Davido Maybach. I've driven Maybach, not that particular model. I remember when I was working, in Governor's house. I was one of the drivers that parked the vehicle. Somebody that they give us the key. I was able to drive within just, you just drive it and reverse it and park it. But wow. It was then I know that some people park their car there permanent for 1 year and they don't come to UK throughout the whole year. Sometimes they only come once in a year. So what we do with those kind of vehicles is, especially the Lamborghinis, we start them and we kick them, to run. We can just drive them out a little bit. Òyìnbó ni butler, driver and he's a butler. But I was one of the drivers in Governor's house. But I got paid very well. And I saw beautiful cars. But Boto ni Crystal Palace, nígbà yẹn, ó ti tà nísìn, Simon Kiniko ló ń jẹ́. He was living permanently in the hotel. And when the Arab comes,
never tell the Arabs when they are checking out. Arabs don't check out. When they check out, they check out. You do not rebook T. Arabobade. Yes, Simon Jordan. Simon Jordan was living permanently for the 1 year. He was living there. Eléyìí sọ fún mi pé battery ti ń lò, so ẹ jẹ́ ká sáré. Let's quickly inject it. In Nigeria, so let's put firepower inside it. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, and thank you so much for those that are still with us in this live transmission. You can call in at any time, plus 44 74 044 05917. Ẹ̀yin ọ̀dọ́ mo ṣe ń bá sọ̀rọ̀. And when you're supporting is voluntary. Don't ask me, Koiki, why do you need money? No, we need money to run operation, just as we are. I just want to switch on the light. It's not free, okay? Thank you so much, Moshimaki, and our Instagram. Again, briefly, can we go back into the conversation? It's just about a few minutes before 11 o'clock. Belgium needs to pay reparation for all the horrors perpetrated by their king in Congo. Congo was swallow Congo. The Belgium. Oh my God. Do you know the same Belgium is the one that buys most of our cocoa in Nigeria? I'll tell you more about that. Mokie Akimadiyo, Ijaya, Morie, Baba Baba, Mokie Gbomi, Bedu, Onwati Jaya, Nígbà tá máa ń káàkiri. Kó tó di pé Ijaya gbójú ẹ̀ síta. Ẹ mọ̀ pé voice nìkan la máa ń gbọ́ nígbà yẹn. Ó máa ń jà ní, tá bá ti jáde, èmi ni máa wà láàrin wọn. These were three, Arodale, àbí báwo ló ṣe máa ń sọ. We were going all over the place. Àwọn kan ní London. Wọ́n fi wá rẹ́rìn nígbà yẹn. I'm sure now, ẹ̀yin náà lè fi wá rẹ́rìn mọ́ nísìn. When we were going round, telling Yoruba people in UK, in London, in Stratford, in Peckham, pẹ̀lú Sister Buki, ọlọ́ba andro ti Sister Buki. Only God knows the tọ́tọ́ ti tu sí lára. And so many of that, like that. Moki Dr. Kebe Orukosi. I think there's an outing that they are putting together. And tó bá wà interested, I think it's on the 29th of July. Mo ti bá ń sọ jáde o, ẹ̀yin central office. Book èmi náà, èmi ò lówó ti máa san o. Kí n tẹ̀lé yín as media. I think they're going out on an outing on the 29th. I think it's about £35. It will be the first outing. Ẹ kú iṣẹ́ o, ẹ túbọ̀ máa mú paper, àwọn ilé kan máa mú printing paper nù ilé wọn máa fi ṣe oríṣiríṣi. Oníbọ̀bọ̀ kan tí mo sì mi sọ fún mi pé fowó ṣeré, ó jẹ owó gidi nígbà tí in some years ẹni tó bá mọ bọ̀bọ̀ náà fowó ṣeré ló máa ń pè. So ẹ̀yin tí ẹ wà ní London tá à ń pariwo fún pé ẹ wá ṣe Yorùbá nation, Koiki kí ló ń sọ kí Yorùbá nation wo ẹlòmíì ó máa rí ìlà lẹ́kẹ̀ẹ́ ẹ káàárọ̀ á dẹ̀ máa lọ kò ní kí yín ní London bíbá wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ o bí a ní sìn ara yín ti ń balẹ̀ dáadáa but láàárọ̀ yìí ẹ jẹ́ fi pound ẹ jẹ́ mú £10 àti lo £5 lẹ́ẹ̀kan wàlátà ṣoṣì send owó sílé owó ọdún 1,000 naira is £1. So tó bá send £10 sílé láàárọ̀ yìí it's just 10,000 naira. Kò kán kankan. That gives you 104 units. Mo kí ẹ̀yin farmers wa. Ṣe rí ní dúró kó tó di pé a sọ pé a fẹ́ ṣe nǹkan kan. Whatever you can do now, Nigeria ò tí ì pín. So that means we must continue. Koiki torí mo ń ṣe Yorùbá nation. Ìyẹn ló wá gbaṣẹ́ lọ́wọ́ mi. Ẹjọ́ torí Ọlọ́run. Iṣẹ́ òun lẹ ní tẹ́lẹ̀ náà. Economy tó ti kàpà tù. Ẹlòmíì wá fẹ́ fi Yorùbá nation. Ẹ fẹ́ fi lọ́ọ̀kì torí ẹ ti ń ṣe Yorùbá nation. Ẹ wá ní ó gbaṣẹ́ lọ́wọ́ yín, kò gbaṣẹ́ lọ́wọ́ anybody. Nigeria ló gbaṣẹ́ lọ́wọ́ yín, kò ń ṣe Yorùbá nation. Okay? It's because Nigeria is not working. Mo kí ẹ Yẹmi Fatoke gbogbo ẹ̀yin ti Lagos Island. Mo kí ẹ gbọ́ mi dáadáa. Àwọn kan wà nílé wọ́n gbìyànjú ẹ máa manage tẹ́ bá lè ṣe. Máa lọ ṣe crime o. Ìwọ tó wà below 40 ni mo bá sọ̀rọ̀. Sórí gbogbo àwọn tó wà above 40 àwọn sì fẹ́ jẹ politics. Àwọn náà wá bó ṣe máa di PA governor tó ṣe máa wọlé, but Nigeria máa pín at some point. Enjoy it as it lasts. Ṣèyí Tinubu city boy. Ẹ máa lọ comment sábẹ́ Instagram ẹ̀ city boy. Mo ó pé ẹ̀yin ará Kogi State tẹ́ ń pariwo city boy. Mo ó pé 21 local government yẹn Ṣèyí Tinubu máa sọ fún bàbá ẹ̀ pé ìyà ń jẹ yín níbẹ̀. Mo ó pé Ṣèyí Tinubu máa rán bàbá ẹ̀ létí pé wọ́n ń pè bìkan ní Ajaokuta dádì. Ǹjẹ́ àní bá wa fix Ajaokuta kó lè fún àwọn tó wà níbẹ̀ ní iṣẹ́. Ẹ̀yin tẹ́ wà ní Lagos ẹ̀yin ò lè ríṣẹ́ náà. Ẹ máa ṣàgbèrò kiri. Ẹ máa ṣe bàbá kẹ̀ Twile tẹ̀mímọ́lẹ̀ kó kọjá. When the society is not working, ẹ máa bínú sáwọn ọmọ Igbo, àwọn London wọ́n ti gba gbogbo lẹ́wà, ìyẹn ni kẹ́ máa jà fún lẹ́kọ̀ọ́. Bomb bastard. Èyí tẹ́ máa tètè
tẹ́ máa sọ fún Sanwó-Olú pé provide iṣẹ́ fún wa agbèrò mo mọ̀ pé àwọn kan ń jẹ owó oríta tó bá ní ọ̀kadà 100 tó ń kọjá ládùúgbò kan tèmi náà bá wà Nàìjíríà èmi náà máa ṣe bẹ́ẹ̀ torí pé mo lè má ní understanding pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀ mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ Kentos gbogbo ní Manchester so n tàn sọ láàárọ̀ yìí ní first Sunday ni pé kò mí pé torí pé o jẹ́ below 40 years old life should be better to the standard tó bá wá fẹ́ kọjá standard wàá lọ ṣe extra work ẹ̀ ń gbìyànjú but ìgbìyànjú yẹn ọlọ́run òde ládé nítorí Nàìjíríà ni ẹ má parọ́ mọ́ Ọlọ́run mo ní Sàràkí ò ṣe factory kankan sí Kwara State ó dẹ̀ ní òun lówó lọ́wọ́ as at the time tí Sàràkí declare asset it was 10 billion naira ṣé o mọ̀ pé tó bá inject 1 billion sínú Kwara State tó dẹ̀ maintain ẹ̀ tó dẹ̀ follow up by now a tún máa make owó sí kàkà bẹ́ẹ̀ ní tí gbogbo wọn ṣe mọ̀ pé ọmọ Ìgbò kan ló sọ fún mi pé Tinubu ní shares pẹ̀lú Apple Ọlọ́run ọba yẹyẹyẹ àwọn olówó ìgbọ́n ṣá Tinubu ní shares bí ṣe gbọ́ lọ́tọ̀ I might be wrong but n tí bọ̀bọ̀ yẹn sọ fún mi nìyẹn ọmọ Ìgbò kan ló sọ fún mi mo pàdé ẹ̀ ní ibi tá a ti yẹ mọ̀ ní ma ti ń káàkiri ní London mi báyìí pẹ̀lú backpack mi mọ̀ pé mo níṣẹ́ backpack òun ló sọ fún mi pé Tinubu ní shares ìyẹn president yín Bọ́lá Ahmed Tinubu so owó ẹ̀ máa pọ̀ sí ni ó ní shares pẹ̀lú Manchester United ìwọ máa love Manchester wèrè o love Manchester United o dẹ̀ ní shares níbẹ̀ so kí ló wá ń love lára wọn ok fans nìyẹn ok má bínú mo sorry má bínú ẹ̀yin ọmọ Kogi ẹ má bínú ẹnu mi wà rough ni Ọlọ́run jẹ́ kẹ́nu mi wà rough à ń sọ fún yín pé Davido kí mo ṣe ń dá bíyà torí wàhálà tó tẹ̀ ń lọ lórí yẹn kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀ kó bá fún yàn 20 lóyún ó lówó láti fi tọ́jú àwọn ọmọ yẹn ìwọ fi yẹn sílẹ̀ má fi data lọ má fi wo Davido máa béèrè pé ọ̀nà owó ní Yorùbá nation máa tètè fi wáyé tí wọn náà máa polongo ẹ̀ òun sọ̀rọ̀ Davido tó fún yàn kan lóyún káàkiri kí ní kàn wọ́n pẹ̀lú yẹn he has bastard money kò cost Davido láti wáyà $2 million pé tó bá bímọ yẹn tó kọ́ máa tọ́jú ẹ̀ òun lòun lọ́mọ tó bá dẹ̀ fi gbà nísìn problem tiẹ̀ nìyẹn ìyẹn ni wàá lọ jókòó ó wá lọ ń wo Davido ó lọ wé owó gẹ́ẹ̀lì tó ń tán social media yìí máa pààyàn ọmọ yẹn dẹ̀ ń tọ̀ṣà live èèó mo rí rẹ́rìí láyé mi àwọn Amẹ́ríkà mo ṣí fìlà fún ẹ̀yin tún sínwín àwọn ọmọ Amẹ́ríkà sínwín bèbí yẹn sínwín ó dẹ̀ ń tọ̀ nínú tọ́ílẹ̀tẹ̀ ó fẹ́ prove pé òun lóyún fún Davido ìyẹn nìwọ wà lọ ń wò ìyẹn ló lọ ń wò Davido lówó lọ́wọ́ ọmọ yẹn tó ra mí bàjẹ́ pásítọ̀ kan tẹ̀ ní kó má drive ẹ̀yin pásítọ̀ kí má mẹ́nu mi lọ síbẹ̀ kí má lọ fẹ́nu mi gbẹ̀ṣẹ̀ pásítọ̀ kan ní kó má drive ẹ̀ kó ta ni èmi ò mọ tí pásítọ̀ yẹn rí but ìyí tí mò ń sọ láàárọ̀ yìí mo padà sọ́dọ̀ bàbá mi Jímọ̀ ibẹ̀ ni mo sì fẹ́ dúró sí Adéọ̀ṣun ẹ̀yin ẹ má sọ pé ìyàn kankan support ń fún iṣẹ́ àgbẹ̀ tẹ́ ń ṣe ẹ máa gbìyànjú bó bá jẹ́ that small ẹ má ṣe rí mistake àwọn kan máa ń ṣe ni pé ẹ torí pé ẹ fi pé ẹ ní ilẹ̀ tó tóbi gbogbo ilẹ̀ yẹn lẹ wá fẹ́ fi plan ẹ sáré ẹ̀mí á fẹ́ bọ́ ẹ sáré ẹ̀mí á fẹ́ bọ́ ìwọ̀nba kékeré tẹ̀lé maintain ẹ má tí ṣe rí wọ́n pé kíní kan gbogbo tẹ́ ṣe nísìn test piloting àbí pilot test lẹ ṣe ẹ má tí lọ sí state míì ìyí tẹ́ gbé dání lọ́wọ́lọ́wọ́ ìyẹn mo gbé group yín ni mo bá sọ̀rọ̀ nísìnyí o ẹ má tí sọ pé ẹ sì kọ́kọ́ ṣẹyọ kan náà ẹ ṣẹyọ kan tó dúró dáadáa ẹ jáde lọ ni ok ẹ ṣẹyọ kan tó dúró dáadáa yẹ mẹ́ẹ̀bá ti yẹn worth £320,000 ìwọ wá ń bínú sí Davido pé ó fún yàn kan lóyún kò bá fún yàn 10 lóyún àti tá èbó ló ní pọ́nrán ẹ má bínú kí kàn wọ́n pẹ̀lú yẹn Davido fún yàn lóyún ìyẹn ni wọ́n wá gbé dání sọ́wọ́ you don't need that so kí ni mo fẹ́ fà wọ́n bẹ́ẹ̀ ni pé ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan àgbẹ̀ ẹ hold on to it tó bá jẹ́ pé báskẹ́ẹ̀tì tòmátò kan lè yọ jáde nínú ẹ̀ kódà bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ta ẹ fi ṣe nǹkan kan láàrin community yìí let's continue to do something because your government is not going to help you àwọn politicians yìí they are not going to help wọ́n ti gba mandate wọn nísìn Ọ̀yọ́ mandate Bọ́lá Ọ̀yọ́ mandate Bọ́lá Ọ̀yọ́ mandate we shall stand Ọ̀yọ́ mandate we shall stand Bọ́lá ẹ ti fún ní mandate báyìí ẹ súnmọ́ bí báyìí sọ fún Tinubu pé mo mọ̀ pé wọ́n ná pound sterling ó dẹ̀ ná dọ́là bó sórí owó yìí the more ti economy yẹn tó bá ń bloated tó ń lọ sókè the more the pressure
owó tòmátò máa wọ́n. So ó bẹ́tà ìwọ tó ń gbọ́ mi tó bá jẹ́ pé tòmátò tó lè jẹ fún rẹ̀ ugu ẹ̀fọ́ gbogbo kinní yẹn ẹ gbìn kí gbogbo àdúgbò yín má dúró de big factory just do it now torí pé we are not out of Nigeria yet à ń bí ọlọ́run pé kó jẹ́ kó tètè yá ni so that kó má di pé mo ní ẹ̀kọ́ ìkí ṣèpọ́n náà máa gba Yorùbá nation kí ló tó wá dé nísìn ebi ń pa mí ebi yẹn máa pa ẹ́ kú ni try to start feeding yourself mò ń bẹ̀ yín ní àwọn àgbàlagbà kan jẹ́rìí gbogbo àwọn àgbàlagbà yẹn wọ́n ti waste time wa torí pé ẹni tó wà ní the 50 ó yẹ kó ti ṣàlàyé ilé ìfẹ́ mi ẹni tó wà ní the 60 ó yẹ kó ti ṣàlàyé fún mi báyìí ẹni tó wà ní the 70s ó yẹ kó ti ṣàlàyé fún wa so àwọn ti gba kámú whether wọ́n wà labroad wọ́n wà ní Nàìjíríà ni sórí ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí whatever you can do legally start doing it especially within that vicinity o lè lọ báyàn kan pé ẹ tí ló bí báyìí ẹ jẹ́ kí n máa gbìn nǹkan kéékèèké síbẹ̀ wọn ò ta owó kan fẹ́ fi jẹun so that tó bá ṣe àgbàdo yẹn inú ẹ̀ wá ṣògì ògì kẹrẹ ó lè last you will be able to feed yourself tó bá ń dúró pé ẹ̀gbọ́n mi kan wà ní UK ascendi mo kí mọ́mí wa Fọláṣadé Òjó ẹ bá ń kí gbogbo grandma tó wà nínú ilé pẹ̀lú yín ẹ̀yin náà grandma ni yín don't wait for anybody start feeding yourself. I wish pé mo ní backyard mi ní bíbá pé mo ní ibi tí mo ti lè gbìn kan kódà I wish I live even in outside London tí mo máa ní space lẹ́yìn tí màá máa ṣe farming tí màá máa fi wọ̀nyí mọ́mí wa kan rà kó wọ́n ṣe something similar tó post in America so bàbá wa dé Ọ̀ṣun pilot scheme lẹ́ ń ṣe ẹ má ti expand ju bó ṣe yẹ lọ ẹ má sọ pé torí yẹn ẹ fẹ́ tètè expand no pilot scheme can run for 2 years lórí one plot perfect cherry perfection yẹn by the time tẹ́ bá get it for 2 years mo kàn fi ń ṣàpèjúwe ni ó máa easy láti replicate even going to 5 acres 10 acres but tẹ́ bá ní ẹ fẹ́ lọ máa ṣe 10 acres kò sẹ́ni kankan tó máa fún yín lówó kankan ẹ tó sórí one plot ẹ jẹ́ kí one plot yẹn kó ṣiṣẹ́ ẹ gbé kó ṣiṣẹ́ ẹ pín gbogbo ìkan èrè bẹ̀ àwọn tẹ́ bá jọ ṣiṣẹ́ níbẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn mo kí bàbá wa Láńre Jìnàdù Kentos Àbẹ̀bí ẹ̀yin ti Manchester ẹ bá ń kí àwọn ti Man U mo sọ pé Bọ́lá Tinubu ní téèyàn lè mọ̀ pé Bọ́lá Tinubu gbọ́n ó ra shares sí Manchester United ọmọ ẹ̀ shares wọn èmi ò mọ̀ bí àwa látà máa sọ fún mi ó like football àwọn ti Man U ni mo ti disclose ẹ̀ fún láàárọ̀ yìí àwọn ọmọ Man U ni wà látà èmi ò tó bá mi wo football wàá fẹ́ fi nǹkan náà mi lórí torí tó bá jẹ́ pé Man U ló ń play mo lè máa sọ fún pé Leicester ló ń gbá bọ́ọ̀lù yẹn wàá kọ́ máa wọ pé kí ló ń ṣe Koiki I'm not a football fans at all mo like football rárá mo lè jókòó kájọ wò but I'm not ìyàn kan tẹ̀ sọ pé kí ni fans team mo ni mo ń support mo ní anyone tí kẹ́ra ẹ lè ra Watford gan fún mi mo mọ̀ fẹ́ ra t-shirt fún mi níbi aṣọ I don't know I am not a football mo sí mi náà bàbá football kìíní ni wọn so ìyẹn lọ bẹ́ẹ̀ mo kí Ìdòwú Michael mo kí bàbá mi Dennis lẹ́ǹkan sí Queen Momo mo kí dáadáa mo kí Alabi Taiwo mo kí Ọbánlá Ọlálẹ́yẹ Fatai Ọmọtáyọ̀ I'm just moving swiftly now ká lè padà sórí Kogi State just take one mo kí ẹlẹ́ǹkan sí Kentos ẹ bá ń kí gbogbo àwọn ti Manchester mo kí alájà ìrọ̀rùn ló bá dé mọ́mí wa tó ń ta cosmetics gbogbo nǹkan tó ń tà yẹn mo kí wọn dáadáa ní gbogbo àdúgbò bí táwọn ọmọ Yorùbá wà tó ti ń tajà àtẹ̀yìntẹ̀ support wa àtẹ̀yìntẹ̀ support Tinubu náà gbogbo iná là kí mo kí yín àbáyàn kankan jà àwọn òǹjà níbí báyìí mo kí ẹ Solomon Paul mo kí ẹlẹ́ǹkan sí mo kí ta ló tún wà ń bẹ̀ ẹni tí bàbá dárúkọ ẹ jẹ́ àwọn padà wá sí ẹ̀yin tẹ́ wà lórí mixlr Akin Games mo mọ̀ kó wà ń bẹ̀ Comrade Plan B mo kí ẹ dáadáa ó nínú òun dùn lánàá láti gbóhùn Ìgbòho Òòṣà ta nínú ẹ̀ dùn lánàá Òòṣà fún rẹ̀ àwọn kan ní ẹ kò ṣe Yorùbá nation mọ́ ó ti sá lọ ó ti dákẹ́ ẹ ṣáà ti gbọ́n ẹ̀ lánàá mo ní láti ṣàlàyé púpọ̀ lé lórí NEW olófẹ́ dàbí NTA yìí ẹni ẹkújọ́ mẹ́ta Fẹ́mi Joseph mo kí yín ẹ̀yin tẹ́ wà lórí Instagram mo fi tẹlẹ́dùmarè mo fi kí yín dáadáa mo kí gbogbo platform tí ẹ ti ń gbọ́ wa ẹ̀yin tèmi lórí YouTube àìtí parí ètò mo kàn sí ń kí yín náà ni a máa padà sínú ẹ̀ dáadáa mo kí jayajaya Oríọlá mo kí yín Maize Gold Ọlájìmí Idris mo kí wà látà mo kí ìyá tó bí mi lọ́mọ màmá mi Fọláṣadé Òjó gbogbo ẹni tẹ́ fẹ́ fún wa ní
nǹkan bí a lẹ́ẹ̀kan kan pé Koiki mo fẹ́ fún ẹ ní nǹkan òun dẹ̀ mọ bí tí a máa send ẹ̀ sí màá sọ bí tẹ́ ẹ máa send ẹ̀ sí o wàhálà ní Maybach yẹn was £320,000 mo kí Comrade Ṣẹ́gun Táíwò Ọlárẹ̀wájú ó ní Saraki is now more than 10 trillion kó dẹ̀ mú 1 trillion bẹ́ẹ̀ kó tẹ̀ invest sí Kwara State àwọn ọmọ kan wà ní Kwara mo fẹ́ go into details nìkan náà àwọn yunifásitì wọn project táwọn ọmọ yẹn fẹ́ gbé jáde kò sí funding mo fẹ́ sọ tó fẹ́ ṣe torí kan má lọ copy ẹ̀ àwọn lọ́ni copyright yẹn project tó fẹ́ gbé jáde they are university students mo kí ẹ 90y tó bá yẹ pé àwọn ọmọ yẹn gbé project yẹn jáde ní Kwara State Saraki could not invest anything in there torí pé these are people that do not see the investment in people and ibi tí UK ti dà nìyẹn UK boy government wọn là ń bájà ti bẹ́ẹ̀ government wọn là ń bájà àbára àlùjá Musa Kalam 1@yahoo.com ẹ̀yin tẹ́ bá ní problem pé Koiki à ń send owó lọ sí Cash App ó ń ta padà pé òun ò fẹ́ gbowó Cash App ló ń ṣe gbogbo nonsense yẹn ẹ máa torí ẹ̀ kẹ́ wá ó dowó owó yín náà ẹ̀bẹ̀ fi fẹ́ fún mi ẹ send ẹ̀ sínú another area Kofi wà Bank UK wà ṣe Koiki a fẹ́ send owó sí ẹ Cash App yẹn kò lọ kí ló ń ṣẹlẹ̀ Cash App ló ń ṣe gbogbo mẹ́sì yẹn ẹ má tọ́jú owó yẹn pamọ́ happy Sunday once again mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú wa Adébánjọ Sunday mo kí yín mo kí wà látàlẹ́ Mr Peter mo kí yín mo wá kí gbogbo ẹ̀yin grandma mo kí ẹ̀yin èèyàn wa nílé ẹ̀yin tẹ́ wà nílé mo sì ń bá sọ̀rọ̀ Fẹ́mi Kàfálí mo kí ẹ dáadáa mo kí Brady Sexy Just Reason African Confidential ní ẹ lọ register fún Twitter ṣé wọn pé mo jí làárọ̀ yìí it's still not very good mo type in Sunday Igboho sórí Twitter hardly yàtọ̀ sí nǹkan táwa post àtàwọn díẹ̀díẹ̀ kan no kí ló dé tá a like Twitter nù ṣé o máa ń jẹ okay ọ̀hún náà máa ń jẹ megabyte ní Nàìjíríà but ẹ̀yin tẹ́ wà labroad kò já jẹ megabyte ti yín bá ọ register sí Twitter náà register sí Twitter kí irú àná yẹn nísìn trend rárá lórí social media ju pé Facebook YouTube and that's all nobody was trending Igboho yesterday on Twitter not very good at all mo kí mọ́mí wa Sarah Jai I was not happy. I woke up this morning, I typed in Sunday Igboho on Twitter. The expectation was very, very low. And it's because mo understand that wa nílé mo ti get message yẹn wọ́n ní ó máa ń jẹ megabyte. Mo kí mọ́mí wa Grace Olúṣọ̀tọ̀, mo kí mọ́mí wa Grace Senior, mo kí Alhaji Alabi, mo kí ẹlẹ́nkan sí Jaya. Ẹni tí bá dárúkọ gbogbo yín náà ni mo kí. So now tí mo ti kí débì kan, I will continue with the program. I didn't miss anybody. Yes, so far, I think we're good to go. A tún padà sórí à ń sọ̀rọ̀ nípa Kẹ́mi ẹ lọ register fún Twitter, especially the diaspora. Kò cost yín anything. Ẹ download ẹ. Ẹ bá máa tweet kẹ́dẹ̀ máa fi hashtag sí tí ìgan ti tutù. Like ẹ ó ti tutù. Kò dùn lẹ́nu mọ́. Kẹ́mi tí mo fi wọ̀nyí lẹ́ǹkan. She was born 1980, almost 43 years old. Tó bá yẹ pé Nàìjíríà ló wà wọn ò ní fún opportunity yẹn ìwọ tó wà ní Kogi State she is also a member of parliament láti 2017 ó kàwé dáadáa ó lọ sí Bebec ó dẹ̀ tún lọ sí University of London ó tún wá lọ sí University of Sussex so university mẹ́ta ló lọ èyí náà ẹ lè lọ sí university mẹ́ta kó lọ sí UI kó lè lọ sí kílẹ̀ ń pè ti Lagos State kó tún wá lọ sí ti North but kílẹ̀ fi ṣe. Wọ́n náà fẹ́ máa charge 500 naira lórí POS. Nigeria is not the dream country anymore. I understand you all love the new government. There's nothing wrong in that. But this new government is only there for 4 years. I hope pé ẹ rántí yẹn all the time that Tinubu, the president, kakọ̀ fi pọ́nlé kò ń ṣe bàbá tèmi. Ó lè jẹ́ bàbá tí kò ń ṣe bàbá tèmi rárá. But kakọ̀ fi yẹ sí ká pọ́nlé. Mo kí gbogbo ẹni ti Canada ìlànà. Mo kí gbogbo ẹgbẹ́ kankan. I think I'm going to do a program tí màá kọ dárúkọ gbogbo oríṣiríṣi groups tó wà. Ẹ máa rán mi létí as well so that ká lè kí yín. Mo rí àwọn group kan lánàá tí wọ́n kí bàbá wa Ìgbòho. Tẹ́ bá ń gbọ́ mi wọ́n pè yín ní akọni ọmọ aládé ọmọlúàbí. Mo kí yín dáadáa. Mo rí fídíò tẹ́ ṣe tẹ́ fi kí bàbá wa Ìgbòho ṣá.
ẹ rí pé mo kọ sílẹ̀ printer wà nílé mi so event àṣẹ lánàá mo print ẹ̀ jáde so that láti méjì kan ni mo print. These are basic things of life. Lára ń tàn sọ pé life afẹ́kẹ́ máa gbé nìyẹn ká ní printer nílé kò fẹ́ print kankan o dẹ̀ ní láti connect cable mọ́ wifi ni automatically tí mo ṣe send ẹ̀ mo ti kọ́kọ́ send ẹyọ kan ìyàwó mi ní kí ló dé tí mo tún send mi mo ní kó má bínú so mo fi ń ṣe kí ni ẹ rí pé mo fi ń tick bá a ṣe ń ṣe program yẹn lánàá. These are normal basic things of life. Ṣé mo pé mo dé ìwòpin paper mill mo sunkún ni ṣẹlẹ àwọn ẹbọ ṣe mú printing paper ọkàn fi ń ṣeré kò sí tó kàn wọn àwọn kéékèèké wọn fi ń design. Ṣé àwọn èèyàn sì ní printer ní Nàìjíríà ṣá bí olówó nìkan ìgbà kan èmi àti wàhálà àti ohun owó nù sí Nàìjíríà lóòdì kọ̀ǹténà lóòdì wọn ni printer tẹ sígbà tá a bá sẹ́ni gbogbo ẹ̀dẹ́lé tán kí ló dé ẹ mọ̀ kí mo wà lórí program kí ló ṣẹlẹ̀ lọ mú tiẹ̀ náà lọ mú paper mi náà kí ló ń yọ lẹ́nu go and design for me and bring it let me see design kankan fún mi kẹ́ mu wá ẹ̀yin méjèèjì lọ design go and design something design kankan fún mi so that I can show people what you are doing your design go and sit down there and do it and do the design. So I must send àwọn ọjà ẹ lọ́lé printer TV tó bá wá dé Nàìjíríà wá tún ní irú TV yẹn kọ́ ló fẹ́. That country can drain you. We have tried a ti gbìyànjú wà látàtí load van bí ẹ̀mẹ́rin lọ sí Nàìjíríà èmi náà ìwọ náà méjì mẹ́ta ẹlòmíì àwọn kan tó wà wọ́n máa ní £80 àìmọye £80 táwọn kan ti fi load ẹrù èmi fún family èmi ẹ̀ bá mi ta family ò ní dáwó padà ọ̀rẹ́ gan ní dáwó padà. The whole system is not working. So mo ṣe fẹ́ dúró sórí Kogi State. So nígbà tá a ti sọ nípa Natasha àti Kemi, let's go back now to Ajaokuta. Kí ló dé tí Ajaokuta ṣe jẹ́ a failed project? Mo kí bàbá wa Ọláyẹmí. Sórí bẹ́ẹ̀ ṣe ń wò mí ní ẹyọ kọ̀ọ̀kan ní méjì ẹ̀yin tẹ́ wà nílé ni mo bá sọ̀rọ̀. Nigeria has damaged our psyche. So nígbà mi ta bá jí ìyẹn máa blame rẹ̀. Don't blame yourself. Blame that country called Nigeria. It was a country that was never designed. Àjòjì kò gbọdọ̀ gba ilẹ̀ wa TV. Mo kí yín wọ́n ní CSI, I celebrate you sir. Àtúmọ̀ agbóhùn CSI ní fídíò tí wọ́n ṣe ní àná àmì ọ́díò tí a jáde lánàá nínú ibi tí bàbá wa ti bá wa sọ̀rọ̀. Once again, ẹ jẹ́ ká padà sórí Kogi State. Ajaokuta ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. How not land ṣe nísìn ẹ jẹ́ kí n check ẹ̀. We have done 2 hours, I believe close to 3 hours. So, Mamoto and Wale, Akim Adio Mukinyi, Taju, Olatunde Mukinyi, Mr. Taiwo Mukinyi, Muki gbogbo ẹni tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lọ́tùn lósì nílé lóko àti gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa Ìgbòho Òòṣà Gbénga Adétọ́lá Grandma Dúpẹ́ Agboola ẹ káàbọ̀ mọ́ mi bàbá Ògúnníkẹ́ mo kí kábíyèsí Ọ̀jájá the second Adébáyọ̀ Ọ̀pẹ́yẹmí mo kí ẹni ẹ̀ ń wò wá láti Russia mo like Russia ó tutù jù ó ti tóbi jù Russia ó tóbi gẹ́gẹ́gẹ́gẹ́ ní ọlọ́run bá ń dúró tì níbẹ̀. A lot of Nigerians are living in Russia. Lema Odunlana Jakolushola mo kí ẹ lẹ́ẹ̀kan sí. Let's now quickly talk about Kogi State a little bit more. 21 local government. We've talked about each of the local government. I'll just remind you again. Adavi, Ajaokuta, Ankpa, Basa, Dakina, Ibaji, Ida, Igala, Mala, Odulu, Ijumu, Kaba, Bunu, Kotun, Kafa, Lokoja, Mokpa, Moro, Ofu, Ogiri, Magongo, Oki, Okene, Olamaboro, Omala, Yagba East, Yagba West. 21 local government. I will tell you what the budget is because we're going to start winding down the program because we're going to 3 hours long. But like I said, the whole week, discussion is about Kogi State. We will learn as much of what we don't know before. But we want to talk about Ajaokuta. Ajaokuta still, as we know, was, something that should have transformed the Nigeria today. It was a failed project. Russia was part of those that started that project. Too many things stopped it. Not spiritually, but the international community knew that Ajaokuta still be ready. Amama ṣe weapon. Amama manufacture weapon ti wa bẹ́ẹ̀ ni. Ìlú tó bá dẹ̀ ti manufacture weapon tiẹ̀. What do you need more? Kí lẹ rò pé America fi ń jẹ́ America? Kí lẹ rò pé UK fi ń jẹ́ UK? Well, they manufacture their weapon and they sell it around the world.
tó bá yẹ pé Nigeria náà manufacture weapon ti ẹni, we will be superpower, but it was never meant to work. Ajaokuta, popularly known as Ajaokuta Steel in Nigeria, located in Ajaokuta in Kogi State. He even have his own local government. Benny, Russia built the steel rolling mill, but it was a failed project. Built on a 24,000 hectares, HECTARES, or 59,000 acres, ACRES. Ìwọ tó bá lè break it down, ní mind ẹ, ní brain ẹ, think about that vast amount of land tó fẹ́ gbé kíní yẹn sí. Think about what it could have done in our lives as Nigerians. The site starting in 1979. Voice of One, good morning. It is the largest steel mill in Nigeria, and the coke oven byproduct plant are larger than all the refineries in Nigeria combined. We have 4 or 3 refineries, but yet about $10 billion was put into this project and it never worked. However, the project, again, as we've said so many places in Nigeria, was mismanaged. And it remains incompleted, or incomplete, not incompleted. Incomplete 40 years later. So you can see why Timon target and were below 40 pay. Don't blame yourself. It is Nigeria ni akoba adaba. Nigeria ti fi ti akoba wa. Nigeria ti fi ti project o ti ṣe títí dé 90%. Oh, thank you. You got it ready? Let me see. Okay, Oshe. I'm going to share project from Ilaroy. Oh, I love it. What? Is this a birthday card? Yeah. What's this? Apple Memo. Eh? For Memo. Okay. So what did... Oh, okay. You send a message. Oh, to... you are nice. Wow. Good. Yeah, keep it for me. I'll allow you later. Oshe. Before we wind down this morning. I'm going to make one for you. Okay. However, the project was mismanaged, and 40 years down the line, Ajaokuta is still not working. Mukim Abawa Abiyawa Deni Yemi Ola Clothing. Kote Kamara Ashoko Kwikawata Nigeria. Cotton of Asho. Ajaokuta was built by Russian then, but the West, Tabani West, Kaman Daru Kamatandele. Àwọn ẹ̀ ti bínú kẹ̀ ọ́ ti lo pépà mi tán. Wow. Àwọn kìíní ìjẹ́ mọ̀ ní fi make owó lọ́jọ́ iwájú báyìí. Ọgbà àwọn design táwọn ọmọ mi ṣe fún mi láàárọ̀ yìí. Interesting. Pépà náà lè máa pépà mà lélẹ̀ táwọn ọmọ yìí ń lò yìí. Wow. Àwọn ọmọ yìí ti bínú tán. Artist làwọn ọmọ yìí o. Èyí o, a máa frame gbogbo kìíní yìí o. Ẹ tọ́jú ẹ̀. Thank you so much. So what was this one that you were doing? What design is this? Artwork. Thank you so much. Now, let's go further quickly. However, the project was mismanaged, and as of today, it remains incomplete 40 years later. Manitoba combined, 3/4 of the complex have been abandoned. 3/4 of Ajaokuta have been abandoned. And the only light mill have been put into operation for small-scale fabrication and production of iron rods. Ṣó mọ̀ pé kò síbi kankan tí wọ́n ti ní ìdírin. Okay. Kíni tí ó kọ̀ jẹ́ pé kò ìgbà míì kò ń ṣe original rin gangan. Eré tó ń tẹ̀ ń gbọ́ ní ìgbà nísìn. Metal ní different grade. Pure irin wà. Irin. Àwọn kan wà kí ló máa tún pè kejì. Àwọn kan wà tí kò ń ṣe original irin. Wàlátà lè ní understanding kan tí mò ń sọ torí area àti ẹnìyẹn construction. Ṣé àtẹ̀wò yìí kò sí bó ṣe fẹ́ ṣe wọ́n gbọ́dọ̀ fi steel sí, but nígbà míì
tó bá lọ test eléyìí wà á rí i pé kò ń ṣe ọ because wọ́n ń save owó láyé àtijọ́ lọ́ máa fi rin sí kò sí ilé náà kan kẹ́ lè imagine n tí olórí burúkú Nàìjíríà ṣe fún wa alloy metal kò sí ilé kan ní Nàìjíríà tí kò ní nídìí Ajaokuta because ibẹ̀ ló ti máa ṣe 5 tó bá débi tó ti ń 5 ṣe aluminium cast iron and galvanized iron nísìn gbogbo àwọn tí àtà ń jókòó sí fake ni wọ́n ṣe ní proper steel tí wọ́n ń lò tẹ́lẹ̀ ọmọ wa wọ́n ń kọ́ tẹ̀ because àwọn waste ò ní resources yẹn carbon fibre nowadays so now ní tó ń ṣe nísìn ni pé wọ́n manage because kò sí resources yẹn bó ṣe ń jí wá tẹ́lẹ̀ ní 60s ní 50s ní 40s so resources yẹn ó ń cut down so that literally means that they have to find another alternative so that tó bá lọ ra chair lẹ́ni nísìn wàá rí pé chair yẹn kò ní pé ọdún kan wàá tún lọ rà míì ṣẹ́tẹ̀ rí IKEA tó bá ra nǹkan láìkíà tó bá last 2 years tó bá last 2 years wàá mọ̀ pa jẹ́ pé ìwọ gan tó wá láwọn ọmọ kéékèèké nílé so gbogbo àwọn nǹkan tí a gbé nǹkan lé lórí nísìn ó need that steel eléyìí nísìn kò tẹ́ ń gbọ́ yìí tá a bá lọ test ẹ̀ kò ń ṣe original irin gangan wọ́n ti add oríṣiríṣi mọ́ wọ́n ti reduce content tó jẹ́ irin yẹn gangan but Ajaokuta was meant to be the backbone of Nigeria 90% project was completed but the remaining never got completed IKEA uses cheap board ṣé mọ̀ pé IKEA tó bá yẹ pé Nàìjíríà dá ní gbogbo igi tí wọ́n extract kúrò ní Nàìjíríà láti ilẹ̀ Igbo láti Ondo State àwọn logs ńláńlá yẹn nǹkan ti ṣe wá ṣe rí gbogbo àwọn mọ́tò tó máa ń dàbò tó máa ń da canopy bò yẹn tó fẹ́ igi ló lọ ń gé wọ́n lọ ń gé àwọn igi yẹn wọ́n ò dẹ̀ replace wọ́n plant mi ẹ lọ ń gé igi ẹ̀ ń gé igi ẹ̀ ń gé igi ní Ondo State ní Kogi State nílẹ̀ Igbo gbogbo igi tó ń gé yẹn òun ló ń kó lọ sí China òun ló ń kó lọ káàkiri tó fi ń produce so many other things if Nigeria was going to work it could have been an industrialized country. So ìwọ tó wá jí lẹ́nìí tó wá ń bínú sí rẹ pé how did we got to where they survive because Nigeria is not designed to work from day one. Mo ń bẹ́ gbọ́n mi sọ̀rọ̀ lánàá l'Amẹ́ríkà kọ́lọ̀ bá ń dúró ti ìlànà ti US. Àwọn sọ̀rọ̀ débi pé láti before 1958 tá bá mú 56 57 58 nígbà tí à ń ṣèjọba tira wa kó tó di pé a wá lọ di independent ẹ mọ̀ pé ìjọba ti ń run abẹ́mọ̀ erosion will occur to the land soon without replanting they are not planting anything no wọ́n kàn ń gé igi lọ bí and they are called illegal logging ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí ṣe rí gbogbo àwọn savannah deep forest wa yẹn táwọn ò lè wọ̀ àwọn kan wà níbẹ̀ tó ń gégi yẹn so tó máa wá ṣe ni pé tó bá gégi yẹn àwọn igi gbẹdú wá gbé jáde wá gbé sórí trailer wá cover wọ́n ti mọ̀ nísìnyí pé à ń expose wọn so wọ́n máa ṣe rí in tó ń sọnù nílẹ̀ Yorùbá lójoojúmọ́ kò ń ṣe nǹkan kékeré rárá tó bá ti wá kọ́ àwọn igi yẹn torí pé wọ́n ò ní rail track bíi ti tẹ́lẹ̀ táyé àtijọ́ so wọ́n máa ń drive wọn ni àwọn trailer tẹ́ ẹ̀ ń rí tó ń lọ ó dìgbà tí trailer yẹn bá dà ó lẹ́ máa mọ̀ pé igi ló ń gbé lọ nísìn tó wá ń ṣe nísìn pé ọ̀hún náà ti gbọ́n so wọ́n ń gbé lọ ní roboto ṣe mọ̀ pé nígbà tẹ́mi wà ní Abẹ́òkúta àwọn tipper kan ń ṣiṣẹ́ bíi jàmàlà bó tó bá ní accident tí igi yẹn bá ré bọ́ àwọn igi ńláńlá yẹn ó ti ẹjẹ́ àmọ́gbọ́n lẹ́mọ̀ àwọn tipper yẹn wọ́n ti wá mọ̀ nísìn pé because ayé ti lajú àwọn èèyàn ti ń gbọ́n pé kí lẹ́yìn fi kì í ṣe wọ́n ti ń slice ẹ̀ nínú forest ńbẹ̀ wá sọ di pákó wá package ẹ̀ ó ń lọ China ó ń lọ káàkiri àgbáyé ìwọ wá ń jí láàárọ̀ ó wá náà ń wá Jésù Kristi that project of Ajaokuta àwọn west ni wọ́n jẹ́ kó parẹ́. Let's go further. 3/4 of the complex has been abandoned. History. A feasibility study for the production of steel was first awarded to the British and later undertaken
by the Soviet Union. Níjọ́ náà lọ́n Soviet Union sì wà kó tó di pé àwọn pín. Lára pé Soviet Union pín, Lithuania jáde. Lára pé ọmọ mi tó bá mi ṣe mí. Thank you. Is this for me? I love this one. This one is very nice. To daddy. You are the best daddy. Thank you. Am I the best daddy? Thank you. I love you. I love you. Thank you so much. So, I'm ashamed that about the now. What they've done is British ni wọ́n ní kọ́kọ́ awarded fún, but the later undertaken by the Soviet Union. Gbogbo adé la mọ̀ Soviet Union. Soviet Union officially the union of the Soviet Socialist Republic was a transcontinental country that spanned much of the Eurasia from 1922 to 1991. Is Soviet Union pín. Ibẹ̀ ni so many countries ti jáde, about 15. So kí ló dé tẹ́yin wá fẹ́ sọ pé ká remain in Nigeria when you are not even surviving in Nigeria? Let us allow Nigeria to go. How? Koiki, the question that we béèrè nìyẹn. Our politician must play a role. But they don't want to play a role because they are still enjoying what is called Nigeria. Just to go forward quickly, Ali parí Kogi lẹ́ni bí ṣe sọ throughout this week títí di Friday la máa mẹ́nu kúrò lára Kogi. So I will just start winding down now. The project was awarded to the British and later undertaken by the Soviet Union under a cooperation agreement with Nigeria. In 1967, Soviet experts recommended prospecting for iron ore in Nigeria as known deposits were of poor quality for steel making. In 1973, iron ore of required quality was discovered in 1973 in Itape, Ajabanoko, Oshokoshoko, níbẹ̀ ló ti detected, which is now called Ajaokuta. The Ajaokuta Steel Company Limited was then incorporated in 1979 under the President Shehu Shagari, who began the project, which was 84% completed by the time of his removal by Olori Buruku Buhari. The same Buhari removed Shehu Shagari that completed that project up to 83%. You can see the damage that we have been. Buhari wa jókòó London nísìn. Ó ní wọ́n jẹ́ kóhun nísinmi ní Daura. After to destroy Ajaokuta to some extent because òun ló pa government ti Shehu Shagari mọ́lẹ̀ to overthrow it. Ṣé mọ̀ pé Buhari was trained here in UK nínú military kìíní wọn formation wọn. I pity Nigerians that is praying for one Nigeria. I pity your lives. I am not talking to those in their 50s. Those have failed. Those in the 60s have failed. Those in the 70s have failed. In the 80s. But those below the 30, I pity your lives. Until you leave the offshore of Nigeria to as close as Kenya, you will then start understanding why we are saying we have a lot as Yoruba people to survive without crude oil. We had a lot to survive without, Boko Haram, the sadist, was a double agent. So he destroyed part of what is called Ajaokuta. Okudie, I'm just about finishing, we'll go play outside. So, Play outside now. yeah, Mumbo. Dad, play outside with a bike too. Mumbo, yeah. Yeah. So, going back to the Ajaokuta Steel Company was then incorporated in 1979 under Shehu Shagari, who began the project, which was 84% completed by the time of removal in office in 1983. The steel mill reached 98% completion in 1994, with 40 or 43 plants at the facility having been built to supply the Ajaokuta steel with the raw materials and connect it with the world market
A contract was awarded in 1987 for the construction of Nigerian 4 standard gauge railway from the iron mill in Itakpe to the steel mill at Ajaokuta and continue to the Atlantic Ocean at Warri. However, again, can you stop it? However, again, the project, Mumbo. However, the boat project again have been mismanaged. Ẹ tún bá wa ṣe trend tó máa connect dot yẹn lọ síbi tájà òkúta wà láti because definitely they ever produce nǹkan tán. How do you move it away from there? You cannot go by road. You cannot. You need that rail system láti gbé heavy stuff láti inú plant yẹn tó ti ṣe jáde wá sí world market. Babu, it never worked again. So 40 years plus today. I'm going to leave it there because we're going to still come back to it again. I am still almost not finished. No, Mumbo. As we are now about to remind you all, ìwọ wá ń bínú sáré. Ṣorí tó bá ti pé 40 years old tó wà Nigeria, Ajaokuta ló yẹ kó employer. Direct or indirect. Ajaokuta steel mill. It does not matter whether you are Yoruba, Igbo, Kanuri, 250 ethnic groups. Tabatina fi lọ ìgbà yẹn làwọn èèyàn fi pè. So ẹ máa bá a ṣe ní kíákíá. Ṣé mọ̀ pé mo wà lórí ètò? Ọ̀ya ẹ bá wa dá sí i. Ẹ jẹ́ ń lọ mú yúgọ̀t fún mi gbọ́. À ń gbọ́ yín sà. Ẹ ní láti dárúkọ yín o. A ti gbogbo ọmọ Yorùbá pátápátá. A kú iṣẹ́ akin. Ẹlẹ́gbàá rẹ̀ yóò fún wa délé. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́, mo dẹ̀ fẹ́ fi kí ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Onísọjí ilẹ̀ Yorùbá, the revivalist, the crusader, our prophet, wòlíì wa, ẹni tó sọ wá jí, ta ni mò ń perí? Ológun akíkanjú akọni. Olóyè tí Dr. Sunday Adéyẹmọ Ìgbòho ta. Ìmọ́lẹ̀ Yorùbá. Ẹni tí Ọlọ́run rán. Kókó wá gbà wá nínú ìyà. Bàbá bá a bá pèrè akọni àbídà lálẹ́ gàràgà. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè kó rọrùn yín sí wa. A dúpẹ́. Ọ̀tá ṣẹṣẹ bíi kó bàjẹ́ Ọlọ́run òjò ó bàjẹ́. Bàbá bẹ́ẹ̀ bá ń gbọ́ mi ọmọ ní pé bàbá kò yí sí kó òkú yín sáàrùn tó ní kí gbogbo ẹ̀tọ́ kíláàsì jọ délẹ̀ ìrírí lágbára Olódùmarè. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Èmi máa ń gbogbo ògbà sọ mo ní àfojúsùn focus. Ó ní agbára ibi tí a lọ torí pé oríṣiríṣi distraction ni a máa rí lọ́tún lọ́sì àwọn èèyàn tí ó fẹ́ máa dàìbá ti wá oríṣiríṣi kò sí bó ti lè wù kí wọ́n lágbára tó a mọ̀ pé Elédùmarè ó gbé wa bó. Àwa náà tá a wá ń tọpasẹ̀ àwa onísọjí kéékèèké. Don't break it. Stop it. Onísọjí bẹ́ẹ̀ ilẹ̀ yìí náà ṣùgbọ́n àwa ni onísọjí kéékèèké bí àwọn Yorùbá wuyì àti gbogbo àwa èèyàn yòókù Elédùmarè kò ní já jábọ́ kò ní já bà lọ. A dúpẹ́ a sì ń fi àsìkò kí gbogbo àwọn tí ó fi tọkàntọkàn ṣe kò ní fẹ́ kí kò sí bí sọ́mọ̀ tí funfun tó bá ní dúdú ń bẹ̀. À ń fi àsìkò yìí àfi ń tọrọ fún bàbá wa ẹ̀gbọ́n wa Alfa Fatai Elédùmarè kó bá wa kú ti ẹbí wọn àti Àdògán àtọrọ fún wọn kí Elédùmarè kó bá wa kú ti ẹbí wọn. Èyí tí ó wá wà ń bẹ̀ mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ọkọ Yorùbá tí wọ́n èyí sọ́mọ́lẹ̀ tí wọ́n èyí ti àdàmọ̀dé Yorùbá tí ẹ̀jẹ̀ Yorùbá ń bẹ lára wọn. Ẹni tó bá jẹ́ tòótọ́ yóò ṣe tòótọ́. Wọ́n máa ń sọ gangan pé kí èkó àti àlìkámà máa dàgbà pọ̀ nígbà tó bá yá.
ayọ̀ ìbò kúrò lára àlìkàámà. Ẹ jẹ́ á múra ká gbáradì o. Ìwọ̀nba táwa ní náà làwa ń ṣe yìí. Ó ti ń dójú ẹ̀ bọ̀ báyìí. Ó tún ti ń dójú ẹ̀ bọ̀ báyìí. Asá àti rídìí àti rí ojú àwọn ọ̀bàyéjẹ́ àti àwọn ọ̀bàyéjẹ́ àti àwọn àgbà tí wọ́n ń fà wá sẹ́yìn. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ká mọ nínú ẹni ní ká lè mọ ibi tá à ń lọ. Ọlọ́run fẹ́ ká mọ èèyàn nínú èèyàn ká lè mọ ibi tá à ń lọ. Ẹ ti rí pé gbogbo nǹkan ti bàjẹ́ tán. Ó dọwọ́ yín o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ má jà sún o. Ẹ̀yin ẹ gbé lọ́dọ̀ yín, kẹ́mi náà gbé níbi tí ń bá lè gbé. Èmi tí ẹ mú sọ kankan, ó kéré òkèrè. Ìwọ ọmọ Yorùbá tó bá lórí ọ̀fẹ́ àti àǹfààní láti gbọ́ mi. Ìwọ náà ní identity lórí social media káàkiri. Wọ́n sẹ̀yàn 10 péré wọ́n gbọ́ wọn náà. Wọ́n sẹ̀yàn 5 wọ́n á wò wọn náà. Ìwọ náà ṣe kankan lórúkọ Yorùbá. Kábínẹ̀tì ti àwẹ̀ alẹ́ tí bàbá lè lọ sórí àwọn FM àbí kíkẹ́kẹ́ tí wọ́n já lè sọ táwọn tó yẹ ká sọ. Ẹ̀yin náà bọ́ sórí social media yín ẹ bọ́ sí gbogbo bí tí àdẹ́tì yẹn bá wà. Ẹ̀yin náà ṣe wọ́n bá tẹ́ ẹ bá lè tẹ̀. Ìmọ̀ràn mi kí gbogbo ọmọ Yorùbá rẹ̀ rún. Mo kí bàbá wa Bánjí Akíntóyè Ọlọ́run lọ rẹ̀ mí yín bàbá. Ẹ ṣé àdúpẹ́. White Lion, my brother, I love you so much. More strength, more power to help. Lágbára lọ́wọ́ náà ẹ ṣé o ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ má gba oúnjẹ ìjẹ o ẹbí tí wàá ránṣẹ́ o. Ó ti ó máa dé sàlẹ̀ ẹ má wọ́n rí ẹ ṣé gan ni. Mo kí ẹ̀gbọ́n mi dáadáa mo fẹ́ kọ́ dárúkọ wọn ni èèyàn wa náà ni. Mo kí gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe nílé fún lórí máa sọ̀rọ̀ but for reason known a ó pè Tinubu ní fún wa ní too much stress pẹ̀lú àwọn èèyàn wa nílé torí ọ̀pọ̀lọpọ̀ mídíà wọ́n fẹ́ máa sọ̀rọ̀ kó tó di pa parí ètò yẹn lẹ́ẹ̀kan sí àìtí parí officially mo fẹ́ ṣe tí fáwọn ọmọ yẹn ni mò ń bọ̀ ẹ jẹ́ ká tún play mo kí ẹ̀gbọ́n mi tó pè tán mo kí gbogbo ẹ̀yin èèyàn wa Ọlọ́run bẹ lédùmarè kò ní fi wá sílẹ̀ ẹ jẹ́ ká fọkàn balẹ̀ ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni bí bàbá mi Ìgbòho ṣàṣìṣọ lánàá ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ àwa lá ní síyá ìgbẹ̀yìn lótìtọ́ àwọn kan lè máa ní ìtẹ́ tí ń sọ látijọ́ yìí nìyẹn àná àwọn tó jọ́ lóṣèlú gan wọ́n mọ bó ṣe ń lọ mò ń bọ̀ ẹja àgbẹ́lẹ̀ náà mo tún máa fi rẹ́fẹ́rẹ́nsì sílẹ̀ ẹja àgbẹ́lẹ̀. a ṣì wà ní 1st of July 2023 I'll bring the privilege of Dr. Chief Sunday Ìgbòho tí gbogbo wọn mọ̀ sí Ìgbòho ṣá kí wọ́n bá gbogbo wa sọ̀rọ̀ ní gbogbo ibi tí streaming ti ń lọ káàkiri ní gbogbo platform olóyè ẹ̀yin lẹ́ ń bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ nísìnyí wọ́n ń gbọ́ yín káàkiri gbogbo àgbáyé. Mo kí Ọlọ́run ọba tó láyé tó lọ́run ọba tí ó dá wa sí lọ́jọ́ èyí ọba tó ní gbogbo lọ́dọ̀ tó lágbára lọ́dọ̀ Ọlọ́run ọba tó láyé tó lọ́run mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo lẹ́nu àmọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo bàbá mi ẹ̀yin màmá mi látọ̀rí bàbá bá jáde pé bàbá dáadáa lálùbárẹ́ta tó náà jẹ́ mi yóò kún bàbá ayé lókè wọ́n fi ń kí gbogbo ẹ̀yin bàbá pátápátá ẹ wà lórí programu yẹn àtẹ̀yin màmá mi pátápátá àtẹ̀yin mídíà pátápátá àtẹ̀yin àǹtí mi àtẹ̀yin brọ́dà mi mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé pátápátá àtọmọdé àtàgbà kí pé ẹkú àdúró tì mí ọlọ́ọ̀bá tó láyé tó lọ́rùn yọba mi dúró tì tọmọtọmọ orí mi wú inú mi dùn ẹ̀tẹ̀ jẹ́ kí ọkàn mi balẹ̀ pé mo lọ́lọ́run mo tẹ̀ ní gbogbo ọmọ Yorùbá ẹ̀jẹ̀ tí mo ṣe mi ò kábàámọ̀ pé mo sì nǹkan ṣe inú mi dùn gan ayọ̀ mi kún lọ́pọ̀lọpọ̀ torí pé ọ̀run tẹ̀ ṣe ó wú mi lórí ó dọ̀ mí lójú kan pé ayé ṣe gbógun tọ́ta gbógun pé wọ́n ń wá gbogbo ọ̀nà kí àwọn sáà gbógun ti nǹkan tá à ń ṣe pọ̀ ẹ̀ ń mímí láyà pé kí n fọkàn mi balẹ̀ Ọlọ́run bẹ lẹ́yìn mi ẹ̀sìn wà lẹ́yìn mi Ọlọ́run bá tó wà láyé tó lọ́run kò ní padà lẹ́yìn tọmọtọmọ kò ní padà lẹ́yìn nígbà tí Ọlọ́run tí torí mo mọ̀ pé wọ́n sọ wọn lóògùn bẹ́ẹ̀ ní alẹ́ símọ́ yá mo mọ̀ pé Yorùbá máa bọ́ láti Ọlọ́run nígbà tó wọn bá ṣe tí bàbá wa bàbá Bánjí Akíntóyè àtàwọn bàbá tí wọ́n lẹ́yìn wa tí wọ́n bá ń na fúláàgì Yorùbá nation lókè pé akópẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ìdè wa wọn ni wẹ́ẹ̀lì kọ̀ọ̀kan wa láti Ọlọ́run pé mo fi kí Ọlọ́run mo fi tọrọ àforíjì fún àwọn bírọ́dà mi bàbá táyà àti ọmọ mi ayéjì
kí Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá mi ṣàforíjì fún ọ. Ọlọ́run wọn fẹ́ gbogbo nǹkan tó yẹ kó ṣe láyé lórílẹ̀‐èdè Yorùbá tán orí ṣe kí Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá ń fún àwọn ọmọ wọn àwọn ìyàwó wọn sí wọ́n sì lè bẹ́ẹ̀ lọ. Mo tọrọ fún àwọn tí wọ́n kó lọ́nu ilé náà láwọn tó dúró ṣinṣin wọn yẹsẹ̀ Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní padà lẹ́yìn tó náà. Kí àìní àjẹgbé fún ọ láwọn tó dúró tó ìgbé tọkàntọkàn náà fi ti àyẹn wọ́n sì dúró tì sí náà wọn padà kò ní jẹ́ alájẹgbé. Gbogbo ẹ̀mí wa pátápátá gbogbo ẹgbẹ́ lọ́gbà nítorí tí bá ní mo dá ẹgbẹ́ mi lè mo fẹ́ dárúkọ gbogbo ọmọ Yorùbá àtọkùnrin àtobìnrin tó náwó lé mi lórí láti lé dúkọ home and abroad tẹ náwó tẹ náírà tẹ sí wàhálà tẹ jẹ kó rẹ tẹ jẹ kí n mọ̀ pé mo lọ́lọ́run mo sì léyìn ẹsẹ̀ ẹ bẹ lẹ́yìn mi àlọ́lọ́run rẹ padà lẹ́yìn gbogbo yìí. Nígbà yẹn lẹ Ọlọ́run pé nígbà tẹ yìí dúró tì mí èmi náà dúró ṣinṣin kí ni dalẹ̀ gbogbo mi bá láyé mo dúró ẹsẹ̀ lẹ́yìn mo gbà pé ní táàbì jọ débi tá a lọ mi ní ẹsẹ̀ mi dẹ̀ ní dalẹ̀ yìí láṣẹ Ọlọ́run ẹsẹ̀ mo fẹ́ kéèyàn Ọlọ́run rẹ padà lẹ́yìn. So, ohun Ìgbòho ni agbọ́ntọ́lẹ̀ nǹkan yẹn ìmọ́lẹ̀ Yorùbá ti tọ̀dọ̀ tiwa ànábì tiwa mo fẹ́ kí àwọn mídíà wa olóyè nìyẹn Azeez tìyàn ti Koiki tìyàn ti Ìgbòho ṣá mo kí wà látàlẹ́ nǹkan sí olórí ẹbí wa nìyẹn mo kí àwọn ìyàwó mi mo kí ìyá tó bí mi lọ́mọ èmi ọmọ yín náà ni àbúrò yín Koiki Media mo kí gbogbo ẹ̀yin bàbá wa especially ẹ̀yin tẹ́ wà nílé kò ń ṣe fault tẹ̀yin náà blame yín tí bá ní mo fẹ́ máa blame yín rọ́ ni mo pa blame yín mo kí Frank Dudu mo kí ẹ̀yin tẹ́ wà ní Northern Ireland ibikíbi tó kálukú wa bá wà ní different part of the world ni mò ń kí mo kí ìyá mi Teresa mo kí ẹ̀yin silent listeners. The line is still open. Àìtí parí ètò bẹ́ẹ̀ tó bá fẹ́ pè wọlé. Bàbá wa Kúnlé Ṣítà, Abdul-Yakini mo kí ẹ, Koiki, they have said Yoruba is a scam. Ẹ fi wọ́n sílẹ̀. You took the money and run away. Ìbí òun owó yẹn náà mo ná nísìn. Orí bí ṣe ń gbádùn, bí ṣe ń fresh. Ẹ̀yẹ́ máa wòran mo ti gbówó Yorùbá Nation sá lọ. Ẹ mọ̀ pé owó yẹn dàbí owó tí wọ́n inject sí Ajaokuta. Oh my God, Yoruba Nation here is about 10 billion naira, abi 10 billion pounds, or $10 billion. Some of you, if you know the amount, mo kẹ́ jàre, Alámilẹ́kan ní Ghana, tẹ́ bá mọ̀ iye tí ó wà lọ́wọ́ politician yín kọ̀ọ̀kan, ẹ máa bínú ju ọ̀rọ̀ owó tí wọ́n ń ṣe sínú Yoruba Nation. Owó Yoruba Nation lẹ́sìn gbọ́ lọ́kàn gbọ́kànlé. That's what I don't want now. No. Má fi tẹ̀ disturb me. Don't. Reduce it. Thank you. Tẹ́ bá mọ̀ the amount of money that have left the offshore of Nigeria. Some of you will cry, but owó inú Yoruba Nation lẹ fẹ́ focus lé lórí. I pity the lives of those of you. I don't pity my own life because I am 6,000 kilometers. Tí bá tẹ̀ wá náwó Yoruba Nation, àwọn tó lówó ṣá complain. No. Anybody can support APC. No man here. If they can support APC, so don't support APC. Listen, no. But at some point, those that supporting APC will be tired of the APC because Bola Tinubu is the last card from the Yoruba side to le ba and will not if wala to find, and with the support of the Yoruba Nation. But that is not where I'm going. Mo fẹ́ focus though down on ethical Yoruba Nation. Do you know the amount of money that have left Nigeria? You are not concerned about that. Okay, fine. Owó Yoruba Nation lẹ wà concerned. Èló gangan ló wà nínú owó Yoruba Nation. Ìyẹn lẹ wà more focus. Even though the evidence indicated that so many things was done, but interfere ni pé ká tún sọ fún yín pé okay, ẹ fẹ́ kí n jáde nísìnyí sọ fún yín pé àràbọ̀n. No, ìyẹn lẹ expect tá a dẹ̀ ràbọ̀n. So ẹ fẹ́ kí n sọ tí mo ṣe àbí mad people all over the place.
mo sọ fún yín pé America ò ever sọ gbogbo nǹkan ṣe fún yín, so how do you expect àwa tó re movement ká sọ gbogbo nǹkan tá a ṣe fún yín? Kò lè possible. That means we are living in denial. Movement là ń ṣe. Ṣé mo bá ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ẹni sùúrù síbẹ̀? Ṣé ẹni sùúrù ẹ̀gbọ́n mi? Ṣé UK tí mò ń gbé yìí, ṣé gbogbo ohun tí UK ń ṣe ni wọ́n disclose fún gbogbo àwọn aráàlú? You must be all crazy. So even if the money to wọ́n Yorùbá nation was, kátẹ́ sọ pé even if it's 100 million, so gbogbo 100 million ẹni sìn a gbọ́dọ̀ sọ fún yín pé nínú 100 million yẹn o, nínú 100 million yẹn o, aṣògùn 50 million, ara this, ara that. It doesn't work like that. That is why it's called a movement. In a movement, there are some things that you keep. Tó máa wà declassify. Ó lè jẹ́ after 100 years. Ó lè jẹ́ after táwọn bá tẹ̀ ti lọ lákọ̀ máa document ẹ̀ síbì kan pé ó dìgbà tí bá kú ní kẹ́ sọ̀rọ̀ yìí o. Torí pé kò ń ṣọ̀rọ̀ tó gbọ́dọ̀ jáde nísìn. Ó dà pé àwọn èèyàn understand tá gbé dání. Ẹ kọ́kọ́ lọ béèrè pé $10 billion owó Àjàkúta níbo ló kù sí. Ẹgbẹ́ òsókè ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà. Àbí wọ́n ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà, ẹ̀gbọ́n mi Ṣẹ́gun lẹ́yìn náà ń gbẹ́nu. Orúkọ rẹ̀ Mr. Tókìlú gbogbo mẹ́jà pátá fún ìfẹ́dá fún lánàá fún bàbá wa Sunday ọmọ Adéyẹmọ Aládìsá Ìgbòho Òòṣà. Ìmọ́lẹ̀ Yorùbá. Lọ́wọ́ akíntọ́ àwọn tó gbé dáná àti ìyàwó lédèké àti gbogbo àwọn tó bá gbogbo ìjà agbára wa yìí lọ. Àwọn ọlọ́run Elédùmarè akẹ́kọ̀ọ́ gbogbo ọjọ́ òní tiwa o. Àdúpẹ́ o, àṣeṣàmọ́dún o. Bàtà máa ṣe tó ń bọ̀ lágbára ọba tó dáyé tó dọ̀run, àṣẹ ń lè òmìnira rẹ̀ láti ọba tó náyé tó dọ̀run. Bàbá mi ṣe rí ẹ ní láti sọ púpọ̀ jù brọ́dà mi. Àwọn náà ti yé wọn ẹ pé tẹ́bá ó ti fídíò kan tẹ play tí Ọ̀ṣínbàjò tó ní last na everybody go show breakfast ọmọ ìpèrè ni ìyá mi brọ́dà mi ó ti ń kọ́ anybody ṣe gbà bẹ́ẹ̀ ó ti ń kọ́ ọgbọ́n yọ. Ẹ jẹ́ àwọn tó à ń pa ẹ̀ ìwọ̀n bá ní ó kú díẹ̀ ó ti yí ogun rẹ̀ wọn ti fẹ́ sọ̀rọ̀ ni wọ́n rìn wọ́n mọ̀ ẹ̀kọ́ tí kò máa rìn yàn ẹ̀ máa fọwọ́ rìn ìgbà tó bá gé ọ̀jẹ̀ ẹ̀ pé kí lélẹ̀ kí ló ń kéde díẹ̀ tí wọ́n fi yé sà so kò sí wàhálà ṣé nígbà tí mo wọlé ní olóde ní December last 6 months mo wọlé ní early first March that three mo kú lé mo lọ fẹ́ 3 months 2 months and 3 weeks mo lò nígbà tí January yẹn wọ́n fún òyìnbó pé ẹ̀yìn pè ẹni èmi ló kàn Tinubu ló kàn wọ́n ní ẹ̀ lọ́kọ́ lẹ̀ wọ́n ní ìyá àti ìṣẹ́ ló máa kọ́ ọgbẹ́ yìí wọ́n lè máa ní àìkúdà pé ìtìkọ́ tó máa kọ́ máa ń ṣẹlẹ̀ wọ́n ní eléyìí pé bí ẹnu mi ò dáa ìkan tí ẹ̀mí mi bá tó wà lálẹ́ bá gbọ́ afẹ́ mi èmi máa ń sọ jáde tábìlì lè sọ máa rí ṣèyàn olúwa ọlọ́run Elédùmarè ló kún wá bẹ̀ wọ́n sọ wọ́n ẹ̀ kọ́lẹ̀ wọ́n ní ẹni èmi ló kàn Tinubu ló kàn wọ́n ní ẹ̀ lọ́kọ́ ẹ̀kọ́ tó di June July ẹ̀dí mi àárí gàrí àpè gàrí ẹ̀dí mi àárí pépà àpè lógo wọ́n ní gbogbo epo tẹ̀ ẹ̀rí epo tó 1,000 between 500 to 1,000 lè máa rí bọ́ọ̀lì yẹn irọ́ ni mò ń pa mo ní kò sí wàhálà wọ́n ní ẹ̀ tó bá pọ̀ mí lẹ́yìn ẹ̀ máa gbé ìgbè fún ni máa fi ilẹ̀ tí ọlọ́run fi mọ́ máa fi ṣe ìgbè fún máa dé blọ́ọ̀kì pa wọ́n ní tó bá pọ̀ mí máa bí ìgbè fún ni àbá mi ọ̀rẹ́ wá sí mo ṣe o gbogbo tí mo sọ fún ládùúgbò mi wọ́n ní ìbò tẹ̀yìntì láti dìbò láti 1960 up to date bọ́lọ́jà sí we get nothing wọ́n bá tó kúrò àwọn ti fi búra wọ́n kárí kí ni èyí ṣe lóòótọ́ ni òkè bàtẹ́ yìí bá ṣe kọ́ tẹ́bi búra tẹ́bi náà fi búra darí ìwọ́ọ̀dù ẹ̀ ṣẹ́ni mi máa ṣe mọ́ ẹlẹ́mọ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́ gbàtọ́ fi búra tí kò kò ṣẹlẹ̀ wọ́n ní àkàmàdó wọ́n ní ká máa yẹ kókó ní àkùrọ̀ àlùkámù àbíkí lọ́pọ̀ ní báíbù gbogbo ẹ̀ sítẹ́ẹ̀mù ni wọ́n fi ń báyé wa jẹ́ ni ẹ̀wọ̀n Babangida òun pa ọgbọ́n everything àti Buhari ọ̀tún wọn ti kù ọ̀rọ̀ ló ń pẹ́jù láyé wọn níbi ló ń pẹ́jù lẹ́yìn tó right thing kàbísí pé fún ip kíkọ́ ó ṣẹlẹ̀ wọ́n máa ń pè ní ọ̀tẹ́ mi sọ ọmọdé ọ̀rọ̀ kọ́mọ́sọ́kọ́ wọ́n ní àkọ́ tó máa sọ́mọ́ àti rí bẹ́ẹ̀ wọ́n ní sọ òun lè lọ ṣọ́ọ̀bù wọn lè lọ bí iṣẹ́ ìgbà tó wà lọ́wọ́ máa pátá wọn níta òun lọ ṣọ́ọ̀bù wọn ò ta òun kàn ń gbé sọ owó mọ́tò lọ ni nísìnyí òun lè gbọ́ tó ń bọ́ta epo ti wọ́n mọ́tò wà nílé láti bí ọ̀sẹ̀ méjì sí òun lè gbé bọ́ta wọ́n ní aláì kí ni mo sọ fún yín ní jẹ́nẹ́ẹ̀tì mo wálé wọ́n ní ẹni ẹ̀yìn lóko mo ní ìyá àṣìṣe lóko ọgbọ́n yìí mo ní ìyàtí mítàbá ti pé ìkọ́nù Nàìjíríà yìí mítàbá ti kọ́ nínú zoo country ìlú mọ̀jẹ̀mọ̀jẹ̀ yìí lójú pé business center àwọn British ni wọ́n made Nigeria fún gbogbo wa wọ́n dá Yíbò Yorùbá Hausa wọ́n ní Fulani is not part of Nigeria kòkó wọn ẹni tó kọ́ ló máa mẹ́tẹ́lẹ̀ tí ẹni tó gbalẹ̀ ó máa ṣe bó ṣe wù ní wọ́n tó lélẹ̀ tó bá rí ìbàdàn àbálẹ̀ yẹn ṣe báyìí wọ́n ló máa kí ìbọn ẹni tó gbà kò sí tó kọ́ sọ fún ọ̀rọ̀ yín ṣẹ́ Fúlàní ọ̀rọ̀ yín ṣẹ́ Nàìjíríà bá larọ́ lẹ́nu kó bàjẹ́ kí ayé Nàìjíríà bàjẹ́ kò sí tó kọ́ Nàìjíríà ilẹ̀ Yorùbá bá bàjẹ́ ilẹ̀ Hausa bá bàjẹ́ ilẹ̀ Yíbò bá bàjẹ́ kò sí tó kọ́ Fúlàní
because kò ṣe èrò Mali Senegal náà ti wá Chad Mali Senegal Burkina Faso ògbẹ́ náà ti wá wọ́n ba ilẹ̀ yìí jẹ́ ni ọmú ẹ̀sìn ọmú àṣà tó pèlẹ́ sí àjòjì wọ́n gbọ́ fún yín àti Christianity àti gbogbo ẹ̀ wọ́n kábẹ́bù Quran wọ́n fi ń bá ọgbẹ́ jẹ so mo sọ fún mi tọ́ra yìí táwọn ti kó nínú corruption yìí mo ní òkè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ rẹ̀ láti ọmọdé mélòó ni ó lóun 42 mo ní èmi ń gbà ẹ̀ wà ní bábí 49 máa 49 gbà ẹ̀ máa 48 49 pé 49 last year yẹn máa ní gòkè ṣẹ́sì lẹ́gbẹ̀ẹ́ tó ti ń pariwo ọdún mélòó ti ń pariwo pílẹ̀pà mo náà ti ń pariwo pílẹ̀pà before they born you wọ́n ló ti pariwo pílẹ̀pà ọmọ tí wọ́n bí wọ́n ní wọ́n mọ̀ yín sí tọ́ ọmọ lórí tó náà sọ àní mọ́ mi half pílẹ̀pà mo ní jọ sírí wọ́n ní ìyá tí wọ́n jẹ o ti transfer sí ọmọ ẹ̀ wọ́n ní kò sí wàhálà wọ́n ní ọ̀ǹtì tábà tí Yorùbá àti kọ́lá Nàìjíríà yìí wọ́n ní àǹtọ́ra rẹ̀ wọ́n ní kò rọ̀ wò before 1960 lọ́wọ́ Yorùbá nígbà tó yẹ kó control region ẹ̀ lọ́wọ́ bí left Yorùbá ń gbé wọ́n ní for the first television TV àti ní before France before Germany before Portugal before Saudi before Dubai before even when sọ before Germany radio station àti ní gbogbo ẹ̀ first tallest building lẹ́yìn gbogbo Africa Yorùbá ló kọ́kọ́ ló bẹ̀rẹ̀ Yorùbá ló kọ́kọ́ first tallest building Yorùbá ló kọ́ omi lọ́kọ́ wa mọ́tò ní gbogbo Africa Yorùbá ló kọ́ wà wọ́n ní ẹ̀ma ogun kìíní ẹ̀ before 1960 everything was going on fine. ẹ̀yin ẹ̀ ṣebí tí wọ́n lọ bí kan tó bá gẹ̀ tọ̀nà tó ń gbọ́dọ̀ bẹ́ẹ̀ wá pa tí ó ti ń bọ̀ wọ́n ní ẹ̀ka wo before them tẹ́ bá tẹ̀ bí ń gbà ẹ̀ gbọ́ history náà wọ́n ní wọ́n ṣòro ọ̀sìn gbọ́nsìn wọ́n ní ìlú yìí ò lè dá Tinubu can do everything only solution for us now is Yorùbá nation tẹ́ bá sí Yorùbá nation ẹ̀ gbàgbé ẹ̀ Yorùbá máa jẹ ìyàkú ni ibo máa jẹ ìyàkú náà lọ́sàn máa jẹ ìyàkú ni because wọ́n wèrè yìí tí wọ́n gbọ́ plan wọn lọ́wọ́ Fúlàní ni wọ́n Nigeria part of Nigeria wọ́n ń ṣe ọmọ Nigeria wọ́n ń ṣe ọmọ Igbo wọ́n ń ṣe ọmọ Hausa wọ́n ń ṣe Yorùbá because nígbà tó dé bẹ̀ kílẹ̀ Yorùbá tó dé wọ́n ti káṣọ Hausa with their own culture láàrin Islamic wọ́n ti fi kọ́ṣọ́ wọ́n ti gba gbogbo ìṣe wọn lọ́wọ́ wọ́n ti fi capture wọn nígbà tó ti gba gbára lọ́wọ́ wọ́n ti gbèdè lọ́wọ́ wọn kí ló tún kù wọ́n ti capture wọn náà wọ́n ní kọ́ máa ṣe wọn mọ́ kọ́ máa sọ èdè wọn mọ́ kọ́ máa sọ bismillah aláwọ̀ ọkọ̀ èdè Arab wọ́n ti fi gba gbogbo àṣà wọn lọ́wọ́ wọn wọ́n ti gba gbogbo ọwọ́ ancestor wọn lọ́wọ́ wọn wọ́n ṣe capture wọn and we Yorùbá you can't accept that a lè rí sáà Yorùbá wọ́n sì happen ní quarantine láti pàtàkì ìsì bàbá Saraki they come from Mali ó fọmọ sẹ́yìn ìfọ̀ òkè orí ẹ̀rọ ní kó ajá fún Yorùbá nation because mo pe generation àbáwọn ilé àbálò tẹ̀lé ìkọ́ wá láti Mali pé Fúlàní Mali ni wọ́n àwọn máa fẹ́ gbọ́dọ̀ Fúlàní ni wọ́n sọ pé àwọn ṣe Nàìjíríà sọ fẹ́ gba ilẹ̀ wa ni nítorí ṣe ń gbọ́ ogun ẹ̀ sí ẹ̀ tètè sọ ní Yorùbá a ní láti wí kọ báyìí because débi ìwé mi pa fún Yorùbá mi òun ní ogun ẹ̀sìn ẹ̀rẹ̀ bókè máa ń sọ̀rọ̀ fún mi máa ń rí bẹ́ẹ̀ òun ṣe mi wàhálà ló máa ń gbọ́ wa ẹ lọ kọ́lẹ̀ tí a bá take care before 6 months to this time kẹ́bi tó parí ogun ẹ̀sìn máa ṣẹlẹ̀ nílùú Yorùbá yẹn wọ́n máa ṣẹlẹ̀ Nàìjíríà yẹn débi pé kọ́tù máa kọ́ sọ ni pé Olódùmarè ọba tó dáyé àtọ̀run àgbà gbogbo àgbà ilẹ̀ wa fún ọ láìpẹ́ láì jìnnà gbogbo ọwọ́ ọ̀tá yẹn ọ̀rọ̀ apáálẹ́nu mọ́ Elédùmarè apáálẹ́nu mọ́ láìpẹ́ gbogbo àṣírí wọn ọ̀rọ̀ máa tú jáde Elédùmarè á tú jáde àdàbí tó máa ṣe pé ìṣẹ̀ṣẹ̀ ló fi tẹ̀lé Yorùbá yẹn dó láti Kàbà dé Kwara dé Kogi dé Kwara nìkan tó fi dé Èkó nìkan ló kù tọ́pẹ́lẹ̀ Yorùbá ló fi tẹ̀ dó tọ́pẹ́ ìṣẹ̀ṣẹ̀ ló fi tẹ̀ dó bàbá mi ẹgbàgbé ọmọ àṣẹ́sọ̀ ọmọ tètè wá jà fún wa ìdúkọ̀ ọ̀gbọ́n láìpẹ́ lẹ́yìn ṣìnà ẹ̀kọ́ nípa ẹlòmíì anisuk èmi àfọlójú àtàwọn ọba ẹni gbogbo ọba fèkì tó wà bẹ́ẹ̀ tí wọn tó ẹwùrẹ máa wílẹ̀ Yorùbá tí ọba máa náà lọ sí Mẹ́kà ọba ilẹ̀ Yorùbá kó náà lọ sí Mẹ́kà ó gbadélẹ̀ àwọn aṣọ orí ẹlẹ́ ní Mẹ́kà ó tó pé orí ọba ò kì í ṣí fún ọ sí ọrùn sí ọkẹ́nà pẹ̀lú orí ọba ò kì í ṣí bẹ́ẹ̀ ó gbẹ́jà adéfìlà kékeré àfi ìbúlé lọ́ba mo ti jáde àmọ́ gbogbo ẹ̀ ó wá di pé ọba olóhùn lọ Mẹ́kà ó wá ṣí ìwé bílẹ̀ ọba ilẹ̀ Yorùbá adé bíbí ìyá mi nípa fi Tinubu náà dá alálẹ̀ ilẹ̀ Yorùbá o Tinubu nọ́mbà wà tó gba ìṣẹ̀ṣẹ̀ ọba jẹ́ ó lè máa jẹyẹ kò sí kò tó lè mọ̀ ṣe láyé yóò máa jẹyẹ tọmọtọmọ èmi sọ ní kò sí kò tó lè mọ̀ ṣe ṣẹlẹ̀ wọn alálẹ̀ ṣe máa bàjá wọ́n ti ṣe bọ́ máa bàjọ́ ṣíṣọ́ ọ̀sùn wọn àwọn tó gba ilẹ̀ Yorùbá yẹn jẹ́ nípa pé ní nípa ti aspect ọba nípa ìjọba ṣe bí bàbá mi lágbàá mi ní ètò gbọ́dọ̀ fún gbogbo bàbá wa Elédùmarè ọba tó dáyé àtọ̀run láti bàbá jẹ́ Akíntóyè papi ìmọ̀ ń pọ̀ bàbá papi mílítọ̀sì wa òòṣà wa Ifá wa Elédùmarè ọba tó dáyé àtọ̀run Akíntóyè wa
àti bàbá wa kí Sunday ọmọdé yẹn mọ Ìgbòho ṣàti gbogbo wọn tó pọ̀ bá yílókè ìyá Fọ́ṣákin Kúnàrà Dára Kóìkì bàbá Èkìtì gbogbo pàtàkì àwọn tó wà lórí kọ́mẹ̀tì tí wọ́n dúró lórí ìkíní láàṣọba tó náà kíkó máa pa lọ́tún kó máa pa lọ́sì kò ní súnmọ́lé wọn láṣẹ Èdùmàrè tí wọ́n máa ṣe ẹ̀ lọ́tún kó máa ṣe ìlú sí kò ní súnmọ́lé ogun wa kó máa ju bọ́ǹbù lọ́tún kó máa jù lọ́sì kókó ṣẹlẹ̀ kò ní súnmọ́lé wa àdàbí tàbá gbéra lóòótọ́ gbogbo tó gbéra lóòótọ́ tí wọ́n sọ ní agbára bọ́ tó dá tó dọ̀rùn ilẹ̀ òní mú wa ilẹ̀ òní gbogbo ẹnikẹ́ni tó lọ́ọ́ bá sọ́ọ̀bù yìí jẹ́ kó bá jẹ́ politician kó bá jọba ilẹ̀ nítorí ilẹ̀ yìí ni ọba lẹ́nu àìfi dá wa ilẹ̀ pẹ̀lú fi dá wa àtọ́mi àdàtẹ́kùn ilẹ̀ bàtàtẹ́kùn yà bí wọn kó tó tó August October ilẹ̀ bá lanu ajá àwọn ilẹ̀ òní gbé wọn mọ́ ilẹ̀ adẹ̀ bí wọn láṣọ wọn tó dá tó dọ̀rùn bí mo sọ jẹ́ ọba mi. Thank you so much. máa bẹ́ẹ̀ tó lọ ilé ìwé máa fún iṣẹ́ o. Aṣẹ́dùmarè, thank you. Mo kí Mas B mo rí ẹlẹ́ǹkan àti ìyá wa Àṣàkẹ́ TV ẹ̀kọ́ ètò mo kí gbogbo ẹlẹ́ǹkan sí. We are now 3 hours already, so that means I'm going to wind down the program. Mo kàn ń ṣe other things ní background nígbà tí brother wa yẹn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ purpose tí àfihàn afẹ́ kúrò nínú Nàìjíríà. Tẹ́ bá mọ purpose ẹ̀ ni ẹ sá fún Nàìjíríà. Nigeria is not that place tá a fi máa pọ́nlé mọ́. It is dead completely. And the West, àwọn tó jẹ́ òyìnbó, wọ́n mọ̀ dáadáa, wọ́n mọ irú èèyàn tá a jẹ́. But àwa fúnra wa gan, ọ̀ǹtí tá a bá ti mọ̀ pé irú èèyàn báyìí la jẹ́, but a lè mọ̀ nítorí pé àwọn politicians wa, mo náà àwọn gangan sì ní the obstacle tó wà lórí ìrìn àjò ìtàn dá dúró. Mo fẹ́ play one more the audio lára àwọn audio tá a gbé jáde lánàá. Ọjọ́ òní ọjọ́ tó lápẹ̀rẹ̀ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá tàdá. Mo rí ní ọmọ Adéyẹmọ ọba ti kú ọ̀tá ìbáyọ̀ wọn ní alákọ̀ọ́rí ọmọ ti lọ wò ó èyí tí wọ́n rò yíyẹ tó lówó ọba ńlọ kúkú sẹ́. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà ọ̀já máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkúri. Tó o bá ti tàbí ìwé ìkọ́jú òní ó tó pé ń tọ́ kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ adarí mú gan. Tàbí tó o bá ti tàbí kí ọmọ láàrin ìfẹ́ kí lọ máa ṣẹ̀dá òfin kí o. Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́ ọba tó fi ọ́ dára tó kù. Ọmọ Adéyẹmọ ò ìwọ náà kọ́ Olódùmarè ọba ní kí ọlá gbé Sunday o jáwé máa gbọ́ ó ti gbogbo ọmọ Adéyẹmọ ó dé wọn mọ́lẹ̀ pákápáká wọn ò lè mí mọ́ ó ti kó wọn láyà tó kù lè sóge ọ̀sẹ̀ rúbà wọn ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́ ó ti fi ògbójú lápọ̀ ìgbà ooru ní ẹ̀yẹ dànù. Ọmọ Adéyẹmọ tó bá wọn bá tiẹ̀ ọmọ ọpọlọ ogun ọmọ àlè ìwọ náà bí bàbá tó tó dé àsìkò bí ọba ṣe sí ẹja fọ kí ni bẹ nínú ọ̀gán ọmọ Adéyẹmọ ti dún mọ̀wúrú bí ọ̀pani kọ́ pani bí ọ̀bá ní pani kó yẹ dún mọ̀wúrú. Sunday ọmọ Adéyẹmọ ó ti di bí àná yìí yé ẹjẹ ọmọdéwọn wéwé kókò tó bá lè fi ọmọ bẹ́ẹ̀ tó bá fẹ́ fọyà kó máa fọyà gbèrègbèrè sàǹgbà ọ̀rọ̀ máa fọ́ ẹni bá wọ bẹ́ẹ̀ ọmọ Adéyẹmọ ti di bí àná yìí káṣẹ ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá yé orí ìyá àbúrò ọmọ Yorùbá àtàtà ọmọ ọkọ ní ọ̀hún ṣéwù bẹ́ẹ̀ lọmọ bọ́ọ̀sì ìwọ lọ́pàá gàmbàrí nípa ìsìn Sunday ọmọ Adéyẹmọ ọ̀pá gàmbàrí nípa ìsìn ọ̀tùpàtùpà kúlẹ̀ tó tẹ́ ọ̀gbẹ́ tó mọ̀ tó ya oníkẹ́ ọmọ ẹ̀kọ́ wà Sunday Ìgbòho ṣá pẹ̀lú àwọn bàbá rẹ lọ ọmọ pẹ̀láwù ọdẹ́nilé mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajá tẹ̀yẹ̀ lé sí àwọn bàbá rẹ mo dé mo dà ní òde wọ́n di méjì bá rẹ̀ ta àwọn méjì bá rẹ̀ ti àgàdà ní ó di méjì bá rẹ̀ gbẹ̀dínlógún ó kan ilà àárọ̀ bẹ́ẹ̀ ní kókó ilé ìwà àgàdà nínú bí àwọn rẹ̀ ọmọ gbẹ́dọ̀ olóko ilé ti sọ̀wọ́ àkọ́níṣẹ́ olóko ilé ti gbà lẹ́kẹ̀ ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho sàmà fún ogun ní náà ní lógún ogun ló lè rí àárọ̀ ògùn ni wọ́n fi jagun lẹ́wọ́n jẹ́ bó gùn wọ̀nyí ẹjẹ́ nira wọn ló gùn náà Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho nìṣà ló ní ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni. Àwọn agbọ́ o àṣìṣe ọlọ́dọ̀ọ́dọ̀ yìí o ìlànà Olódùmarè ni ọmọ àlùwọ́ ọmọ Adéyẹmọ o dákun mọ́rọ̀ làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n orí kálukú ló gbé dépò tó dùn. Wọ́n máa gbọ́ o gbogbo ọmọ Yorùbá tàtà ẹ̀ tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ ká tu ẹni tó lọ́wọ́ fi sẹ́ ká gbé lárugẹ gidi
kábíyèsí ẹ̀mẹ́jì wọ̀ wọn ò dùn ẹjọ́ òrùdù lọ sí ìbá méjì kó o ẹni tó ní wọ́n fi kẹ́rán ọ̀gẹ́tọ̀ sí ẹni tó fi ra wọn Sunday ọmọ adéyẹmọ ìpínlẹ̀ àtiwá akọni tiwa akọni jagunjagun ọkùnrin tààrà gbọdọ̀kẹ́lẹ́ ọmọ adéyẹmọ wọn máa gbọ́ fẹ́ sàdúrà kan fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn wọ́n ní kàkọ́ máa ṣe ara rẹ̀ kúta ìmọ̀jọ́ ayóyè pọ̀ ní kó lọ́wọ́ ọmọ gbá kékeré tó kẹ́kọ̀ọ́ ìdáhọ́ ilé ọmọ gbẹ̀yìn agbẹ̀dẹ oṣù pàtàkì òní kúrò òdòkó tẹ̀ máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì í ọ̀gẹ́gẹ́ ni àwọn alágbá jagun tí wọ́n ní jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọn máa fi ọ́ tì í ọ̀gẹ́gẹ́ ni Oòduà Ọlọ́fin bàbá àtàlà Báṣọ̀run Àjàká Àjàngẹ̀tìẹ̀lẹ̀ ẹ̀fọ́fọ̀ ọ̀gẹ́rì nánàfọ́kúnlá òmùlẹ̀ lẹ́rù ọmọdé mò ń sábà agorílá ọmọdé kábíyèsí àbá òkèdè gbé ẹgbẹ́ gbúrò lẹ̀ jẹ́ sàgbé. yé kábíyèsí lẹ́dùnmáre kábíyèsí lẹ́dùnmáre ìgbowó ṣá. Orí ní gbogbo fúrufúru labalábá tí wọ́n ń dìbò lẹ́nu Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá orí bí wọ́n ti ń wọṣọ àkísà máa gbọ́ o yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye àkọ́dá ayé ọgbọ́n ọmọ Adéyẹmọ ní ẹja àpòwọ́tì àti yìí débi tó lágbẹ̀rẹ̀ ẹja àpò tẹ́lẹ̀ èmi tún ẹ̀wọ̀ òdùn mi kò lè gbé wa débi kankan pa àkọ́dá ayé ọgbọ́n ẹja àpò ọ̀pọ̀ ká bí ẹni tó gbọ́ fi sẹ́ni lárugẹ ni ẹ máa gbọ́ oyin bọ́ ìgbésẹ̀ wọn máa fẹ́ràn oyin igi igbó sórí ìfọ̀ wọ́n dìgbẹ́ ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tán inú déyìn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni Sunday ọmọ Adéyẹmọ yẹ́ẹ̀ máa bá òótọ́ òní ọjọ́ burúkú tó lágbẹ̀rẹ̀ ni ṣùgbọ́n o àwọn tí wọ́n ṣerú fún ẹ̀ wọn ò lè mú jẹ. bẹ́ẹ̀ni ọ lè mú jẹ. má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ gbogbo ń tọ́. ẹ jẹ́ ká gbọ́ tọ́ délẹ̀ ẹ jẹ́ lọ sọ́dọ̀ Miami ká tó máa parí ètò ó yá gbóhùn sókè Azeez. Koiki Media gbogbo media good morning brother. Ọlọ́run bá gbọ́ gbogbo ọmọ Yorùbá káàárọ̀ Azeez ló sọ̀rọ̀ easy dollar sọ̀rọ̀ from Miami. Ọlọ́run orí òwò torí kan tó ju síta yẹn gbẹ̀dú yẹn wàláìtàlá it's too touchy mẹ́. It's too touchy ẹ̀yọ́ ọmọ Yorùbá ẹjọ́ Ìgbòho ṣá Ìgbòho ti tọ̀dọ̀ mi bàbá tó bá gbọ́ mi Azeez tọ̀dọ̀ ẹ ló sọ̀rọ̀ láti Miami. Abẹ́rẹ́ mẹ́ta àgbáyé bẹ́ẹ̀ ni wọ́n parọ́ abẹ́rẹ́ mẹ́ta ni ìkẹta ẹ gọ́gọ́ ní gbogbo àgbáyé dìmú ètò dúró gọ́gọ́ ẹ gọ́gọ́ ní gbogbo àgbáyé dìmú arógun yọ bàbá àwà lẹ́yìn Ọlọ́run máa dúró tì yín àtàwọn ọmọ àti ìyàwó. Ìgbòho ẹ má wojú anybody gbogbo àwọn ọmọ ọ̀tá yẹn gbogbo àwọn ọ̀tá Ọlọ́run adójú tì wọ́n. Ìgbòho ṣá àkàlẹ́yìn tó máa ṣe yín bàbá kò ní sí kankan tó máa ṣe yín. Àwọn wèrè other side yẹn ẹ jẹ́ kó máa ṣe wèrè tọ̀dọ̀ wọn lọ bàbá àwa wà lẹ́yìn àwa Yorùbá gidi àwa wà lẹ́yìn yín bàbá Ọlọ́run wà pẹ̀lú yín bàbá. May God be with you. Thank you very much for being with the Yoruba people and for standing for us. Ìgbòho ṣá àwa ò lè gbàgbé yín mọ́ ẹ gbà bẹ́ẹ̀ a lè gbàgbé yín mọ́ for real a lè gbàgbé yín mọ́ till the end of the world. Ìgbòho ṣá may God be with you sir. Thank you very much. And God be with you all the Yoruba people. Koiki. Koiki o. Pàdé mi Ọlọ́run wà pẹ̀lú ẹ. More strength to help you. Thank you very much. Thank you so much. Thank you for standing behind him. Thank you for standing behind him. Ó dúró tán. Bàbá ẹ̀ pàdé mi ó dúró tán. For real. Forget the other side. Thank you brother. May God be with you and your family. Má bẹ́ tó lọ. Thank you so much. One love. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe ẹ jẹ́ ká mú wálẹ̀ báyìí tí a bá lè padà wá nírọ̀lẹ́ I try mo kí everyone tó o báyìí tí gbọ́hùn yẹn ohun tá à ń jù lẹ́ǹkan yẹn ohun yẹn bad gan
aláì bàbá tó ju òun yẹn tó ṣe ewu yẹn mo gbọ́dọ̀ lọ archive ẹ̀ síbi tí kò ní ti sọnù ó ní agbára mo kí àwọn ìlànà ọmọ Oòduà tí mo kí Lamid. We now also have another online radio tí àwọn ìlànà ọmọ Oòduà America tí wọ́n máa launch àti ní Jàǹgbára radio tí Lamid Yagboyaju tí gbogbo yín mọ̀ tó ń bá wa manage tí yẹn náà ń lọ parallel to parallel back to back. Àwọn ìlànà US àwọn náà máa launch voiceofyoruba.com ó wà lórí Google apps already. Larry Lamina, thank you so much. Ẹ lè lọ download ẹ̀ wọ́n ti ní apps ẹ̀ èmi náà ti download ẹ̀ lánàá. So what we're going to be doing is hopefully lọ́dọ̀ tiwa the MixLR, like I said, we might push it to 24 hours so that the only thing that come máa ṣe ni pé laptop kò ló wà máa run náà ni kọ́lọ́n kó túbọ̀ bọ̀ wá láṣìírí dáadáa so that we can connect with any of these network as well. Lọ sọ́dọ̀ MixLR. MixLR is just like an audio version. We have this morning about 6 people that are listening. Ó save owó díẹ̀, much better than àwọn tó lè dúró lórí YouTube and Facebook torí àwọn hours tá à ń ṣe lórí. We cannot cut the hours down. Though lọ́dọ̀ tiwa we're coming out frequently, but there's no way because tẹ́ bá gbọ́ ilé ẹ̀ tó máa lọ gbọ́ the other one ẹ̀ máa gbọ́ the other one. So we might eventually one day have a proper FM that will be operating without all these interruptions. But for now, we are still not having such. So the only way the message lè máa fi jáde continuously òun là ń ṣe. Whereas as well, hopefully all goes as planned from the lead of the YSDM. They will announce what other measures and steps that we can be doing. But Emma Ajoko Suwo, you play your role. I am playing mine. Onlele, owó yóò lè wálẹ̀, ó ń lọ sókè ni, kò ń ṣèpè. 1,000 naira tí ó bá máa fi di before the end of this year, a máa di just about 1,500. At the moment, you see, 1,000 naira ni sí £1. So tó bá ní 1,000 naira nílé nísìn, á fún ẹ ní 10,000 naira straight. Kò mí pé máa fún ẹ ní much more unit. Unit tó ń rà tẹ́lẹ̀ lọ́dọ̀ tiwa with 1,000 naira and 134 units ìyẹn owó ná. Nísìn, that same 10,000 naira kàkà kó sì remain sí 134 units. No, ó ti di 104 units. So what ti yọ 30 units kúrò lórí 10,000 naira, which is what kan náà family mi máa ń rà. Wọ́n sì ń sọ fún mi ní last week. So bí ìwọ ṣe ń face situation ní Nàìjíríà, àwọn family tèmi náà face ẹ̀, kò sí nǹkan tá a máa ṣe sí. Ṣé màá ní kó lọ bá NEPA jà àbí kó lọ sí NEPA office pé kí ló ṣẹlẹ̀? Mo kí ẹ triple DRS. So it is what it is. Ṣáwọn èèyàn ní tọ́nà sínú ilé mọ́. Òkè tẹ́ bá tẹ̀ náà ń ra energy saver àbí solar lamp àbí whatever. Ẹ sì máa need iná fún 1 or 2 things. Ẹ máa need iná láti fi charge mobile phone yín. The basic things. Àtẹ̀mọ̀ pé púpọ̀ nu yóò ní freezer mọ́. Àwọn olówó gan ti ń complain, wọ́n máa feel ẹ̀. But olówó tó kàn máa ń pretend. Because mo rántí pé kí lórúkọ bèbí yẹn tó wá kọrin ní Windsor, Tiwa Savage. Was it about 2 weeks ago? Ó lament gan pé kí ló dé? Tí òun ní mọ́tò kan wà ní ilé epo wọ̀ répo rà. Then also iná òun complain, ó ní I better go back to where I'm coming from. But dem mọ̀ pé àwọn wọ̀ lè gbé ní outside the country too much. Torí A-star ni wọ́n, àwọn náà lówó ni wọ́n. So wọ́n sì lè manage there. But for every day, because olówó ń tọ́ air condition sínú ilé ẹ̀. So ó máa jẹ ná. Ìjọ òrì wọn ti tọ́ air condition, ó tẹ̀ ní air condition ni. Àṣà ń rí palace ọba tí wọ́n tán fan. Tó rẹ̀ ń ṣe pé kò sí nǹkan kan ju pé kò sí iná tó máa fi power. It's very sad situation, but I hope pé ìtẹ́ ń gbọ́ wa etí yẹn á là níjọ́ kan. Nírí jù bẹ́ẹ̀ lọ. I've done 3 hours 29 minutes. I think that's more than enough now. We should go now. Thank you so much, everyone. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Igbowo Òòṣà,
ẹ ti gbọ́n wẹ̀ lánàá, a máa gbọ́n wẹ̀ ní gbogbo ìgbà náà ni mo kí gbogbo àwọn bàbá wa lẹ́ẹ̀kan sí, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Orúkọ mi ni Ọláyọmí Koiki. Èèyàn kan send message kan, promo for today. Today's rate to Nigeria is 995. Receiving Nigeria is 10,020 naira. On ṣe promo. Lóòótọ́, it could be like it's a lot of money if I were ní ibi báyìí, but mo ti fún yín ní breakdown ẹ̀. 10,000 naira unit owó náà tà ń rà, because our family mi wọ́n ní prepaid 10,000 naira, 10,000 naira, naira. Owó yìí 10,000 naira. Onídìí mẹ́wàá ilé ló máa fún ẹ ní 10,000. As at 2 months ago, tó ìtí pé 2 months, a ṣì rà ní 134 units. Last week, wọ́n sọ fún mi nísìnyí pé ó ti di 104 units. Wọ́n ti yọ 30 units kúrò lórí ẹ̀. For the same 10,000 naira. Could make sense. That's how far we can go. Thank you so much. Have a very good afternoon and enjoy the rest of the day. Koiki Media, bringing the world closer to your doorstep. Checking out. Bye for now.